elements, religious, Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. Like Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I study Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them even in university, they are getting grants from this Qatar, and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. They are even creating billionaires that eventually tomorrow they want to control western part of Nigeria. The East a little bit stubborn for them. Eastern Nigeria is stubborn. That's why they are isolating them. The isolation of so-called Igbo, it's not because Igbo hate Nigeria. Igbos are the most Nigerian than any Nigerian. They are every part of Nigeria you find them. They have their own problem for sure, like every African group. But the issue, they are not the problem. But they are acting a little bit stubborn to the Islamic agenda. So they have to be isolated. And to do that, you need one of the most powerful groups, which is the Yoruba group. If you don't use Yoruba, you can't succeed. And the Yoruba group is very educated. So what do? You look for the weak one among them, which is the Islamized ones, and play on their religious sentiment. And then you destabilize the country. I can tell you, my friends, you need a revolution. Elements, religious, Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. Like Tinubu is a weak element. People think he's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I study Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them even in university, they are getting grants from this Qatar, and all these extreme Islamic groups are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. They are even creating billionaires that eventually tomorrow they want to control western part of Nigeria. The East a little bit stubborn for them. Eastern Nigeria is stubborn. That's why they are isolating them. The isolation of so-called Igbo, it's not because Igbo hate Nigeria. Igbos are the most Nigerian than any Nigerian. They are every part of Nigeria you find them. So they have to be isolated. And to do that, you need one of the most powerful groups, which is the Yoruba group. If you don't use Yoruba, you can't succeed. And the Yoruba group is very educated. So what do? You look for the weak one among them, which is the Islamized ones, and play on their religious sentiment. And then you destabilize the country. I can tell you, my friends, you need a revolution. Elements relate. Happy Sunday in the 14th of the month of January 2023. We are back again. The self-determination campaign. The most important thing. I don't like saying that, but it takes a lot of work for media to set up. Kewawa sinu program, keko joko, comment, share, like, to fun alowo. I think
a lot of us need to understand that we are dedicated. Our time jade, we are very, very dedicated. It's taking a lot of our time to come out because kato jade afe ronu kila fe wa so àti pé kila fe kilo ṣẹlẹ̀ ká lè fi son ta fe sọ ìdí ta fe kúrò nínú Nigeria. But tẹ́yin bá wá sórí ètò tẹ́ jókòó síbẹ̀ pé a kò máa gbọ́n tó fi sọ ká gbọ́ ká dẹ̀ máa lọ pín ètò share. It's not encouraging at all. So we hope that many of you will help us to share the program. Responsibility tẹ̀yin nìyẹn. Responsibility tàwa ni ká wá sọ bẹ́ẹ̀ tẹ́ wá gbàgbọ́ it's okay. 1 million naira mo gbọ́ lórí Twitter space kan lọ́sàn-án ni láti fi gbọ́ ọ̀rọ̀ lórí channels television. 1 million naira lẹ máa san fún channels kó tó lè air views yín. So tẹ́ bá rà wá tá à ń jáde torí àwa lórí mobile phone àwa nulẹ̀ wa. It's still a media. I don't know about others. This is still a media. Ní káwọn èèyàn san 1 million nísìn kí a tó bá wọn sọ problem tó ń lọ nínú Nàìjíríà. Àwọn Plateau bọ̀bọ́n yẹn náà wọ́n san 1 million naira fún channels television. 1 million naira kó tó lè bá wọn gbé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Plateau. Ojoojúmọ́ dẹ̀ lè ní sọ̀rọ̀ Plateau ní bíbá. Mo rò pé èèyàn kan wá fún mi ní 1 million. Tabadẹ ní kẹ́ fún wa lówó nísìn àwọn kan nítorí owó la ṣe ń ṣe Yorùbá ni ṣé mídíà ní ìdówó 3 million a máa raise ìgbà tá a máa raise a jẹ́ kẹ́ mọ̀ tá a máa fi lọ ṣe òkú ìyá Ìgbòho mídíà nìyẹn owó tẹ́ máa san fún olóyè ẹ lè san direct ẹ lè san through me kò matter confirm but also what you can do is pay kí mẹ́sẹ̀jì yẹn lè máa rìn dáadáa la ṣe ní kẹ́ pín especially for the algorithm ẹlòmíì rò pé bí a torí owó YouTube no it's because of the algorithm responsibility ti yín inú lélẹ̀ yín wà ẹ̀ kúkú mọ̀ pé máa jáde mọ̀mísí mi nìkan àti family mi nìkan ni máa ń fún ní heads up pé mo máa jáde tábà tí wàá jáde tó jẹ́ life yẹn ẹ̀yin ẹ bá wa pín ètò kó lè débi tá a fi jẹ́ kó dé mẹ́sẹ̀jì wà látọ̀dọ̀ olóyè Ìgbòho mẹ́sẹ̀jì wà fún gbogbo ọmọ Yorùbá kí ni Bísí Àkàndé ń sọ tí ó fẹ́ yàtọ̀ sí tèmi tí ń sọ ṣé Bísí Àkàndé máa náwó mọ̀ tẹ́lẹ̀ ni gbogbo ẹ̀ la máa fi ṣàlàyé nínú ètò ti ọ̀sán yìí àmọ́ àkọ́kọ́ lọ júbà Elédùmarè àjúbà ọba ògo tó jẹ́ kí a ṣe láǹfààní àti máa gbọ́hùn olóyè torí gbogbo gbàtà bá ti ń gbọ́hùn olóyè tàdé ń gbọ́hùn ẹ̀ sí dáadáa ó máa ń fún wa ní encouragement nítorí pé òun gangan ni kọ́kọ́rọ́ Yorùbá nation ní wákàtí ni o èmi ò rí Jésù rí mo ráná bí rí gbogbo wọn ni mo gbà fún tó o bá gbà fún lóyè èmi ò mọ tó tún fẹ́ gbà fún nítorí pé ní gbogbo ilẹ̀ Yorùbá pátá kò tí sẹ́ni kankan tó jáde tán bí olóyè Ìgbòho gẹ́gẹ́ bí akọni ọmọ Yorùbá tó sọ pé ìran òun tí wọ́n ń pa tí wọ́n ń ṣe léṣe tí gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ yìí kí ló dé tí àwọn kan wá dákẹ́ kí ni Bísí Àkàndé ń sọ mo fi sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí ẹ bá wa pín ètò yẹn Ọláyọmí Kóìkì lèmi jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koikimedia àìtí wọnú ètò preambles la ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹja lọ báyìí. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé gbòòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dágbàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho á fi kan pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹ̀rù wálé wàrà mùjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí
ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ̀yà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kó pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ẹja gbọ́ lẹ́ẹ̀kan sí. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Igboho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bolórúkọ gan ọmọ Yorùbá ẹ má sùn o torí pé kúra akọlé fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n ẹ̀rín ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ láti mọ̀ṣọ́ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho ṣá ọmọ Igboho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ tèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Igboho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Igboho mọ̀rẹ́ kí ló dé Igboho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Igboho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Igboho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Igboho áfíkọ̀ pọ̀kọ́ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn òní bomi kó sí mu wọ́n láwọn òní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ànẹ́ni ni Sunday a máa jẹ́ Sunday oṣù January ọdún tuntun 2024 Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ self-determination platform ló ń pè bíbáyìí oríṣiríṣi program ló ń ṣe lórí social media àwọn kan sọ̀rọ̀ okó àtòbò in tó wù wọ́n sọ nìyẹn àwọn kan sọ̀rọ̀ politics in tó mọ̀ sọ nìyẹn àwọn kan sọ pé kí Nàìjíríà kó da in tó mọ̀ sọ nìyẹn oríṣiríṣi wàásù lèmi náà ti gbọ́ online prayer àtàlásàlátù àtònífà àti gbogbo ẹ̀ ọmọ èṣù lèmi gbogbo ẹ̀ lèmi ṣe tèmi mo dúpẹ́ lọ́wọ́ ọmọlúàbí apparel kò ń ṣe pé torí mò ń rí wọn àwọn ló dá mi lọ́lá wọ́n ní Mr. Koiki ẹ̀yin ní baba Yorùbá nation tó bá ti ń dì pé aṣọ tẹ wọ̀ yẹn ẹtí nípo ti ń gbó ẹ̀yẹn ṣàṣọ fáwa a máa fi ránṣẹ́ sí yín ẹ̀yin náà lè wá lọ rà á ẹ lè rà fún yàn Ankara ti ń tán bó Ankara kò mí pò lè pàdé wa ní Igboho town má béèrè lọ́wọ́ mi pé ṣólóyè ń bọ̀ ìyẹn ò ní kankan ṣe pẹ̀lẹ́yìn olóyè ò ní láti wà níbẹ̀ àwa gangan là ń ṣe nǹkan èmi náà ní láti wà níbẹ̀ àwa ti bẹ̀rẹ̀ meeting lọ́dọ̀ Koikimedia ẹ rí ìtàn pè ní Koikimedia ní next month mo ń náwó mo ti ń ná báyìí lójoojúmọ́ gbogbo táwọn ọmọ ẹ̀ máa ní ìpátá so that gbogbo àwa tá a lè lọ́lé kódà bí ẹyẹ bá sọ̀kalẹ̀ nílẹ̀ lẹ̀ báyìí kámẹ́rà gbọ́dọ̀ píkẹ̀ gbogbo tí àwọn ọmọ máa ṣe níjọ́ yẹn àwa ti bẹ̀rẹ̀ ọlọ́run bá ń dúró ti àwọn ọmọ Koikimedia tó bá wá fẹ́ mọ̀ nípa aṣọ ọmọlúàbí apparel tó bá lọ sórí wẹ́bsáìtì wọn wàá lọ rí n tó ń pè ní ọmọlúàbí apparel gbogbo nǹkan ló ń tà wọ́n ń ta fìlà wọ́n ń ta aṣọ eléyìí tí mo wọ̀ nísìn ló ń pè ní ifá torí pé ó dúró dáadáa tẹ bá dẹ̀ láìkẹ̀ ẹ máa fi sínú mẹ́sẹ̀ kò wọ́n jù ó ní àwọn ọmọ wa tó ń wọ ṣẹlẹ̀ tẹ wá lé àwọn ọmọ tí wọ́n ní send owó sí yín ẹ jẹ́ ká tètè sọ pé a fẹ́ Yorùbá nation àwọn ọmọ tá à ń bí sílùú yìí wọ́n ò ní fowó ránṣẹ́ sáwọn cousins wọn nílé á dìjà ni torí pé as far as the concern wọ́n expect pé government ló yẹ kó ṣe yẹn àwa làwa mọ̀ pé government ò sí ní Nigeria is dead mo rí tán raise owó fáwọn tí wọ́n kidnap ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà a ṣe ń preambles ní mo ti wọnú ètò rárá ẹ pín ètò yìí ẹ jẹ́ kó rìn dáadáa nítorí pé mẹ́sẹ̀gì pọ̀ tẹpẹtẹ but ní bẹ̀rẹ̀ ètò yìí kémi náà má kíra mi màá tún dìde díẹ̀ mo sì ń padà bọ̀ mo ti dé.
pín ètò yẹn Koikimedia a tún gbóná díẹ̀ nírọ̀lẹ́ mọ́ padà bọ̀. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sọ́lára àgbà yìí náà, àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for her. But we dey move closer before dem go sabi. I said dem never know wetin we carry for body. But we dey move closer before dem go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló lajú. Ẹyẹ tó lórí kòtò bí àdán, ọgbẹ́ ìdílé dùn. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Wọ́n dúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàbọ̀ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wa kájé bùbá yín jẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàgbà lárugẹ. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó tí wàá mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi tó ní kí n máa dé dandan. Koikimedia ọ̀rọ̀ lágbà tí mọ̀ mi. Má bá ṣe ẹ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. Àwọn gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi. Ṣé ìlọ máa fi dípò ọ̀tẹ̀ mọ́ rẹ? Ẹ̀yin lọmọ nínú máa dé máa dé máa dé. Ẹ̀yin lọmọ nínú máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájéjì ó dọ́dọ̀ wọ. Àjèjì tó bá wọ̀ bẹ́ẹ̀ máa gbẹ̀lẹ̀ náà gbọ́ra. Ẹ̀yin lọmọ àgbẹ̀wò òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o. Owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia àwọn tí wọ́n náwó kóyìnbó tó dé a tún máa náwó náà ni a máa ná ni kóyìnbó tó dé. Koikimedia Àwọn ní bàbá Koikimedia àwọn ní bàbá àdáńtọ́ kò ń ṣe tẹnu. àtúnpèrè gidi. Koikimedia Àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọgbọ́n o. Koikimedia àwọn ní bàbá Àfẹ́jàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá Ọmọ Oòduà ni wá o. tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá Egun tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koikimedia, àwọn ní bàbá. We're bringing one closer to your doorstep. World me. Àwọn ní bàbá. Afẹ́rẹ́ tó ń fẹ́ o kàn gbogbo lára ni. Koikimedia, àwọn ní bàbá. Àgbèrègbèdé Olódùmarè ló fún wa ṣe. Koikimedia, àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́. Àwa ní bàbá o. Koikimedia, Àwọn ní bàbá wọn. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá. Koikimedia àwọn ní bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koikimedia, Àwọn ní bàbá. Àkìsọ̀dálẹ̀, àkìsọ̀díkẹta. Koikimedia, Àwọn ní bàbá.
Koikimedia, àwọn ní bàbá. Koikimedia, we bring Bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around to give us latest. Is around To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó bójú owó. Koikimedia is. Mo kí ọba Elédùmarè, mo kí Jésù Kristi. What God cannot do does not exist. Mo ní pásítọ̀ tí máa ń tẹ̀lé, mo ní àwọn àfáà, mo ní babaláwo, mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń ṣe. Ìtò bá wọn ni kí wọ́n ṣe. Mo kí àwọn ọmọ Oòduà, wọ́n ti gbé mi rìn lénìí. Ká dọ́dọ̀ girama. Pé mo sì mò ń tètè sùn. Mo wá pé wọ́n tètè gbé kọ́. Àwa kọ́ àwọn ọmọ yẹn ṣeré lọ. Mo kí ọba Elédùmarè lára gbogbo wa pátápátá. Mo kí gbogbo àwọn balẹ̀ Yorùbá. Olóyè tí ní ká má bọ ọba kankan mọ́. Ẹni tó bá sì ń bọ ọba, ẹ fi wọ́n sílẹ̀. Especially mọ̀ká nídà àwọn ọba, wọ́n ń bọ̀ pẹ̀lú wa ní next month. So èyí tẹ́ ń bọ ọba torí olóyè ti invite ọba, kódà ti invite Tinubu kan kó náà máa bọ̀, gbogbo wọn la invite. Mo kí fìlà forí adé. Ẹ jẹ́ play anthem wa, that means pé a ti wọnú ètò lọ nìyẹn. Tántẹ̀m bá ti wọlé àti wọnú ètò lọ nìyẹn. Lẹ́ẹ̀kan sí ẹja gbọ́hùn Jagaban. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Okay. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. Okay. I wish there were other ways, but there is not. Ní sùúrù, Bísí Àkàndé ti sọ other way. Kí ló sọ? Ẹ gbọ́ gbogbo tí Bísí Àkàndé sọ. Ó dà ń pẹ́ Ọ̀ṣun ló jẹ́, ó ṣe gọ́vnà rí lọ́ṣun. Mo kí ẹ̀yin ọmọ Ọ̀ṣun state. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú Òde. Mo kí iṣẹ́ ń lọ, kọ́mírí kọ́lápò gbọ́dọ̀ kú, kò ní bàjẹ́ fún ẹ. Kọ́ọ̀lù ń wọlé léraléra. Wọ́n wá ní aṣọ tí ń lọ́lẹ̀ pé kò sí likely pé àǹkárá yẹn máa ó ti ra àǹkárá carnival ní níjọ́ yẹn. Má ronú pé ó fi wá jalè níjọ́ yẹn, wọ́n á nà ẹ́ ní nǹkan gidi. Gbogbo ẹ̀ là ń gbé bọ̀, gbogbo nǹkan là ń gbé bọ̀. Má wá jalè níjọ́ yẹn o. Torí àwọn diaspora ń bọ̀, àwọn ọmọ Yorùbá ń bọ̀. Má ronú pé ó ń bọ̀ wá jalè. A lè nà ẹ́ ní nǹkan tó yẹ pé Nasarawa ló ti máa lọ bá rẹ̀. Ọba rẹ̀ ọ̀dẹ́ Nasarawa ń kidnap ẹ lọ nìyẹn. Ẹ jẹ́ àpilantẹ̀ mu àmọ́ kí àtòbí mi, mo kí Professor Adébánjí Akíntóyè. Bàbá yẹn bá pè mí, bá tún pè mí lórí fídíò kọ̀. Mo ní bàbá mo ṣe kúrò lọ́dọ̀ yín ni, ṣe bí mo ṣe kúrò lọ́dọ̀ yín ni. Ìgbà olórí wa lọ kò sígbà tí mo lè rí olóyè, kò dẹ̀ sígbà tí mo lè rí bàbá Akíntóyè. Dáàdì mo ṣe kúrò. Náà ọmọ mi mo tún ní bèrè kọ́kọ́ ní dáàdì. Mo ní ẹ má stress. Ẹ̀yin ní mídíà tó dáa. Nígbà táwọn bàbá Awólọ́wọ̀ ń ṣiṣẹ́, wọ́n ní mídíà bọ̀, òyìnbó ò jẹ́ kóhùn yẹn lọ sókè. This is a new generation. Gbogbo ohun tí àwọn òyìnbó ò jẹ́ kí a gbọ́ dáadáa nígbà táwọn Awólọ́wọ̀ tó wá sí London ní 1957-58 lákọ̀ọ́ra gbé ṣúkúṣúkú, òyìnbó náà ló máa interview wọn, wọ́n jẹ́ kí Áfíríkà gangan interview wọn. Gbogbo yẹn ní sàtiwárí pé 419 ní 1914 amalgamation. Ìwọ tó ṣì ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, mo wà lórí space kan ọmọ Plateau State, ọ̀yàn ló di kábàkàbà fix Nàìjíríà. Dádì ẹ̀ tó fix Nàìjíríà. Mo gbọ́ interview tí bàbá kan náà Alhaji Kazeem, mo ti gbọ́ gbogbo tẹ́ sọ lórí interview pẹ̀lú MK Abiola, amẹ́nubà díẹ̀. Mo kọ́kọ́ fẹ́ wo interview yẹn tán délẹ̀. Mo gbọ́ tí bàbá yẹn sọ, tẹ́ bá ti rí interview yẹn ẹ lọ wò ó. Sọ̀rọ̀ díẹ̀. MK náà ṣìṣe, kọ́lọ́n bá wa pàṣìṣe rẹ ni. Òun náà ti ṣìṣe tó pọ̀. Àmọ̀kọ́ bá sanjọ́, wọ́n sì mi dẹ́ máa ń ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹni sí mo sì máa parí program tó pè mí pé báwọn sọ fún ẹ pé fi bàbá yẹn sílẹ̀, bàbá òfò àwọn bàbá burúkú Ọbásanjọ́ ó ti ta Nàìjíríà dànùdànù. So tẹ bá ń bó Ọbásanjọ́ náà, MKO náà ní lọ́wọ́, gbogbo ọlọ́ ní lọ́wọ́. Àwa ni generation ti sìn, we must not fail. A máa padà sórí tí Káyọ̀dé mọ̀ lásọ lánàá. Àná yẹn ilẹ̀ ti wọlé díẹ̀, ó ti ṣú. Èmi náà bọ́dì mi ti sọ pé ó ti tired. Bọ̀ lálẹ́ yẹn mo ṣe tètè bẹ̀rẹ̀.
ntí Káyọ̀dé mọ̀lá sọ lánàá màá tún kà. Ogun ti bẹ̀rẹ̀ lágbàáyé, World War III ó ti súnmọ́. Tógun tábà ti ń gbọ́ páín níta ká tètè mọ̀ pé Nàìjíríà páín. Má wàá sọ pé àwọn ọmọ Ìgbò tó fẹ́ fọ́ Nàìjíríà tó bá wọn kọ́ forí Tinubu fàgbọ́n problem tí wọ́n nìyẹn. As far as we are concerned, tí Ìgbò bá lè push ẹ̀, tí Biafra bá lè push ẹ̀, ọmọ Yorùbá kan gbọ́dọ̀ jáde kẹ́ wá sọ fún wa pé Yorùbá kan lọ ronú. Mo ń sọ fún yín nísìn èpè máa sọ fún wọn èpè ńláńlá ni màá gbé ṣe yín. Ẹ fà àwọn Biafra sílẹ̀. Tẹ́ ẹ̀ bá ti wá diplomacy sí anything in this world, ogun ló máa gbẹ̀yìn ẹ̀. Diplomacy ṣì ń lọ lọ́wọ́. Ẹ bá Biafra sọ̀rọ̀, ẹ fi Nnamdi Kanu sílẹ̀, ẹ jẹ́ kó jáde kúrò ní Nàìjíríà kó máa lọ pariwo ẹ̀ níta. Kódà àwọn ọmọ Ìgbò, mo rí pépà The Nation, àwọn èèyàn ara máa ń ta wọ́n gan. Wọ́n mọ̀ pé àwa Yorùbá ní action. wọ́n ní Ìgbòho gan ti gbowó, wọ́n ti lọ jókòó sí Germany. Àwọn máa lè ìyẹn làwọn Yorùbá ṣe máa ń sọ pé Koiki wọ́n ló ń pa àwọn Ìgbò yìí lé, wọ́n àwọn náà ṣe pọ́n lé, but èmi mọ̀ yẹn. But ìjà ta fẹ́ jà nísìn àjọ fẹ́ jà ni, because a lè dájà a lè dájà àfi tá a bá ń parọ́ fúnra wa. Gbóhùn sókè mò ń pọ̀ ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan tó wọ́n fẹ́ gbọ́hùn ilé náà. Olóyè ó yá bá ń gbé sókè, kí lẹ sọ olóyè, kí lẹ sọ, ó yá kí lẹ sọ. Ọlọ́run ni mo ti wọ̀ fún yẹn pé gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé kò fún bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi ń bẹ̀ ó kọ̀ mí ju bàbá mi lọ. wọ́n kò síjọ́ kan tílẹ̀ ṣú tẹ̀ ní dárúkọ Ìgbòho. Olóyè mò ń dáná fáwọn ọmọ yẹn láàárọ̀, ẹ mọ̀ pé ìyàwó mi tó bá ti ṣàìsùn tó ṣe gbogbo ẹ̀, àwa náà dúró. Bí ìyá mi ṣe ń ṣàìsùn àdúrà tó ń wo program, bẹ́ẹ̀ lèmi náà ń ṣàìsùn, bẹ́ẹ̀ làwọn ìyá kọ̀ọ̀kan náà ń ṣàìsùn. Ìjẹta nísìn Prophet John Ògúndélé lọ jí mi ní 5, mo ti sùn lọ. Wọ́n náà mọ̀ pé mo ti sùn, but àwọn gbọ́dọ̀ bí ẹ̀mí ṣe sọ fáwọn pé káwọn ṣàdúrà fún mi làwọn pè mí yẹn. Èmi náà dẹ̀ gbé kọ́ọ̀lì yẹn. Má sùn taratara, because a lot of things is happening. Irú ọkùnrin fọbìnrin sílẹ̀ kó máa sùn. Ọkùnrin tó bá jẹ́ baálé ilé ò gbọ́dọ̀ fi gbogbo ara sùn mọ́ between now and ìjọ tí Nàìjíríà bá pín, kò bá jẹ́ in the next 5 years. Ẹ má fi taratara sùn. Èmi tí wẹ́rẹ́ bá dún ní fóònù mi báyìí, especially ó ní àwọn fóònù kan tó yẹ pé special phone ti gbowó, so àwọn kan dẹ̀ ló ní nọ́mbà yẹn, gbogbo ìkọlẹ̀ ẹni lọ́wọ́. Kò ṣe gbogbo nọ́mbà làwọn fi sí public. Ṣé gbogbo nọ́mbà ni Joe Biden fi síta ni? Bó ṣe pe nọ́mbà yẹn báyìí, mo ní àbólóyè ló ń pè, mo dìde ní lẹ́sẹ̀kẹsẹ̀, kò gbọ́dọ̀ pè mí lẹ́ẹ̀mẹ́ta kí n má dá lóhùn. Mo ní ibi tó ń lọ ni mò ń lọ, ibi tó lóye bá ní ó yá ni mò ń tẹ̀lé lọ. Àwọn kan ní pé ó ń kó wa lọ sínú ẹ̀rẹ̀, ẹ jẹ́ kó máa kó wa lọ sínú ẹ̀rẹ̀, torí pé òun sì nìkan ló jáde, ó jáde tán ju Ìbà Gani Adams lọ. Gbogbo ẹni mo fi sọ níbí, a fún ọ̀wọ̀ fún Ìbà Gani Adams. Tó bá jẹ́ pé Ìbà Gani Adams náà ṣe bí olóyè ṣe ń ṣe ni àti fọ́ Nàìjíríà ní 2 years ago, but àwọn fọgbọ́gbọ́n ṣe, wọ́n bá lọ báyìí wá lọ báyìí, ọ̀rọ̀ wọn gbà mí kò fẹ́ yé wa, but we understanding. Àwọn ní position táwọn wà, Aláàfin tó máa pàṣẹ fún Ìbà Gani gan nísìn, Aláàfin ti wàjà, ta ló máa wá pàṣẹ fún Ìbà báyìí nísìn? Ṣe rí pé we are all in a messed up society. So Ìbà Gani àbá fi báyìí wá fi báyìí. Mo dẹ̀ ti mọ Ìbà kí tó mọ Olóyè Ìgbòho, kọ́lọ́n fọ́run kẹ́ Ọ̀túnba Dàpọ̀ Williams, àwọn ló gbé Ìbà Gani Adams wá sí London. Mo wà lórí ìjókòó, Prophet Tibetan wọ́n sọ fún Ìbà níjọ́ náà lọ́hùn, ẹ lọ béèrè lọ́wọ́ ohun tó sọ fún Ìbà. Àìtí bẹ̀rẹ̀ Yorùbá nation rárá ní Prophet Tibetan, gbogbo wọn lọ́jọ́ wà lórí ìjókòó. Ẹ rò pé mo ṣe wà lórí social media ni? Bomb bastard, ẹ̀yin ọmọ kéékèèké yẹn, orí yín ò pé. 6,000 kilometers I'm away from Nigeria. Tó bá jí mi gbé nílùú yìí, máa make sure pé a bá British fa wàhálà délẹ̀, because ìtagbé dání is our right. That means pé wọ́n ti compromise. Tó bá jí mi gbé níta is a different thing. But nínú UK tó bá ti jí mi gbé, tẹ́ ẹ̀ gbúrò mi, tí wà látàdé jáde pé òun ò rí Koiki o, kẹyà gbé British government dání sọ́wọ́, àbáwọn fan tó tán lẹ̀. But kó tó dé stage yẹn, àkọ́kọ́ máa ṣe diplomacy. Ọmọlúàbí ni wá, àbí? Kí lẹ sọ lóyè? Mo gbọ́ yín lẹ́ẹ̀kan sí. Ó yá ẹgbọ́n sókè. Kí lẹ sọ lẹ́ẹ̀kan sí? Ẹgbọ́n sókè. Gbogbo Adébọ́lá mo lọ sí mo bàbá mi. Ojú òní mọ́kàn mọ́ dàkọ̀ mọ́ níbi kan. Ẹ gbọ́dọ̀ ẹ̀ sọ dáadáa. Ẹ gbọ́dọ̀ sọ burúkú ẹ̀ sọ kan. Omi lọ́lọ́run fún. Òun lọ́lọ́run fún. So olóyè ti send message kan mo tètè rí láàárọ̀ yìí. Wọ́n wá pè mí dáre. Wọ́n ní coordinator. Mo ní bá mi. Wọ́n ní coordinator. Mo ní mò ń dáná fún àwọn ọmọ yín ní kitchen ni. Èmi náà ń ká ọmọ olóyè. Abroad ló ń pè é. Òun náà ń ká ọmọ tiẹ̀ lọ fún bí àwọn lọ ṣe exercise mọ̀, wọ́n lọ gbá bọ́ọ̀lù ni. Wọ́n náà wà ní mọ́tò. Wọ́n wá ní kí n sọ fún gbogbo wọn Yorùbá. YouTube channel kan, wọ́n náà wọn làwọn fọwọ́ sí.
ntolóyè bá dẹ̀ ti fọwọ́ sí agbọ́dọ̀ bá fọwọ́ sí YouTube channel yẹn gbogbo ọmọ Yorùbá pátá ló gbọ́dọ̀ lọ bá wa subscribe lé lórí. Mo ti jíṣẹ́ o kẹ́ má wá sọ pé mo ò jíṣẹ́, olóyè ló rán mi, ó bẹ̀ mí ni. A máa gbọ́ nǹkan tó lóye sọ nínú fídíò nínú YouTube yẹn, àwa tún sí link yẹn síta, ẹ̀yin kọ́ lọ subscribe because wọ́n ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ẹ̀ máa gbọ́rọ̀ láti bẹ̀ wọ́n náà làwọn fọwọ́ sí. Ojúmọ́ kan ò ní lọ kẹ́ má dárúkọ lóyè ní gbogbo àgbáyé, ojúmọ́ kan ò ní lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ máa sọ ní dáadáa àbí ní ti dàkejì, ìkànnì méjèèjì ni. Kí lẹ sọ lóyè mò gbọ́ yín sẹ́. Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀ fún mi. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan tọ́nà fún bàbá mi láyé bàbá mi ò tí ì fi ọ̀dà mẹ́sàn-án fún mi, ó kọ̀ lójú tí bàbá mi lọ. Gbogbo àti bọ́lá mo lọ sí mo bàbá mi ojú òní mọ́kàn mọ́ dàkọ̀ mọ́ nípa ẹ̀dá kẹsàn-án dáadáa tàbí kẹsàn-án burúkú ẹ̀sán omi lọ́lọ́run fún. Òun lọ́lọ́run fún. Bí n bá sì kú ẹ̀yìn ìgbà sí mi sí. Kò dẹ̀ síkú kankan lára ẹ̀, ẹni bá ronú ikú sólóyè ìwọ ló máa gba kú yẹn lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ojú ti Buhari, ojú ti owó, wọ́n fi lọ pa sínú ilé ni. Gbogbo ẹ̀kọ́ la máa sọ díẹ̀ lólóyè kọ́ ra yan nínú interview yẹn because àwọn náà gbọ́dọ̀ sọ̀rọ̀ tán délẹ̀. Wọ́n fẹ́ pa sínú ilé ni, wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ní July 1st 2021 èèyàn máa lè tó bá pa sínú ilé ṣáwọn olórí burúkú Fúlàní ló máa wá gbà yín sílẹ̀, idiot all over the place. Tó bá ti pa Ìgbòho sínú ilé ṣé àwọn ọmọ àtìyàwó ẹ̀ inú wọn wá máa dùn pé ṣé kò tán yín báyìí. Ìyẹn ló yẹ ká máa dúpẹ́ fún gbogbo àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn torí pé without them a lè máa rí olóyè bá ṣe ń rí yẹn. Idiot all over the place, bomb bastard ní ẹ̀yàn máa lè ẹ̀wọ̀n fẹ́ máa fẹ́ olóyè táyín olóyè ti ṣe ju bàbá ti yín lọ. Ìtọ́lóyè gbé dání bàbá ti yín kò ṣe dájí ẹ̀ tí Nàìjíríà fi pamọ́ bí tó wà. Ẹlòmíì ordinary panadol lásán mo tún tura lẹ́nìí ojoojúmọ́ là ń rà torí àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ èmi ò jẹ́ kọ́ a máa ń sẹ́ndẹ̀ láti bíbá ẹni ojoojúmọ́ là ń rà ó dẹ̀ ní iye tó lè rà mo tún tura kọjá láàárọ̀ yìí so that a bá máa sẹ́ndẹ̀ ẹrù a lè wà pẹ̀lú ẹrù tá a máa sẹ́ndẹ̀ sáwọn ọmọ yẹn. Just ordinary fensic fake làwọn ọmọ Ìgbò kó wọlé tó fi pa gbogbo àdànù. Ordinary paracetamol fake ni n tó pa bàbá tiẹ̀ nìyẹn. I'm sure pé n tó pa bàbá àtìyẹ́ nìyẹn. Olóyè wa ní ká avoid gbogbo yẹn. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa mo ti play anthem mo ṣe warm up ni ẹ mọ̀ pé tí bá ti dé nígbà mi bá ti bá fire báyìí lẹ́yìn kọ̀ọ̀kan gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ dáadáa bàbá Alhaji Kazeem yẹn mú ìtọ́ bá fẹ́ ti ń bẹ̀ múnú ẹ̀. Ó ló ṣe jẹ́ Dangote nìkan lọ́kọ́ gbogbo resources Nàìjíríà fún bá kúkú gbé sọ̀rọ̀ kì fún Dangote Tinubu gbọ́dọ̀ fọ gbogbo kìíní yẹn délẹ̀. Idiot all over the place. Wọ́n gbé gbogbo Nàìjíríà wọ́n gbélé Dangote lọ́wọ́. Ẹ̀yin wá ń sọ pé àwọn ọmọ Yorùbá ò rí ṣe kí ló dé táwọn ò ṣe rí ṣe. Tinubu gbọ́dọ̀ fọ gbogbo ẹ̀dẹ́lẹ̀ wọ́n náà ń gbé Central Bank gbà ní Lagos State bring it back to Lagos State kó gbé CBN yẹn kó máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́. Mo ti sọ fún Tinubu kó pín Nàìjíríà military sọ́nà mẹ́ta gbogbo ammunition Nàìjíríà ó gbọ́dọ̀ kó díẹ̀ padà wá sẹ́kọ̀ọ́. Idiot all over the place wọ́n kó gbogbo ẹ̀ lọ sí north ó gbọ́dọ̀ dá padà wá sísàlẹ̀ so that ìjọkíjọ tó bá rẹ́dì pé a fẹ́ pín Nàìjíríà tó bá gbé owó níbẹ̀ yẹn àjà látòkè àkọ́kọ́ já bíríìjì dànù ó kù díẹ̀ ni mo sọ bọ̀ a máa ṣe diplomacy tó pọ̀ lọ́rọ̀ tó wà nílẹ̀ ẹja play anthem ká tó máa wọnú ètò lọ. Bomb bastard bàbá tí ò ṣe tó lóye ṣe ó jáde tán ó fi gbogbo rẹ̀ sílẹ̀ wọ́n ti àkáǹtẹ̀ kò rí owó mú jáde olórí burúkú Buhari ó kówó fún Dangote kó máa ná owó bó ṣe wù ní Nàìjíríà ìwọ wá ń sọ kò ní da fún bàbá ẹ̀ ni mo sọ bàbá ẹ̀ ò ní ṣoríire ìwọ tó bá sọ pé olóyè òun tó ń sọ idiot all over the place. Buhari sí gbogbo Nàìjíríà ó bankrupt Nàìjíríà látòkè délẹ̀ ó mú owó tí olóyè fi ń ṣe business ó lọ́kẹ̀ pa for over 3 years bàbá yẹn rówó mú jáde ìwọ wá kò ní da fáwọn tó bí ẹni mo sọ fún ẹ bomb bastard yín idiot all over the place. Sàbírò àbí kí lórúkọ olórí burúkú ọmọ àlè yẹn ẹmọ ẹ tó kó jẹ́ nínú Nàìjíríà òun ló ń control Emefiele wọ́n mú gbogbo Nàìjíríà wọ́n pa gbogbo ẹ̀ àárí business ṣe tó bá ní o fẹ́ invest kankan báyìí o ò lè rí ṣe à ń lọ sí church ọ̀rọ̀ church ló wà nílẹ̀ ní idiot mo ní kò ń sọ̀rọ̀ ẹ̀sìn la gbé dání we are already locked up in that shito country. Buhari gbé gbogbo Nàìjíríà ó gbélé Dangote ẹ lọ gbọ́ interview tí Alhaji Kazeem yẹn sọ kí ló dé ṣé wọ́n ní ìran wa ti ń ṣe business mọ́sí mi ti ń travel kan tó bí mi ní 1978 kò ní da fún ìyá ẹ̀
ibo ìlú mélòó rí ìyá ẹ lọ idiot all over the place 23 countries ni mọ̀síìnì ti lọ nígbà tó di 1990 nìyá ẹ sọ pé bí nǹkan ṣe ń lọ yìí kó má dípò máa tọrọ magi ló ṣe sá kúrò ní nàìjíríà ó rò pé ó ń àwọn ìyá yẹn kọ́ kúrò ní nàìjíríà ni àwọn ìyá tó ń taṣọ ní gọ́tà tó ń ṣe dáadáa wọ́n ṣe u-turn lọ sí amẹ́ríkà ṣé bàbá tiẹ̀ lọ ṣe u-turn lọ sí amẹ́ríkà idiot all over the place. àwa sọ̀rọ̀ ẹ wá máa sọ jágbajàgba lẹ́nu ẹ̀yàn máàlẹ̀ ẹ̀yìn tó bí ní 1990 Bísí Àkàndé ti dá yín lò ó ní wọ́n gbọ́dọ̀ gbé constitution yẹn wá sílẹ̀ ẹjẹ́ play anthem ká tó máa wọnú ètò lọ kò ní da fún yín ni mo sọ ìpìlẹ̀ máa gbàdọ́ sàn yín idiot all over the place. mo kí yín olóyè lẹ́ǹkan sí ọlọ́run àbá ń dúró tì yín mo sọ fún yín pé mo wà pẹ̀lú yín 24/7 any day anytime tẹ́ bá ní ó ti yá náà nìyẹn kò tí ì yá a ṣe ń warm up ni nígbà tá a sọ pé ó ti yá ẹ̀yàn máàlẹ̀ náà lẹ fà wálẹ̀ torí ń tẹ́ fẹ́ jẹ ṣèbí ó ti débẹ̀ nísìn ọmọ ọ̀dí kì í ṣe ibi bẹ̀bẹ̀ rẹ̀ èyí tó bá lè ṣe kó ṣe àwọn ò ní gbàdúrà ikú fún ẹ̀mí gígùn àtàláfíà ló máa fi lò tẹ́lẹ̀ bọ̀ nàìjíríà gbọ́dọ̀ pín that is the end of it idiot all over the place. gbóhùn sókè anthem ká tó máa tẹ̀síwájú. orílẹ̀-èdè àgbéga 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù ẹ jẹ́ ká ṣiṣẹ́ o ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lè pa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Olúwa dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Happy Sunday and welcome to the Sunday broadcast. Sometimes you could get very bitterly angry. Ṣé mọ̀ pé àwọn small boys ní Buhari kọ́ open ní CBN fún tó ń jẹ owó burúkú àwọn ilé láwa jẹ àwọn 3 million àwọn tó ń fi wọ́n fi dollar wọ́n fi pounds wọ́n fi ń fọ̀ dé àwọn obìnrin ẹ má bínú ẹ̀yin ìyá wa I don't like using those kind of statements. wọ́n náwó bó ṣe wù wọ́n wọ́n ń ṣayé bó ṣe wù wọ́n wọ́n sọ̀rọ̀ àwọn di ọba tán lé wa lórí àwa wá ń ṣerú níta ẹ wá ní ká wá fi sílẹ̀ bẹ́ẹ̀ èèyàn kan wá ní mo kà níbi kan èèyàn kan ní Ṣèyí Tinubu náà bá wa jẹ gọ́vnà kàkà kó jẹ gọ́vnà àyà destroy gbogbo ẹ̀ pátápátá torí Ọlọ́run ní jẹ́ kó jẹ gọ́vnà mímì lórí àyà gbogbo gbàràgbàrà tá a gbà fún Tinubu yẹn tó fi di jagaba yẹn àníri yẹn mọ́ òun ni last lap kò tún ní sí jagaba kankan mọ́ wàá lọ ṣiṣẹ́ tó bá fẹ́ di olówó nílẹ̀ tá a bá sọ pé ilẹ̀ Yorùbá there will be rules and regulations for every single person tí bá commit crime nílùú ọgbọ́dọ̀ gbé mi Nigeria everybody wá di ó di dawn ládùúgbò ẹ̀ àwa ń threaten ara wa kò sí rules and regulations kò sófin tó lè mú olówó ní Nigeria níbi tí ilẹ̀ ṣúdẹ̀ gbogbo àwọn FFK ṣùgbọ́n ní case wọ́n dá wọn lóhùn gbogbo wọn lọ ní case kankan wọn náà EFCC wá 13 governors wọn wá Fáyọ̀ṣe Bọ́lá ti verify Fáyọ̀ṣe wà lẹ́kọ̀ọ́ kò kúrò lẹ́kọ̀ọ́ ó mọ̀ pé wọ́n lè ṣe nothing fóun gbà tó sí rules and regulations it's all about the constitution ìlú tí constitution ọba ti ṣiṣẹ́ that is a shit hole country ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ olóyè nípa YouTube channel tó sọ because wọ́n dìídì pè mí ní olóyè òde gbọ́dọ̀ pè mí kó tún sọ mi pé kí n má wá ṣàlàyé ẹ̀ dáadáa no olóyè ní YouTube channel kan pé àwọn làwọn wà behind ẹ̀ pé kí gbogbo wa lọ bá wọn subscribe síbẹ̀ message yẹn nìyẹn so yẹ ká kọ́ bẹ́ẹ̀ ká gbọ́n tó lóye sọ lórí YouTube channel yẹn 5 minutes náà ni wọ́n kérélé wọ́n kálejò gbogbo ẹ̀tẹ̀ ti bínú wọ́n ní kẹ́ má bínú mọ́ ọ̀rọ̀ tó wà sílẹ̀ yìí kò ń ṣe gbogbo ọlọ́kàn ó kan ọmọdé ó kan àgbàlagbà ọmọ kan lọ́nà pípa lánàá nísìn kọ́lọ̀ fọ́run kẹ wọ́n wá 60 million àwa ń raise owó fún terrorists lórí social media nílẹ̀ ayé wa
ti ìlú tó tẹ̀ lówó ṣe bóyá kí Nigerian government ẹ̀ ṣe budget fún ẹni tó bá kidnap kó lọ síbẹ̀ tó bá ti rí evidence pọ̀ kidnap ẹ̀ kó rówó kó dẹ̀ lọ sanwó because the military is as useless as tissue paper. tó bá sì ń dóde Nigerian military bóyá kí n kọ́kọ́ fẹ́lẹ̀ kí n fi tá lómi bó torí pé ẹ̀yin kì í fẹ́ òtítọ́ àwọn ọmọ Yorùbá ó dìgbà tó bá wọlé wá bá wa olóyè ló slow it down gbogbo pé àwọn terrorists fi pa wá yẹn olóyè Ìgbòho òun ló slow it down and we can only slow it down for a longer than 8 years tí Tinubu wá ti kúrò ń bẹ́ẹ̀ that is the end of it. Tabashi nsapa ṣe ń pariwo Yorùbá nation tí Tinubu bá ti kúrò ń bẹ́ẹ̀ mo ní kẹ́ lọ máa prepare fogun a dẹ̀ fẹ́ ja ogun a fẹ́ lo diplomacy a fẹ́ negotiate a máa jáde ní rally a máa ṣe gbogbo ohun tó yẹ ká ṣe home and abroad. ẹ̀ ń dúró de Nigeria military ní military mọ́ ọlọ́mọ ẹ̀kọ́ tẹ̀ lọ ṣe kú gan sẹ̀ bí nǹkan ta ti gbogbo ta kàn ń gbọ́ tán lọ́tún lọ́sì ká mú ẹ̀sẹ̀ gbẹ kan ní military mọ́ the Nigerian military is already compromised kí ló dé tí YouTube mi kúrò lórí TV so ẹ jẹ́ ká gbọ́n tí T.Y. Danjuma tó rán wa létí tó ní kí n máa sọ fún yín pé ìtòhun sọ kò mà tí ẹ̀ǹdì ẹ̀ sunkún fa bọ̀bọ̀ kan wá sọ̀rọ̀ lórí Twitter space Sister Bukky náà wà níbẹ̀ Yorùbá Nation Now àti some other people ó ní wá dẹ̀ la obìnrin tó lóyún kábèsì nínú animalistic làwọn people yẹn ó ní wọ́n dẹ̀ la ẹni tó lóyún wọ́n dẹ̀ lakun ẹ̀ alive wọ́n dẹ̀ yọ ọmọ inú ẹ̀ ẹ mọ̀rú pain tẹ́ni ẹ wá náà ń ṣàdúrà fún Nàìjíríà bomb bastard ìwọ ń ṣàdúrà fún Nàìjíríà ọmọ tó ń dánwò àwọn olórí burúkú yẹn olóyè ló stop wọn nílẹ̀ Yorùbá olóyè Ìgbòho orúkọ ẹ̀ lásán pé orúkọ yẹn lásán òun ló slow wọn down ìtọ́fẹ́ ṣe fún wa jàǹbá burúkú ni tèbí Délé Aláké sọ ó ní àwọn olówó àwọn èèyàn ńláńláńlá mo kíyàwó mi ti rí lógo ẹ má wọrí ẹ má béèrè pé wo nú wọn ẹ̀yẹ má wọrí gbogbo àwọn màmá yẹn náà ìyàwó mi ni gbogbo wọn so wọ́pọ̀ so tẹ bá ń wá bí tẹ́tí fẹ́ rí lè rí èmi nìkan mo mọ code tó fi wọlé ó dẹ̀ lè jẹ́ kó ń gbọ́ mi ní orí fóònù mi ó dẹ̀ lè jẹ́ pé wọ́n á jù wọn bí báyìí nísìn wá journalist ọlọ́ba wà pẹ̀lú wọn. so kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé àwa tá a ṣe ń dúró pé it is not going to ẹ̀mọ̀ káwọn olóyìnbó it is not going to happen in Jesus name àwèrè àwọn èèyàn ń pe Jésù lójoojúmọ́ wọ́n ní more than enough Christians were killed during Buhari's regime olórí burúkú Buhari dead dead or alive ẹ jẹ́ àmọ̀ bí ó wà láyé bí ó ti kú gbẹ́jà gbọ́n títí wáyé dájú máa sọ mọ́ bọ̀. In this state is under assault. There's an attempt at ethnic cleansing in this state and of course in all the riverine of Nigeria. Pé kí ni kí ló sọ. We must resist. We must resist it. We must stop it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. Wọ́n ti gbàbọ̀dé. Wọ́n ti gbàbọ̀dé ó tún sọ́lẹ̀ mẹ́ta. Wọ́n ti gbàbọ̀dé. Pẹ̀lú àwọn Boko Haram àti ISIS. Wọ́n ń pa Nigerians. Wọ́n ń pa Yorùbá. Wọ́n ń pa Hausa. Àwọn ló ń pò wọ́n mọ́lẹ̀. Wọ́n pò wọ́n mọ́lẹ̀. Ó mà ṣe o. Tó bá ń dúró de armed forces Nigeria láti stop ẹ̀ gbogbo ìpátá lẹ̀ máa kú Ọlọ́run níjà wa kú bò kí la máa wá ṣe sí ṣàkó máa wá dákẹ́ ẹ jẹ́ àtúbọ̀ lẹ́ẹ̀kan sí. It's under assault. Ethnic cleansing. Ó dà pé ẹ̀mọ́ tó ń pè ní ethnic cleansing. I don't think Yoruba people knows ohun tó ń pè ní ethnic cleansing. Ọlọ́run jẹ́ kíran Yorùbá ṣì wà Ọlọ́run ní jẹ́ kíran wá wà tá a bá jókòó tá a ṣe kankan we must do whatever it takes even tó bá jẹ́ pariwo tá a bá ń pa lásán náà níṣẹ́ bẹ́ẹ̀ tí ní ariwo náà ni mò ń pa ní London mo sọ fún yín pé èyí lẹ́rùn pariwo ni bí ṣe ń go live àwọn tá à ń bá sọ̀rọ̀ ó ń kàn wọ́n lára gidi afẹ́fẹ́ ni so even if it's just this alone la bá ṣì ní àní ìbọn tá a fẹ́ fi jà àní everything but èmi sọ pé gbogbo tá a máa fi jà inú Nàìjíríà ló wà ara àjà lẹ́yìn dẹ̀ wà ara àjà náà ni Tinubu but wọ́n mọ̀ pé Tinubu tó wà níbẹ̀ pẹ̀lú pressure táwọn ń fún but àìtí fún ní pressure kankan àìtí kọlù jáde
ká kọlù jáde kí mẹ́lẹ̀ kan wá sọ fún wa pé kí ló dé tà ń kọlù jáde àbí kí Tinubu fún wa rẹ̀ kó kọ́ àmì jáde kó wá mọ̀ bí ọmọ Yorùbá ò ní right ṣé Tinubu máa sọ fún mi pé ní right ṣé wọn gbé ní London ṣé illiterate ni kò gbé labroad rí ṣèbọn náà bá MKO ṣe ṣèbí Alhaji Kazeem sọ pé Tinubu àti MKO wọ́jọ́ wà nù yàrá kan níjọ́ kan tó wà nù bedroom tóun fẹ́ wọlé tán ní wọn lè wọlé tán ní pé kí ló dé MKO ní kí wọn bàbá yẹn máa bọ̀ bàbá yẹn sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹ lọ wo interview yẹn. So when we are here sitting down, the voice of the masses ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. We are not here committing violence. We are here committing what is important to the indigenous people that the British government, British Empire, British ruler of the time destroy, took our identity, took our culture, and then say we are Nigerians. Wọ́n máa bá wa ṣe business as Yoruba people lọ́jọ́ iwájú ni kò sí nǹkan kan tó ń jẹ́ Nigeria. It will stop, but it will not stop if we all keep quiet. Kabani àti débi tá à ń lọ ká lọ jókòó. No, we are not yet there yet, but we are pushing. As long as tá a bá ti dákẹ́, àwọn ò kì í ṣàwọn ti jọ́sí àwọn àgbàlá gbẹ̀gìrì politics tó ń ṣe. Bàbá yẹn náà sọ bàbá Alhaji Kazeem yẹn àmàlà ti gbẹ̀gìrì politics gbogbo wọn dà lẹ́nìí. Adedibuda kọ́nà fọ́ọ̀nù kẹ́ Pẹ̀kẹ̀lẹ̀ mess Ajimobida the latest one. Kọ́lọ̀ fọ́run kẹ́ gbogbo wọn lèmi á máa sọ when tó bá ti kú you don't have to talk about them anyhow. Rotimi Akeredolu sometimes tí bá tún wo picture mi àti ẹ̀ pé èmi náà láǹfààní láti rí tí bá fẹ́ jẹun lára Ondo state tí mo ń ṣọmọ Ondo I had all the opportunity ní 2018 I believe 2018 la lọ ṣe event yẹn kódà ọdún yìí mo máa tẹ̀lé wọn lọ sí Ondo Auto Rally Park yẹn láti pẹ̀gbọ́n mi yẹn. I was privileged èmi àti Akeredolu bá yẹ jókòó no security bá ṣe wà ní tí wọ́n sọ̀rọ̀ èmi náà lè máa kùn sí létí gọ́vnà èmi náà fi wọlé sí lára kájọ máa ṣe mídíà èmi á dẹ̀ ṣe tèmi débi pé ẹ lọ́wọ́ Jamiu Sanwó-Olú ẹ rò pọ́hùn bá wọn Jamiu Sanwó-Olú wà lẹ́kọ̀ọ́ náà èèyàn ti Koikimedia ní pàdé mi sí ní ó wà ní Lagos State tó ń gbádùn ayé ẹ̀ nísìn ẹ rò pé Jamiu Sanwó-Olú máa dàbí àwọn mídíà Nàìjíríà ní no abroad lòun ti ń bọ̀ wọ́n dẹ̀ fún ní position díẹ̀ so tẹ́nibọ̀dì bá ń bọ̀ láti anywhere in the world ó máa lọ fẹ́ àyà gbé wọn wá sí ni. So respect yẹn wá òun náà ti fún ìgbọ̀n ó dẹ̀ tún fine boy looking sexy gbogbo obìnrin ló máa wá lẹ́kọ̀ọ́ báyìí nísìn London ló ń gbé náà àjọ ń káàkiri ní mídíà ni ó wà lẹ́kọ̀ọ́ nísìn tó ń jayé tó ń fa tó ń ṣe fàájì ìjọta pàdé was Lagos State Union tó ṣe ní London a lè kíra dáadáa so tèmi náà bá jẹ́ pé mo fẹ́ wà ní that same level ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ máa sọ fún wa àti wà ní level yẹn ti pẹ́. But mo criticize wọn náà ni pé olórí burúkú Buhari mo sọ fún ọkùn Dàpọ̀ Williams níjọ́ náà mo ní tí Buhari sọ fún wa kọ́ ló ń ṣẹlẹ̀ náà wọ́n ní kí n ṣe sùúrù àmọ́ nínú ànígbà ibi táwa ti bẹ̀rẹ̀ ta ti ń gbà sí fún Buhari nìyẹn dọ́là ìyàwó mi sì máa fi ń kọrin nínú ilé a ní ṣé bàbá máa ní mo fi gbọ́rin yẹn nínú ilé mọ́ kò ṣe pọ́ fún mi lówó náà àwákọ̀ ń bá wọn ṣe mídíà pé Buhari máa débẹ̀ ayé gbogbo wa máa dá ó máa stop gbogbo tẹ́ kó àṣẹ olórí burúkú ni àṣẹ bomb bastard ni olùsí ó ṣì vote Nàìjíríà ó kó gbogbo owó ó kó fáwọn kan dání ó tún wá sí ẹmọ even if tó bá tẹ̀ jẹ́ pé wá protect wa so Buhari did two things for us ó gbowó kúrò lọ́wọ́ wa I don't think some of you understand what Buhari has done ó gbowó kúrò lọ́wọ́ wa ó wá kó terrorist síta àwa jókòó àwa ń wò pé mo á pẹ́ ń kó dàpọ̀ níjọ́ kan mo ní lórí burúkú wọ́n ní kí n máa sọ bẹ́ẹ̀ o mo ní lórí burúkú ní Buhari as far back as 2015 làwa ti gbàsí fún Buhari làwọn bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí pé so wọ́n dẹ̀ ti rí àwọn utterances mi nígbà yẹn lórí social media so wọ́n ti lock mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé eléyìí wọ́n ti asteric 2015 ni APC ti asteric mi tẹ́ bá mọ Àbíkẹ́ Dábírí ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ kò ní rí mi lẹ́ẹ̀mejì kó má mọ̀ pé Koiki ló dúró yìí 2015 Buhari ọ̀rẹ́ ni wọ London kọ́ máa sọ fún ọkùnrin Dàpọ̀ Williams pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ kọ́ like mi ni kọ́lọ̀ bá ń fọ̀rún kẹ́ á tún máa pè mí ní lẹ́yìn pé Koiki Buhari máa dé kí gbogbo yín tó mọ̀ pé Buhari máa wọ London láti máa ń gbọ́ bó máa dé bó ibi táwọn lọ́kọ́ nìyẹn what we are now saying is that gbogbo system yìí àtẹ̀ mọ̀ pé àṣẹ Yorùbá nation tẹ̀ ṣe ń bọ̀ àwákọ̀tẹ̀ ń bí gbàtẹ́ gbà ń preamble à ń warm up ni mo délé ní 2015 mo ń ṣe ìlú náà lélẹ̀ ìlú òfò mo dé Àgùdà ẹ lọ́wọ́ Àgùdà yẹn gbogbo àwọn ọmọ Ìgbò ti bàjẹ́ àwọn ọmọ Yorùbá náà ti bàjẹ́ àwọn ọmọ nílẹ̀ mo rí ẹ̀gbọ́n mi Gbàdàmọ́sí
wọ́n complain lórí social media àwọn ọmọ nílẹ̀ wọ́n fi ẹ̀ṣẹ̀ fọ́ra yín lẹ́yìn ṣé ló ayé náà nìyẹn ṣé bẹ́ẹ̀ ṣe ń fẹ̀ṣẹ̀ fọ́ra yín lẹ́yìn tẹ́ bá fẹ́ ra lé l'Amẹ́ríkà ṣé ẹ̀ ń fi ẹ̀ṣẹ̀ ẹ̀ fi ń fọ́ra yín lẹ́yìn ṣé ìlú nìyẹn ìlú tẹ́lifọ̀dì lè make owó òun nílẹ̀ Yorùbá kí la wá ń bára wa jà fún because nǹkan wà documented kò sí system and the most important thing is the constitution ìlú tí constitution ọba ti ṣiṣẹ́ is a waste of time ẹ jẹ́ àkọ́kọ́ lọ gbọ́ olóyè Ìgbòho lẹ́ẹ̀kan ṣiṣẹ́ message tó fi ránṣẹ́ kí n má lọ jìnnà ẹ jẹ́ àgbọ̀n tí message yẹn bá wá wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá o wọ́n ní YouTube channel yẹn àwọn làwọn wà behind ẹ̀ olóyè òde lè sọ pé òun lòun wà behind nǹkan ká má follow ẹ̀ nítorí pé ìfẹ́ tó ní sọ́mọ Yorùbá làwa náà gbọ́dọ̀ ní sí padà fún wọ́n ní respect is reciprocal àwọn lóyìnbó ẹ jẹ́ àgbọ̀n tó lóye sọ a ní láti rójú wọn bọ̀ mo lè má gbé kámẹ́rà yẹn sókè díẹ̀. àkó ọdún ẹ̀mí wa ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ẹ̀mí wa tó sọdún eléyìí àtúnṣe mi nínú àlàáfíà nínú ọlá nínú fọkànbalẹ̀ mo kí yín o mo á ń fi àsìkò yìí mo fẹ́ fi opportunity láti bá ẹ̀yin tẹ́ jẹ́ bí mọ̀mọ́ mi bàbá mi ẹ̀yin brọ́dà mi àǹtí mi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá mo fẹ́ kí gbogbo Yorùbá ó ṣeéṣe kí ti sẹ́lòmíì lọ́nà kan tàbí di kan lórí ọ̀rọ̀ struggle Yorùbá nìsan yìí ó ṣeéṣe o mo fẹ́ kẹ́ ẹ foríjì mí sọmọ pé ọmọdé ò ní mo rí jẹ kọ́mọ́ra lọ́wọ́ ẹ foríjì mí ó ṣeéṣe kí ti sẹ́yìn bàbá wa ẹ̀yin ọba wa ẹ ṣàforíjì fún mi èyí kò lè má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ so mo fẹ́ kẹ́ ẹ ṣàforíjì fún mi then mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gọ́fúnà ilẹ̀ Yorùbá mo fẹ́ kí ẹ fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá pẹ̀lú nísìn opportunity ló jẹ́ fún wa pé ẹni tó ṣe president wa ń sìn ọmọ Yorùbá ni wọ́n mo fẹ́ kí ẹ̀yin bàbá náà sọ pé tọmọdé bá ṣubú awo wájú tágbàlagbà bá ṣubú awo ẹ̀yìn wò mo fẹ́ kẹ́ wo ẹ̀yìn wò. kí Fúlàní mọ́ gba gbogbo ilẹ̀ àwọn bàbá wa lọ́wọ́ wa kò yẹ kó rí bẹ́ẹ̀ o àwọ̀ lágbára láti lọ sílẹ̀ Fúlàní ká mọ lọ bá wọn jà ká mọ jí wọn gbé ká mọ pa wọn ká mọ lé wọn kó lórí property wọn à lè ṣe bẹ́ẹ̀ o àwọn Fúlàní yìí ní àyà wọ́n ń wá sórí ilẹ̀ wa wọ́n ń pa wá wọ́n ń jí àwọn bàbá wa gbé jáwọn àti wa gbé wọ́n ń gbowó yebèrèbè lọ́wọ́ wọn wọ́n ń ba dúkìá wa jẹ́ ẹ̀jọ́ ẹ̀yin bàbá mi ẹ̀yin mọ̀mọ́ mi mo bẹ̀ yín ni o kì í sọ̀rọ̀ ìjà kì í sọ̀rọ̀ kí mo fẹ́ kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ so gbogbo nǹkan tó ń bàjẹ́ nípa tèmi gbogbo dúkìá tó ń ṣe bí wọ́n ṣe lé mi kó lò kò bà mí nínú jẹ́ tí báyìí pé ti àwọn tó kú brọ́dà mi rábàtà ọ̀rẹ́ mi àdògán àti tí mọ́mì mi tó kú tí mi sí mẹ́gbà tó kú ìyá nǹkan tó dùn mí nù ọkàn gbogbo property tó bàjẹ́ yẹn mi ò mú wá sílé ayé so mi dẹ̀ ní mo lọ tí bá kú àti gbogbo bàbá olówó kẹ́ kú tó kú ọwọ́ mú gbogbo property rẹ̀ ló kò possible so mo kàn rọ̀ wá ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká mọ̀ jẹ́ kí Fúlàní ó gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa ó ṣe pàtàkì gidigidi gan ó ṣe é ṣe kí n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ bí gómìnà wa nílẹ̀ Yorùbá níbi kan tàbí méjì mo bẹ̀ yín ìforíjì mi bí mo ṣe mọ̀ ọ́ ṣe ọ̀nà tí mo gbé gbà tèmi mọ̀ tí mo rò fún mo lè gbé gbà ni mo gbé gbà yẹn gbogbo ọ̀nà yóò tẹ́yìn náà bá mọ̀ pé lè fi gbé gbà láti fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ká lè gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn Fúlàní ó ṣe pàtàkì ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ dáríjì mi ti bá sẹ́yìn wọ́n fi àsìkò yìí mo fi ń rọ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé mo fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ láti tìmí lẹ́yìn láti sin mọ́mì mi torí láti ìgbà tó ti kú yẹn ó wà nínú mọ́ṣúárì so mo fẹ́ bò wọ́n mọ́lẹ̀ ní February 22, 23, 2024 ọdún tá a wà yìí mo fẹ́ kẹ́ fọwọ́ tìmí lẹ́yìn gbogbo ẹ̀yàn bá wa káàkiri ilẹ̀ Yorùbá mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ kẹ́ ṣàdúró tì fún mi ọmọ rẹ̀ yọ gbẹ̀yìn yìí náà so kò sí bá a ṣe lè ṣètò náà at least àsìkò Ọlọ́run ká tún dára pé mi ní sí mẹ́gbà tí mọ́mì mi kú ni so bọ́lọ̀ ṣe fẹ́ nìyẹn mo bẹ̀ yín mo rọ̀ yín so ẹ dákun kí mo tún fẹ́ fi kíní kan kún fún yín ọmọ mi kan bẹ tó ní website kan tó ṣí tí ó ṣí lórí orúkọ mi so mo wá fẹ́ kó jẹ́ pé mo ti wọ́n ọ̀nà yìí pé kò gbọ́dọ̀ post nǹkan tí ó bá ti jẹ́ mọ́ Yorùbá kò dẹ̀ gbọ́dọ̀ gbérọ́ síbẹ̀ nǹkan tí ó bá dẹ̀ jáde lẹ́nu mi kó má gbé síbẹ̀ nǹkan tí ó bá ti jẹ́ mọ́ pé nǹkan tó lè gbé Yorùbá lárugẹ kó má gbé síbẹ̀ so ó wá open website yẹn lórí orúkọ mi ó sì ní www.sundayigbohosa.com ẹ lọ síbẹ̀ kẹ́ mọ́ lọ wò ó so ẹ rí lórí YouTube ó ṣe YouTube síbẹ̀ ó ṣe Facebook síbẹ̀ so gbogbo nǹkan tó jẹ́ mọ́ mi tó jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ tó jáde látẹnu mi confirm òun lè máa rí lọ́dọ̀ ọmọ yìí so mo fẹ́ kẹ́ mọ́ bá mi follow ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ tó jẹ́ mọ́rọ̀ tèmi láti ẹnu mi ẹ lọ sórí www.sundayigbohosa.com so
ọmọ ẹ ọmọ dáadáa ni ilé sọmọ pọ̀rọ̀ original ọmọ Yorùbá ni mi ò dẹ̀ mọ́rí ṣùgbọ́n mo rí pé ọmọ tí ó wà nílùú yìí tó dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá tó dẹ̀ follow so bó ṣe wá mi wá tó wá kí mi gan ó jẹ́ nǹkan tó jọ mí lójú mo dẹ̀ sọ fún pé nǹkan tó bá ti fẹ́ rí mi ó mọ lé mi ní Germany bí tí n bá dẹ̀ wà Nàìjíríà náà tó bá tẹ̀lé tó náà ń bọ̀ mi òkú mọ́ mi ni gbogbo nǹkan tó bá jẹ mọ́ mi kẹ́tẹ́ bá ti gbọ́ látọ̀dọ̀ láti orí program ẹ mọ̀ pé confam èmi ni mo sọ kò lábà wọn kankan ohun tó jẹ mọ́ mi ní ògbè ẹ̀sìn mo dúpẹ́ o ọmọ rẹ lọ́gbẹ̀ yín o so gbogbo ẹ̀ mọ́ Yorùbá ẹja fọwọ́sowọ́pọ̀ kájọ gbé Yorùbá gòkè àgbà ó ṣe pàtàkì torí pé kò ní da káwọn ọmọ wa ti ń bọ̀ lẹ́yìn ọmọ wa fẹ́ kọ́ ọmọ fi ìpínlẹ̀ ń sọ́dọ̀ nígbà tá a bá kú Yorùbá kò yẹ kí Yorùbá wà nípò ẹ̀yìn ipò wájú ni Yorùbá wà ẹ̀wọ̀n kò tí Yorùbá wà lẹ́yìn ẹ̀rọ wà papọ̀ so ẹ jẹ́ kí òǹkàlùkù kó jábí ní ẹ jẹ́ kálukú ṣe tiẹ̀ kì í ṣe dandan ní ta bá ṣe ìyàwó tí ó bá jọra wọn ẹ jọ mi fọlọ́ọ̀bẹ ẹ ṣé mo dúpẹ́ thank you. So YouTube channel yẹn màá fi link yẹn sí orí comment section tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí ká tó máa tẹ̀síwájú ó wà important ká kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa torí pé without you there is no us olùfihàn akọ́ máa gbó fún rẹ̀ níbí báyìí ni ẹ̀yin náà lè wá ń gbọ́ wa tí a fi ń gbó ọlọ́run dẹ̀ ní jẹ́ ká gbó à ń gbó nígbó tó wà constructive gbogbo tá à ń ṣe wọ́n rí àgbáyé rí wọ́n dọ́kúmẹ́ntẹ̀ wọ́n mọ̀ pé ìjọ ta bá ti wá overreact wọ́n ní lè sọ pé kí ló dé ta ṣe overreact àìtí react because there is no need for us to react ẹ jẹ́ ká kọ́kọ́ push moves the diplomacy mo kẹ́ easy lẹ́ǹkan sí thank you so much ẹ jẹ́ àwọn kí ìyá mi pé ẹ káàbọ̀ sórí ètò nígbà tá a ti kí ọba Elédùmarè àti kí Jésù Kristi mo kí ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹ̀gbọ́n mi Délé Momodu ṣe start live broadcast ẹ̀gbọ́n dáadáa jayé ẹ̀gbọ́n bó ṣe ń káàkiri ń tẹ̀ kí ní ìkàn gbogbo wọn náà ló ń bọ̀ ní tòkú lágbára Elédùmarè mo kí bàbá wa Adam Ọlámilékan ẹ ṣé gan ni Pastor Mo happy Sunday mo kí yín mo fi tọba Elédùmarè mo fi kí yín mo fi ti Jésù Kristi ìyá mi alálùbáríkà Abọ́sẹ̀dé Rachel Ìgbínàbárò ẹ ṣé gan ni happy Sunday my brother ẹ kúṣẹ́ takuntakun Gani Olóyèdè mo rí ẹ ń bẹ̀ mo kí bàbá wa Waris Jinadu àwọn mọ̀ nípa finance mo kí Bishop Adesina mo kí comrade Omeyo the youth leader mo kí Prophet Ológunlúwa mo kí gbogbo àwọn silent quiet listeners àwọn kan wò mí báyìí nísìnyí àwọn comment mo mọ̀ pé ẹ̀ ń take note mo kí gbogbo àwọn students tó jẹ́ Nigerians tó ṣẹ̀ dé láti last year 2 years ago I met some of them coincidentally some few weeks around the Christmas but you remind Mr. Koiki kí lè wá ṣe ládùúgbò mo ní ẹ̀mọ̀ pé mi quietly mo máa ń move káàkiri with you kódà mo ti lọ Scotland lẹ́nu pé kíní mo ti dé Wales mo ti dé Midland gbogbo ẹ̀ náà kọ́lá máa announce lórí social media especially for my own safety and security as well so ìgbà tí mo pàdé wọn they were very shocked mo kàn wọnú shop mo kàn fi lọ́ra drink lórí mi Mr. Koiki kí lẹ wá ṣe níbí báyìí so gbogbo yín ọlọ́run bá wà pẹ̀lú yín a lot of Nigerian students are here Yorùbá Igbo Hausa méjì mẹ́ta but most importantly our Yorùbá náà ni a dẹ̀ fi ń ṣe kí ni escape route ni so UK kẹrẹ ló ti ń tighten up gbogbo immigration wọn mo kí bàbá mi Waris Jinadu lẹ́ẹ̀kan sí mo kí bàbá Nurudeen Ajani Busari mo fi ìtọ̀ọ̀kì Yọlá Adédoyin mo fi kí yín pé ẹ kúrọ̀lẹ́ ẹ káàbọ̀ ẹ bá wa pín ètò náà Ọlánìpẹ̀kun mo kí ẹ onídẹ̀ẹ́dẹ́ use gun chase each other bẹ́ẹ̀ ni àwọn ọmọ nílẹ̀ gbà tó yẹ pé everything wà documented ṣé bó ṣe ń ṣẹlẹ̀ lamẹ́ríkà nìyẹn ṣé ti bá ra lẹ̀ níbí bàbí tí mo àtẹ̀yìn lẹ̀ náà níwèé ilé la máa rà ṣé àwọn ọmọ nílẹ̀ àti wa máa fìbọn lé mi what a very nonsense country Mr. Ọlọ́rinwájú mo kí ẹ̀gbọ́n mi tí mo pàdé lánàá inú wọn dùn gan and I'm so happy that mo máa ń sọ pé ghost kan ní gbogbo wa I met him yesterday it was a great opportunity to meet him nígbà tí mo lọ ra àwọn tripod mo tún lọ ra mélòó kan sí lánàá so so that ká lè tètè send ẹ̀ sílé torí àwọn ọmọ tó máa ṣiṣẹ́ because it's gonna be a very busy gbogbo angular need níjọ́ yẹn gbogbo angular need kò bá èrò yẹn ṣe lè pọ̀ tó Koikimedia gbọ́dọ̀ cover gbogbo angles yẹn so we need more equipment to be able to work with so yẹn la ṣe ní ẹ support wa orí space ni mo ti gbọ́ tán ní 1 million naira ní channels máa ń gbà just to air a small interview 1 million naira so kọ́lọ́n kó wà pẹ̀lú wa Mrs. Teresa Mukiyima ẹ káàbọ̀ ẹni ẹ kú iṣẹ́ takuntakun may God give us the reward bẹ́ẹ̀ ni àtẹ̀mí àtẹ̀yìn gbogbo àwọn ọmọ yín àwọn ọmọ yín pátápátá ló máa rí comment
ṣẹ́rí gbogbo tẹ́ ń kọ́mẹ́ǹtì ó wà documented ó wà archive even tí Facebook bá destroy gbogbo ẹ̀ wà archive. I keep telling you, you know, iṣẹ́ táwa ń ṣe àgbé sórí social media nìkan because I can't take any risk, you know, especially with the amount of work that we are putting in. So gbogbo videos mi kò sí videos mi kan tí mo máa ṣe tí màá fi sílẹ̀ sórí social media for 48 hours after that to lose the intermodality. We changed the bag recently. What I'm putting in the other bag yẹn ló wà. So you know that's the reason why we make sure that we secure and upload. So lọ́jọ́ wájú ó máa dàbí documentary tá a máa lè lò kò yẹ yín nísìn. We will be able to use it to be able to work with so that gbogbo ẹni tó bá di ọjọ́ wájú àwọn grandchildren yín àwọn náà la máa dàgbà la máa dògbò tó bá tẹ ní à mama ẹni ẹ ṣe kinní kan wọn ni yes Mr. Koiki náà òun documented bẹ́ẹ̀ ni mò ń documented, you know, for every day. Video mi ò ní wà lórí social media for 48 hours ó pẹ́ jù nìyẹn mo gbọ́dọ̀ pull it down because I don't trust Facebook, neither do I trust YouTube, I don't trust Twitter, TikTok. I'm no longer on TikTok. I care less because they become on the platforms there. So I will rest assured that everybody will have a copy in the near future. You know, only Japan ma upload it see a neutral place to yẹ pé a wà níbẹ̀, you know, forever. So but for now ó ṣì wà náà lórí cloud gbogbo tá à ń ṣe bọ̀ láti joy. Mo kí ìyàwó Ọpẹ́olúwa Astro ó tó jọ́ mẹ́ta ẹ ṣé gan ni, thanks so much. Mo kí gbogbo yín pátápátá mo wá kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní you know, hospitals ní ìlú ìlẹ́yìn abroad kódà nílẹ̀ Yorùbá náà it's not easy. Mo wo fídíò kan but later mo wá ní ọ̀dà pọ́n ní fídíò yẹn wà dotted, I don't know, Tiwa Savage ó complain nípa healthcare nípa kinní kan but nígbà tí mo wá tún ka comment àwọn kan ní fake account ni kò jẹ́ kí n lè share ẹ̀dùn pé àwọn adẹ́ ti ní we gotta be very careful in tó bá ti jẹ́ ta lè mú kókó Yorùbá yẹn ó dédé we don't want to share it. Bàbá Adékúnlé Ramon mo kí yín sà mo kàn fi kí yín briefly kí n tó wọnú program lọ. Bísí Àkàndé ó sọ̀rọ̀ kí ló sọ ẹ jẹ́ ká jọ gbọ́ ká wá padà sórí Káyọ̀dé mọ̀ látàǹbàbọ̀ lánàá ká dẹ̀ máa bá ètò lọ 22-23 program yìí máa wáyé bàbá mi ọmọọba Abíọ́dún Chapel mo wà lórí program wọn wọ́n ní Mr. Koiki ní kíyàn kọ́kọ́ máa ríran bẹ́ẹ̀ ni mo bẹ̀ yín ni ẹ má lálàkàlà títí di ìgbà tá a máa fi parí ètò yìí tàbá wá ṣe tán ẹ lè lálà mí tó tẹ bá lálà tẹ bá sẹ́ndẹ̀ sí wa wíwújọ́ because mo ti ń tẹ bá lálà ẹ bẹ Ọlọ́run ẹ ṣàdúrà ẹ pẹran ẹ ṣàwẹ̀ ó dà pa àwọn Christians then ṣàwẹ̀ nísìn kàwá náà ń gbà díẹ̀díẹ̀. I don't want anybody to come and tell me Mr. Koiki ṣe ti rí nǹkan tí wòlíì kan sọ bí wòlíì sọ anything ọjọ́ yẹn máa wáyé kò sí ẹyẹ kan tó lè ṣẹ tó lè mísẹ̀ tó lè jẹ́ pé ẹ máa ní wòlíì kan sọ kankan I'm not listening òkodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni we are not listening to that ẹ bá ní sọ fún Ìgbòho màá yín mú sí yín ni and I'm not joking so we are very serious on that. Gbogbo ọ̀nà tó máa fi jẹ́ kí ìjọ yìí kó wáyé ní ṣíṣeéṣe òun ni ká bẹ Ọlọ́run fún that's all. Ṣolóyè ń bọ̀ like I said chief wá sí Nigeria okay so nobody should be asking that question. I don't have to give all the details about chief. Tiwa ni pé Yorùbá nation a máa represent dáadáa gbogbo wa pátápátá gbogbo wa náà ká la máa lè lọ́lé o àwa táwa lè lọ́lé tara nkárá ìgbà ṣe máa lò ìjọ tá ṣe máa lò máa wá tí gbogbo wa máa wọ aṣọ yẹn tá máa fi pàdé tá máa fi jó lágbára Ọlọ́run. Mo kí bàbá wa Jani Akeem mo kí yín ní gbogbo ibi state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá mo kí mi bàbá wa Akeem Olúmọ mo lọ bẹ́ẹ̀ mo kí ẹ̀yin tẹ́ wà lórí YouTube backup channel náà tẹ́ ń gbọ́ wa ní gbogbo ibi tí olúkálukú wà náà lẹ ti ń gbọ́ wa different places different around the world. Mo kí ẹ easy you know brother mi dáadáa nílùú Miami mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní all over the world. Mo kí ọba tó fi àsìkò yìí tó fi ṣe gàrí tíra fún wa ẹ̀yàn kó tó bá yẹ pé time yìí kò sí social media tó yẹ pé narrative NTA channels nìkan la kàn ń dúró dé ṣe àwọn kó máa difficult gan imagine ká má ní opportunity báyìí because this is like a broadcast itself you know I mean people are watching us all over the world. Mo ní brother mi kan láti Australia every now and then Mr. Koiki ṣàlàfíà lẹ́wà mo ní gbúrò yín ni o that is long distance ibi tá ayé parí sí nìyẹn ayé kankan dẹ̀ parẹ́ ẹ má yẹ ní ọkàn fúlù yín pa ayé kankan máa parẹ́ do your best nínú ayé tá a wà yìí in tó bá lè ṣe tẹ́ bá lè especially Nigeria is very difficult in tẹ́ bá lè ràn lọ́wọ́ ẹ ràn wọ́n lọ́wọ́ platform tiwa ẹ bá máa gbọ́ pé mò ń raise owó lójoojúmọ́
kẹ́ send message sí mi. I'm sorry, I have a lot of responsibility. 25 staff ló wà lórí mi tí mò ń look after. Mo ní family tèmi náà. So bí a yẹ pé Mr. Koiki ń raise owó lórí social media ká wá lọ ba lẹ́yìn èèyàn kan ẹni tó bá fẹ́ kú mo sorry ẹ gbé lọ hospital tó bá gbà lọ hospital ẹ lọ bá àwọn governors yẹn bá politicians yẹn ní tó bá wọn ènìkẹ́ ṣe pẹ̀lú wọn. Responsibility tí wọ́n nìyẹn to give you all those services. If they can't give it to you, then ẹ máa prepare mind yín for ìjọ tí àwọn bá ti sọ pé so bó ṣe jẹ́ nìyẹn. So I'm gonna move swiftly. I'll catch up ẹni tó wà lórí Instagram. Shout out to you. Mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn tó wà lórí MixLR. Comrade Plan B ni Tinubu is not ready to do all that. Ó dẹ̀ sọ pé good evening. Allow Baba mo kí ẹ. There's a lot of sad situation in Nigeria. May Nigeria not happen to us. Kí ni BISI Akande sọ? Gbogbo àná làwọn ẹni tó ń pè ní BISI Akande. Tó bá ní àwọn kàbá èèyàn kan ti ṣàlàyé fún mi pé Koiki wọ́n ló ń stress ara ẹ̀ kàbá in tó mì ní pé àwọn tó súnmọ́ government tó yẹ pé wọ́n need appointment níbi tí asọ̀rọ̀ kìdé lálẹ́ nísìn ṣe fi pé irú BISI Akande tabakọ̀ kún mọ́ bàbá yẹn lé èmi ò fẹ́ pọ́n lé ni mo ṣe ń pè mo ṣe ń la orúkọ mọ̀ kọ́ gbogbo ọlọ́mọ títọ́ but ìjà táwọn ń jà àti táwa gbé dání ojú gbogbo wa máa clear very soon because expectation Yorùbá pọ̀ lórí àwọn expectation Yorùbá pọ̀ lórí tiwa because wọ́n ní dọ́là ń pa ojoojúmọ́ làwọn èèyàn sọ pé dọ́ọ̀nì mò ń pa I read all the comments sometimes I don't get bothered pé liar dọ́là ń pa so that means pé expectation yín orí Tinubu ló wà so that means pé àwa kọ́ máa campaign lọ àdé máa monitor gbogbo tó ń lọ especially irú àwa à monitor tó ń lọ lágbàáyé because àgbáyé ló máa tún determine tó ń lọ Nàìjíríà tẹ bá ń dúró de pé United Nations is so divided that láti ìjọ tí wọ́n ti dá United Nations sílẹ̀ America ló ń fund ẹ̀ tó pọ̀ jù not don't fund it fully but àwọn gangan ló ń inject owó sínú ẹ̀ and that means pé ẹ ní ever get a full resolution látọ̀dọ̀ wọn so tí America bá sọ pé àwọn fẹ́ resolution kan veto máa wà láti China àti Russia kò tẹ̀ wá ń ṣe nísìn where there is a lot of problem between the West and Russia angle tí Káyọ̀dé Mọ̀lá brother mi tó fi sọ̀rọ̀ lánàá nínú pépè so there is a lot so ta ló ń pè ní BISI Akande àwọn tó bá mọ bàbá yẹn dáadáa especially àwọn tó bá wá láti Ọ̀ṣun state gbogbo náà lọ ti dàgbà àwọ̀ wàá gbàdúrà ikú fún anybody but tó bá possible tó bá lè gbé sniper jẹ́ kó máa lọ because as far as we concern most of them as useless as tissue paper but pray kú fún wọn he's 84 years old ó wá láti Ìlá Ọ̀rọ̀gùn ó rí bàbá kan tó wà ní Ìlá Ọ̀rọ̀gùn ọ̀tẹ̀ pè mí mọ́ lẹ́njọ́ mẹ́ta bí ó ti yára Yorùbá nation ti sún wọn ni bí àwọn ọ̀tẹ̀ lówó data mọ́ ni wọ́n lè má pè pastor kílọ̀tẹ̀ ń jẹ́ but mo mọ̀ pé Ìlá Ọ̀rọ̀gùn lọ́ọ́ ti máa ń pè mí ní gbogbo 2 years ago àdẹ̀náwó náà ṣe ta lè ṣe nígbà yẹn but so BISI Akande ò ní ṣí kò ní need interview kó tó wọ Aso Rock níbi tílẹ̀ ṣúdé lálẹ́ because àwọn tó ń pè ní kaba nìyẹn. He was a former governor of Osun State. So I'm just going to give us a brief of his background. He was born on 16th of January 1939. So bàbá ẹ̀ máa pé 85 if I'm right with my calculation ní ọdún yìí in the next 2 days in 48 hours in 48 hours 2 days from now bàbá ẹ̀ máa pé 85. ó náà kọ̀wé moving Osun State to prosperity ṣé nínú Nàìjíríà ẹ̀rí Adeleke triple DRS mo rí ẹ̀ṣẹ̀gan ni ẹ̀yìn tí bá ti kì mama Alex Mamu good evening my brother ẹ̀yìn tí bá kì máa pick up orúkọ yín along the line and I appreciate everyone but ká kọ́ máa tètè move on because of the tó wà ní Nàìjíríà torí data and all that. So bàbá yẹn náà òun náà ó ti wà ní ayé tipẹ́ so they know the game wọ́n mọ̀ nípa politics ní ìran Yorùbá ń ṣe kò sí no doubt about that but politics ẹ̀ bàtàmàlà politics ẹ̀ jẹra yín lẹ́sẹ̀ politics is this politics that is because that is the way Nigeria is structured. Tábà gba Yorùbá country náà Pastor Mo ní tissue paper is even better than all of them Koiki bẹ́ẹ̀ ni ìyá mi. Tábà gba Yorùbá country tá à ń sọ yìí náà a máa ṣe politics but we want a system that works in tó kọ́kọ́ lè jẹ́ kí ìlú kó work láyé yìí orí pé kí constitution tí gbogbo aráàlú fọwọ́ sí ṣe rí constitution nìyẹn bí akínkàn tún remind wa
ẹ mọ̀ àti kò ń ṣe pé àìtí gbọ́ tẹ́lẹ̀ but just a reminder. So màá kàn sọ pé 1999 constitution lórí YouTube ó máa gbé àwọn videos kan wá tá a ti gbọ́ tẹ́lẹ̀ tá a bá wá gbọ́ fídíò yẹn àwa padà sọ́dọ̀ bàbá wa kátó ọ̀pọ̀n lé ẹ̀mọ́ tí kò tún pè ní bàbá wa ẹ pa ọmọ Yorùbá ọmọlúàbí yẹn torí ìpele ẹ kì í máa fúnra bàbá yẹn ní gbogbo gbàgbọ́ ẹ torí nítorí fi ń sọ pé ọmọlúàbí sì wà lára wa. Ìyàtọ̀ wa àtàwọn Ìgbò nìyẹn, ìyàtọ̀ wa àtàwọn Haúsá nìyẹn. Kò ń ṣe pé àwọn Ìgbò náà ní ìwà tiwọn o but ọmọlúàbí ethos tó ń pè wá yẹn ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan nìyẹn. Mo ti ní bàbá wa, ṣé bàbá mi nísìn ẹni tẹ́ kí ní bàbá òfò but again tí a bá sọ bẹ́ẹ̀ àwọn kan ní Koiki ó ti háàṣì jù fi wọ́n sílẹ̀ ní táwọn mọ̀ ṣe nìyẹn. Báwọn bàbá yìí nísìn game táwọn ń gbá lọ last game lẹ Yorùbá pẹ̀lú wọn ní mo ní Tinubu ní the last politician lẹ Yorùbá tó lè ṣe tí ó ṣe pẹ̀lú àwọn north níbi tílẹ̀ ṣúdẹ̀. Amosun fẹ́ ṣe kò lè rí ṣe, Amosun ò lè dàbí Tinubu, kò mọ̀ tí rẹ̀ tó tún lè dàbí Tinubu tó lè fèsì wọn after Abiola ti kú. Tinubu kẹrẹ ó bá Abiola ṣe according to bá ṣe gbọ́ àti tí bàbá Alhaji Kazeem yẹn interview tó ṣe ẹni tó bá ti rí interview yẹn ẹ lọ wò ó. Gbogbo tí bàbá yẹn sọ kọ́ ni mo agree pẹ̀lú but at least àwọn tí bàbá yẹn sọ lára àwọn kan tá ti ń sọ tẹ́lẹ̀. So Tinubu ní ideology tí ó ti lò pẹ̀lú MKO tí wọ́n jọ ń ṣe but ṣó lè ṣe bí MKO ṣe fẹ́ ṣe because ààrẹ MKO kò di president so a lè fi MKO sí power. MKO náà fúnra rẹ̀ kàmákọ̀ máa padà sí òun náà is a very dirty man. Let me just leave it like that. Very very dirty man. But for the fact that Tinubu wà níbẹ̀ nísìn àwọn bàbá 85 yìí tá a bá lọ fi ọkàn sí wọn pé in táwọn sọ fún Tinubu ó máa ṣe tí Tinubu bá lọ di pé kò lọ ṣe kí lè rò kó máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá. Ṣe rí pé pressure yẹn máa pọ̀ gan. This is the reason why táwa lórí self determination a gbọ́dọ̀ kúrò lórí ẹ̀. For as long as the influencer of Iyaloja to help Tinubu, the ideology táwa gbé dání à ń ṣe agitator movement la gbé dání self determination la fẹ́. So in táwa gbé dání yẹn a gbọ́dọ̀ mẹ́nu kúrò lórí ẹ̀ kò even kí Tinubu máa ṣe dáadáa yes ó ní right láti ṣe dáadáa òun ló run country lọ́wọ́ àwọn ẹ̀dẹ̀ tí ní country. So we must not move our legs into bá wọn anybody ní kò sọ. Mo kí ìyàwó grandma Lé Ajayi ẹ̀yin tẹ́ bá comment we can be able to see you more but àwọn kan fẹ́ comment bí aka má bàa porúkọ yín especially àwọn tó ti lọ sọ́dọ̀ Dagboru àwọn kan tẹ̀ ti lọ change orúkọ wọn kò matter. Ẹ mọ̀ pé ẹ máa gbọ́ analysis tó sound bàbá tó dúró tán ju 419 media tẹ́ gbé dání sí Turkey tó náà wà ní Turkey tí kò lè tó yẹ pé Turkey yẹn màá sì sọ̀rọ̀ Turkey dáadáa but ọjọ́ iwájú nìyẹn. Ẹ mọ̀ pé tí bá sọ fún yín pé àwọn ìlú kan wà mọ̀ sí mi ó mọ Turkey back to back ẹ má bínú pé mo kàn digress díẹ̀ kò sí kankan tó ń ṣe níbẹ̀. So in tóun ṣe yẹn definitely àwọn section tó ti lọ pẹ̀lú wọn yẹn wọ́n lè fund ẹ̀ níbi tó wà because owó Turkey inflation tó wà níbẹ̀ kábíyèsí Elédùmarè o tẹ bá ní £200 ní owó tiwa níbí báyìí á fún yín ní 7,000 Turkish lira. Owó wọn mo kí ẹ mass b mo kí ẹ àrólé Odùduwà mo ti rí látẹ̀ nǹkan bẹ́ẹ̀ ṣe comment yẹn padà nísìnyí mo ṣáà mo rí látẹ̀ nǹkan ẹ má bínú ẹ̀gbọ́n mi kò ní bàjẹ́ fún yín gbogbo yẹn ẹ̀gbọ́n mi Ọlọ́run jẹ́ ń ṣẹ̀yìn Ọlọ́run jẹ́ ń ṣayé àwọn ayé tó wá ń bínú sí wa ẹ ṣe sùúrù ni torí pé a fẹ́ gbára wa kúrò nínú òkùnkùn tó kó wa sí. Ilẹ̀ Yorùbá dùn ó lárinrin. Ayé tí bàbá mi jẹ mi ò tí ì jẹ́ mo ṣeré bàbá mi máa wá ń kírun ní London ní Baker Street a wọlé ní Thursday a kí Jímọ̀ ní Friday a wo football níjọ́ Saturday a dẹ̀ padà sékòó tó bá dẹ̀ di Monday wàá bá ní site tó máa bá gbádá dànù tó ń ṣiṣẹ́ lọ. Gbogbo opportunity yàn sí fáwa nísìn kò ń ṣe pé àwọn ọmọ Yorùbá lazy bọ̀ olórí burúkú Buhari ti kówó lọ. So Turkey tẹ́ ń rí yẹn inflation ti bà tiwọn jẹ́ níbẹ̀ but what is strong because what he invest owó mo kí bàbá Bámidélé Aliu mo kí ẹlẹ́nkan sí mass b àti gbogbo àwọn medias wa mo kí home base mo kí gbogbo yín pátá. So Turkey tẹ́ ń rí yẹn so irú nǹkan tó ń ṣe yẹn definitely táwọn Yorùbá bá fún wa ní £100 láàárọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fèmí náà lọ fún àwọn so àwọn náà ní section tó ń tọ́jú òun náà níbẹ̀ so kò ní mẹ́nu kúrò nínú jagbajantis tó ń sọ kódà district tó wà wọ́ọ̀ bíbà bẹ́ẹ̀ dá kó lọ sí another district kó lọ pariwo Yorùbá nation
inú ibi tó wà yẹn ó dẹ̀ sá pamọ́ because níta gbọ́ pé ó ti sá lọ kúrò ní ilé tó ń gbé bí ó rò pé bí àwọn kankan máa ó ti sá kúrò kò sẹ́ni kankan tó ń lẹ́nì kankan so kàn waste time ara ẹ̀ ni so game tó ń play yẹn ó pé òun ní Turkey because inflation wà ní Turkey ó gbọ́dọ̀ sanwó lé èbí mi náà pariwo pé òun ò ní sọ pé kẹ́ fóun lówó lórí social media but lẹ́yìn definitely ẹ̀yàn àwọn èèyàn fún lówó account ẹ̀ dẹ̀ wà monetize YouTube ẹ̀ wà monetize so traffic tó ń rí yẹn ó rówó tó ń já níbẹ̀ ẹ lọ bẹ̀ lọ masbi àwọn mọ̀ pa monetization yẹn dáadáa èmi gan tí mo ní traffic tó yẹ pé mo fún yín ní statistics gbogbo àwọn tó ń wò mí lánàá Koikimedia láti April last year ni wọ́n ti demonetize the platform yẹn mo pa £1 lórí ẹ̀ láti April does that send me away from the social media no tó bá jẹ́ pé mò ń rí owó lórí social media kódà ọ̀rẹ́ mi kanjọ́ kan pè mí ó ní òun dẹ̀ ń bá mi wọ́ọ̀kì owó tí mo kó tó di pọ́tẹ̀ blọ́ọ̀kì mi nìyẹn ó dẹ̀ send message ó ní eye báyìí ló yẹ kí n máa rí lórí social media ní sinmi ní kí ni ẹni ṣe pẹ̀lú ẹ̀ èbí mi ni mò ń ṣe wàhálà mo ní bí àwọn tó tẹ̀ fẹ́ júmọ́ náà nìyẹn tó fi gbé wálẹ̀ but kò ń ṣe gbogbo yẹn kankan olórí burúkú Lai Muhammed kò ní kú síbi táṣọ ẹ̀ wà òun ló report èmi àti Simon Ekpa pé wọ́n gbọ́dọ̀ gbé YouTube wá wálẹ̀ but ìdí tó ṣe lè gbé tèmi wálẹ̀ torí pé kò ń ṣe Nàìjíríà mo ti register ibi ìwà mo ti register but I won't go into all that area but Lai Muhammed gangan ló ní kó gbé channel wá wálẹ̀ but pẹ̀lú ẹ̀ ó sì ń grow more people are still there so tó bá yẹ pé mo máa pawó ni yes average of tá a bá ń pa £1,000 tẹ́lẹ̀ by now ó yẹ kí n ti máa pa jù bẹ́ẹ̀ lọ but ṣé láti April yẹn ṣé mo sá kúrò lórí social media ànọ́rọ̀ owó kọ́ ló wà nílẹ̀ so mo kàn ń sọ fún yín pé so ẹ̀yin tẹ́ ń sọ pé wọ́n ti gba country tẹ́ wà lábẹ́ wọn yẹn you are wasting your time ká padà sórí ibi tá a wà mo kàn mẹ́nu lọ́bẹ̀ ni because it's just a distraction ojoojúmọ́ mo lọ ń gbọ́ program ẹ̀ the same rhetorics the same thing táwọn complain pé Nàìjíríà ọ̀dà làwọn sì ń complain bẹ́ẹ̀ bá lóun ti gba country bẹ́ẹ̀ ṣe fẹ́ work country yẹn lẹ́ẹ̀kẹ́ máa discuss kẹ́ máa plan so it shows that they are just dumbfounded pẹ̀lú àwọn lórí burúkú idiot àwọn diaspora tẹ́pẹ́ ní understanding kankan ṣe bẹ́ẹ̀ wà labroad ṣé bó ṣe ń operate country ní local government ní ẹ ṣe ń sọ̀rọ̀ nísìn sometimes mo máa ń wonder pé báwo lè lòmíì tí wọ́n ṣe gba visa wọ London báwo lè ṣe gba visa wọ America because it just shows that some of you are not capable to understand the àwa nísìn yes mo ní táwọn ọmọ Ìgbò kan bú Ìgbòho lórí Twitter lálẹ́ nínú The Nation mo headline táwọn èlò máa pick jáde later ó ti gbowó ó ti àwọn lè máa sọ yẹn because at the end of the day lọ́kàn wọn wọ́n rò pé àṣẹ Yorùbá nation mọ́ but káwọn kan wá sọ fún yín pé ẹ ti gbà Ìgbòho ní right láti kí Tinubu náà kò matter in any situation tá a wà nísìn give and take ni so okay torí pé mo disagree pẹ̀lú Tinubu nísìn tàbá tó bá ní opportunity pa lè negotiate pẹ̀lú ẹ̀ láti fi Nàìjíríà sílẹ̀ ṣèbí mi sọ pé kó gbé CBN yẹn kó dá padà wá sí Lagos State kó dẹ̀ pín military sọ́nà mẹ́ta kó kó ammunition sọ́dọ̀ tiwa kó kó díẹ̀ sọ́dọ̀ àwọn Igbo àmṣọ́pọ̀ ní kó fáwọn ọmọ Igbo torí wọn kó àwọn yẹn máa tètè fọ́ Nàìjíríà but kó kó díẹ̀ sọ́dọ̀ tiwa náà so advantage náà ló ṣì wà there will be always advantage and disadvantage kẹ́yìn kan máa sọ pé Tinubu kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì nísìn ẹ̀yin gbé gọ́ọ̀mẹ̀ntì yín bọ̀ orí yín ti gbálẹ̀ ẹ̀ mọ́ tẹ́ ń sọ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Bisi Akande lórí 1999 constitution látọdún mẹ́ta láti ń ṣe analysis ẹ̀ léra gbogbo mídíà pátá kò sẹ́ni tí kò sọ̀rọ̀ 1999 constitution bí bó ṣe yé wọn mọ́ Bisi Akande wá sọ̀rọ̀ kan nínú pépà bọ̀ká tó gbọ́rọ̀ tó sọ mo fẹ́ lọ gbọ́ ntí professor mo máa ń like ti professor yẹn àwọn sọ̀rọ̀ yẹn dáadáa nípa 1999 constitution ok bí aka kọ́kọ́ gbọ́ ti bàbá ẹ̀ the former senator Adeyeye Sahara ló ní fídíò yìí but mo ní right láti lò Ṣòwòrẹ́ tèmi náà ni ẹja gbọ́n tí bàbá ẹ̀ sọ. Freeze your card instantly through the advert ibi táwọn náà ti ń jẹun ní gbogbo yẹn ìtọ́ ti support gbogbo àná ẹ̀yà gbọ́n sókè bàbá. Our republic. Okay. It says unity and faith. Okay. Peace and progress. Okay. The truth is, whatever a man sows, the same he will reap. Okay. And that goes for a family. Mm-hmm. That goes for a tribe. Okay. That goes for a nation. And that goes for a multinational republic such as Nigeria. Okay. When a nation or republic cannot keep faith with justice, okay, and with the truth, okay,
it will never achieve unity. It will never achieve peace. Okay. And it will never achieve progress. Ẹ jẹ́ kí kọ́kọ́ mu síbẹ̀ náà. Now, the same constitution tí bàbá yìí máa ń sọ̀rọ̀ lé lórí, òun náà máa ní Tinubu ṣì ń lò. So why do you think that there will be progress in Nigeria? Àwa sì ní right gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ká gbàdúrà fún Tinubu, because tá a bá gbàdúrà fún Tinubu pé kọ́lọ́n jẹ́ kó survive period báyìí. That means pé a tún polongo pé kí Ṣètìmá terrorist lòun, òun náà dẹ̀ mọ̀. So that is the reason why tí a ṣe ń sọ pé negotiation ó máa wà. Ìyẹn wá mí pé ká wá sọ pé torí Tinubu wà níbẹ̀ àwa jókòó tatarata. Àwọn kan oríṣiríṣi ìyádagboro dé ó sọ gbogbo ẹ̀ wọ́n ti lọ support Tinubu kódà àwọn kan tẹ̀ tún bínú, àwọn ìgbọ́n mi kan sì ń bínú, ẹ má ṣe sùúrù bàbá kí tó yẹ kí Tinubu no ṣé ọ̀tá ni wọ́n ni ó ń ṣọ̀tá Tinubu ò bá ṣe drug rí problem tiẹ̀ nìyẹn, kò bá ṣe 419 rí problem tiẹ̀ nìyẹn. Ìyẹn ò stop àwọn ọmọ Yorùbá láti sọ pé torí pé ọmọ Yorùbá ní àbí kò ń ṣe ọmọ Yorùbá àwọn kan ní ọmọ kápá ní kìnnìkan ni we still have to continue to give him a push yẹn làwọn gbé dání nísìn. There is no way ta fẹ́ sọ̀rọ̀ nísìn tá à ní sọ̀rọ̀ Tinubu is the current government. Bàbá yìí ń sọ̀rọ̀ nísìn pé this constitution this 419 constitution tá gbé dání mo tẹ̀ gbọ́dọ̀ rán wọn ní constitution yẹn mo gbọ́dọ̀ gbé dání nísìn mo gbọ́dọ̀ máa fi gbé dání báyìí àtẹ̀rí lọ́ọ̀yà lẹ́kàn mo kàn tó rántí bàbá yẹn ẹ rántí lọ́ọ̀yà lẹ́kàn blọọkì wèrè dànù ẹ rántí ẹ mo ti gbọ́ sórí programme tó sọ̀rọ̀ bí ọmọlúàbí tó dẹ̀ tó wá yá tó dẹ̀ máa àbẹ́gbọ́n ìfagbóyò ni ó fún mi lówó rí ní òtẹ̀ fún mi lówó rí àbẹ̀yẹ̀bọ́ tó tẹ̀ fún yẹn jagbajagba lọ. So what we are trying to say is that this constitution ni expectation ọmọ Yorùbá, because as far as I'm concerned Nigerians problem ti yín nìyẹn, but yẹn ọmọ Yorùbá constitution yìí náà dey expect pé kí Tinubu ṣiṣẹ́ lé lórí. Ṣé ìbéèrè tí mo fẹ́ béèrè I don't know, mo ń ṣe lọ́ọ̀yà ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ṣé ó possible kí Tinubu nìkan single handedly kó pull down constitution ẹ jọ ẹ bá ń fi síbẹ̀ yes or no? Ẹ kọ́kọ́ jẹ́ kí yes and no yẹn kó pọ̀ kí n lè rí traffic yẹn ẹ lè wá máa ṣe explanation máa tún béèrè lẹ́ẹ̀kan sí àti open ẹ̀ báyìí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ẹ̀wà nulẹ̀ wọn ni lọ́ọ̀yà Lẹ́kan is a fool àṣọ ẹ̀pẹ́ ẹ̀gbọ́n yẹn máa wò mí báyìí nísìn mo gbá wèrè dànù sẹ́gbẹ̀ẹ́ ni pé ta ni wọ́ àwọn ẹ̀gbọ́n dáadáa wà tó yà ń bá sọ̀rọ̀ ṣé Tinubu ṣó lè fa constitution Nigeria ṣó lè pull it down without going through the National Assembly? Ẹ kò bá mi fi sí pé yes or no àwa máa ṣe analysis tẹ́ bá pè wọlé ẹ má ti pè nísìn ẹ jẹ́ ká padà sórí fídíò ilé nǹkan sí mo dẹ̀ máa monitor comment yẹn mo ń bọ̀ ẹgbọ́n sókè senator former senator ni wọ́n ṣe senator mọ́ state wọn náà ni Bisi Akande ti wá ìyẹn bàbá ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé no Easy sọ pé no bàbá Ọmọ́tọ́ṣọ̀ sọ pé no ẹ bá mi fi sínú comment section ní gbogbo platform ṣé ó possible pé kí Tinubu the Jagaban the bogo the this the kó pull the constitution Nigeria down kó má go through National Assembly? Bàbá mi ọmọlúwàbí ní yes it is possible Nigerian president is the most powerful in the world. Ibo lẹ́tí ní over powerful in the world ẹ̀yẹ́ a máa ń tanra wa gan ṣá. Question ta béèrè ni pé ṣó lè pull it down yes or no? Nigerian president is the most powerful in the world. Bí alánà tẹ́ bá rò pé Tinubu wà powerful in the world ẹ̀ ń tanra yín. Tinubu wà powerful ní South Africa ló gbé Israel lọ sí Hague. Nàìjíríà ò ṣe yẹn. Tinubu tó ti lọ́ọ̀kì díẹ̀ mọ́bi tó wà bí àṣà Bishop Adesina Pampers ló ń lò káàkiri kó má bàa tọ́lé ẹ má ní mi mọ̀ sọ̀yàn o ẹ gbọ́n sókè. Mr. President, sir. Yeah. One of us. ẹ mọ̀ pé ọ̀rọ̀ owó bá ti wọlé a gbọ́dọ̀ tún sọ̀rọ̀ especially the super chat àtẹ̀rẹ́ ni fún wa lẹ́nujọ́ mẹ́ta mọ̀mísìmí àti àwọn kéékèèké kan náà la máa ń sẹ́ndẹ̀ so ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ti ṣe rí super chat ẹ̀bí àti ẹ̀ pé mo rí £2,000 ni ẹ̀ ṣe gan ẹni no Tinubu no fit do jack shit. Àròlé Odùduwà ní ọmọlúwàbí Ìjẹ̀bú I agreed okay you know I agree okay wọ́n ní yes with executive order ẹ̀gbọ́n mi okay wọ́n no possible so that means pé ṣé Tinubu máa wá ṣe we will see how far it can go but ẹ ká padà sórí mo fẹ́ ká kọ̀ gbọ́ constitution yìí ká tó padà sọ́dọ̀ Chief Bisi Akande ọ̀rọ̀ táwọn náà sọ
lórí constitution òfò constitution olè ẹja gbóhùn sókè mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ bá wa pín ètò yẹ láìkẹ̀ àmọ̀dí tó yẹ pé tá a bá ń ṣe program ẹ ń bá wa láìkẹ̀ èèyàn 99 ló ń wò wá lórí Koikimedia 42 péré ló láìkẹ̀ àwọn tó kù bí wọ́n ní Koiki wálẹ̀ pọ̀ àní láìkẹ̀ ẹ bá wa láìkẹ̀ bàrọ̀ olódodo wa ni yes Buhari dissolve everything in Aso Rock kódà Buhari ó possible gan pé ó gbé spirit Aso Rock gan ti gbé lọ ẹran tí gbà tó fẹ́ kúrò l'Aso Rock ìbínú ló fi gbá chair yẹn Babangida tún sọ̀rọ̀ orí wheelchair yẹn ló máa kú sí kò dẹ̀ ní kú nísìn ojú ayé ẹ̀ ní Nàìjíríà máa pín Babangida ó tún sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ dissolution ó ń sọ̀rọ̀ restructuring ìyẹn Babangida sọ̀rọ̀ yẹn tẹ́gbà tí Tinubu débẹ̀ ló ń sọ̀rọ̀ òkè ó débẹ̀ ni mò ń bọ̀ ó kù díẹ̀ DG75 mú kí yín happy Sunday lẹ́ǹkan sí ṣé gbogbo àti ṣe church service lẹ́nìí ṣá dáwó ṣá máa dáwó náà ní bíbáyìí lẹ́nìí o àpè service ní bíbáyìí náà lecture room là ń pè bíbáyìí tó bá wa mọ ibi tó wọlé sí Alex Mamu sọ pé capital no self determination là ń ṣe ní bíbáyìí a sọ̀rọ̀ àlùfànṣá ní bíbáyìí kódà àti sọ̀rọ̀ yẹn jáde nígbà míì ó wà irritating tó bá yẹ pé platform yẹn ló ń wá sister wa kan wà ní táwọn máa ń sọ nìyẹn wọ́n mọ̀ sọ dáadáa ó dùn mọ́ wọn lẹ́nu èmi ò mọ bó ṣe ń sọ ní táwọn sọ níbà ni pé ọ̀nà bá ṣe máa pín Nàìjíríà ọ̀nà kan ní ọ̀nà mẹ́ta ní ọ̀nà mẹ́fà ní ó gbọ́dọ̀ pín kí a lè rí ayé gbé if not gbogbo wa ta wà níta àtẹ̀tẹ̀ wa nulẹ̀ nǹkan máa le o Ọlọ́run ní jẹ́ kó lè mọ́ wa o ẹ jẹ́ ká para sí orí fídíò tá à ń gbọ́ lọ. Quoted from this constitution. ní láti ṣú ẹ̀ kákọ̀ máa gbọ́. I had to make prescription mo kí gbogbo alẹ́ nǹkan ṣe ká for how to move forward. Okay. I dare to tell this nation today pé kí ni. that this is the problem. Problem wo. This constitution can never give us progress. mo kí bàbá Adébáyọ̀ Kìkíọ́lá Emmanuel. This constitution can never give us peace. torí pé kí ni. This constitution can never give us unity. wàhálà ti pọ̀ kẹ́ kí ló dé. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. Okay. What do I mean? Angbo. This constitution has 68 items. Okay. 68 on the exclusive list. Okay. This constitution has only 12 on the concurrent list. 419, yeah. And those 12 are written so nebulously, so fraudulently that you know that. Ṣé rí bàbá yìí ó fọ́ ní so fraudulently the constitution ẹni Chief BISI Akande sọ̀rọ̀ lé lórí àìtí wọnú ọ̀rọ̀ táwọn sọ mo kàn fẹ́ gbé wa débẹ̀ mọ̀ pé mi náà máa fẹ́ lo slang even though pé èmi ò ń ṣọmọ bàbá náà máa lẹ́yìn pé tọmọ olówó bá fẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wá ti mọ̀ pé léyìí Koiki ọmọ jẹ bọ́tà nìwọ bó ṣe ń sọ̀rọ̀ yìí ó gbé inú létí wọ́n gbé air condition wà níbẹ̀ má máa try láti dàbí ilé face me face you ẹ̀yin tẹ̀ ń gbé bẹ́ẹ̀ mo fi wọ́n tẹ̀ ní kí wọ́n máa sọ pé wọ́n ní slap me I slap you ni ẹ̀yin tẹ̀ ń gbé bẹ́ẹ̀ Ọlọ́run lè fàwọ́ yín sókè ẹ̀ lè kúrò lórí slap me I slap you ó yẹ ká ti máa kọ́lé tó pọ̀ rẹpẹtẹ tá a máa fi àwọn èèyàn sí gbogbo lè slap me I slap you ká ti wo wálẹ̀ àwọn tó bá máa kọ náà incentive lè wà a lè ṣe mortgage fún wọn iná a lè máa gbé báyìí gbígbé bígbà tẹ́ pé slap me I slap you ǹjọ́ tó sọ fún mi ó tún ní slap me I slap you so it has always been a fraud ní Nàìjíríà ṣe rí fraud ní Nàìjíríà yẹn ó wá ti ń lọ for a very long time ẹ jẹ́ appreciate àwọn tó wà lórí Koikimedia Odùduwà kan máa ní Koiki àwa náà wà ní bíbá ẹ̀ dárúkọ wa bàbá mi ìyá wa Ẹ̀bùn Yusuf ó dà pọ́kùnrin ni wọ́n mo kí yín ọmọ Dámiláre ẹ káàbọ̀ Nurudeen Akínmọyédé mo kí yín Shamsuddin Ọládipúpọ̀ mo fi tẹlẹ́dùmarè mo fi kí yín sà bàbá wa mọ́sùn ni no Mr Koiki ẹ bá ń sọ pé Tinubu máa ṣe bẹ́ẹ̀ ẹ̀ ń tanra yín nìyẹn kò lè ṣe jack shit bí ẹ̀gbọ́n mi tí wọ́n fi super chat tẹ̀lé ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá ẹ̀ ó ní constitution yẹn wọ́n kọ́ Kúnlé Bakers ó máa ń jẹ́ kó pẹ́ ẹ̀gbọ́n mi gbogbo last week mo máa ń fojú wọ̀nyí báyìí tí mo kú tó ń bá wọlé logo kan tó máa fún wọlé pé a fi ten Canadian dollar a fi gba wọlé pé Koiki mo wà ń bíbá yo mo kọ̀ fẹ́ kó mọ̀ kó wá gbogbo last week náà pé ṣẹ́ṣẹ́ gbé kúrò ní district in Àbótútù for the last time bá sọ̀rọ̀ ẹni kankan bọ̀ mọ̀ pé wẹ́ẹ̀ ti normal
thank you so much, we cannot love you less. Kunle Bakers, gbogbo náà ni mò ń kí káwọn àjẹbá láìkó owó gan. Ntí British ṣe negotiate pẹ̀lú àgbà tó fẹ́ gbọ́dọ̀ wa kọjá nìyẹn. Even busy. I thought as much because I didn't see you for some time. Ìyẹn náà la ṣe fẹ́ mú wa níjọ́ Sunday báyìí. Ẹ̀yin ti wà lọ́wọ́ bíi 12 báyìí. Ẹ̀yin ti ń dé láti church. Kí gbogbo mo rí àwọn Biafra sisters mi náà. Clement wà lọ́wọ́ lánàá. Àrí Uchechi. Mo kò máa wọlé later. Mo kí gbogbo alẹ́ nǹkan. So what we are trying to say, àti gbọ́ ti bàbá yẹn, mo fẹ́ ká tó wá lọ gbọ́ ti professor, ẹ mọ̀ pé senator lélẹ̀ as at the time. Everybody knows that the constitution is the problem. But we started trying to amend it. Peter Pan, I cite you there, and I greet all our Biafra brothers and sisters. Ẹ má worry, Igboho has the right to greet Tinubu. No worry, Igboho na Yoruba nation a day. No worry. Mo rí gbogbo comment yín. Let's go back now and listen to Professor Akin Oyebode. And this was 5 years ago. The headline on Channels Television then again was Mumbo. I'm a women's Channels don't advert up you. to 90% off. Channels. Enjoy free shipping and free Channels. She Channels say mọ̀ pé owó Channels as at last year reached 1 billion viewers, and they are still making money on YouTube. And some of you will come here and say owó YouTube lẹ́ ń wá. Bẹ́ẹ̀ ni owó YouTube ni mò ń wá tó bá bí ẹnu lọ jábọ́ sínú bridge. But má lọ sí third mainland bridge wọn kí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ àti fi ẹ́ bògùn nìyẹn. O lè jábọ́ sí ti London Bridge a máa yọ ẹ́. Mo rí fídíò kan àwọn èèyàn ṣoríṣiríṣi for video and Instagram. I watched a video yesterday. Bọ̀bọ̀ yẹn ó kọ̀ wọ́n kámẹ́rà yẹn kọ́kọ́ gbé báyìí ó ṣe bọ̀bọ̀ yẹn tó ń jog gbirigbirigbirigbiri ó kọ̀ wọnú omi yẹn lọ gbága ọmọ nígbà tá a ti máa ṣí screen the next slide báyìí bọ́dì ẹ̀ lọ ó ti kú. Máa ní kí ló wà lórí ẹ̀ tó fi wọnú omi yẹn in the first because ṣé wọ́n ń ṣe skit ni àbí báwo I don't understand. Everything now, everybody wants to get the views and all that, you know. So we have to be very, very careful. I'm sure some of you have seen the video. Linda there's another Instagram I follow called Lower Something. The guy was running. Camera and show by. Then camera and I think the tide of the water, but comment, the tide of the water sometimes can though ibi tó tè wẹ̀ jáde sí but the tide on drag it padà drag it struggle. He eventually died and people were putting in the comments. I love reading comments, you know. Professor Akin Oyebode, during the Nigerian independence 5 years ago, Nigeria 1999 constitution is a fraud. Àwọn èèyàn ti bínú pé koi yé àbí mo rí dáadáa ni àwọn kan wà jẹ̀bú $120. Mo ti rówó bẹ́ẹ̀ ti pẹ́ lórí super chat ẹ jẹ́ kọ́kọ́ lọ wo orúkọ yẹn dáadáa ẹ máa ti bínú lé nìkẹ́ pé Koiki owó ló wá ń sọ bẹ́ẹ̀ ẹ ṣe gan ni no 20 ọ̀dà ẹ ṣe gan ni thank you so much bàbá wa Dáìró wọ́n ní Koiki àwọn náà wà lórí ìjókòó àwọn kan mú Guinness báyìí àwọn kan mú whisky wọ́n do you okay? Your head up pẹ̀lẹ́ nígbà tẹ́ ń ṣeré pa ti kọrin don't come here your camera is on. Ìwòkó ti jẹun lẹ́ẹ̀kan jẹ croissant wá jẹ croissant wá bú croissant ní bíbá tọrọ láti Costco mo drink ẹ mọ ẹ má bínú èèyàn wa what happen say Yorùbá nation Yorùbá nation no going back Yorùbá nation no going back say hello. Yeah, eat that one. Surely open any. Báwo lè ṣe wá sílẹ̀ nǹkan tẹ mú náà? Tripod yìí ti kú lè ṣe wá sísàlẹ̀. So ẹ má bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn náà ni àwọn ọmọ Oòduà. Gbogbo àtàwà ti lọ́mọ kéékèèké ní ilé báyìí tàbá ṣe program kí la máa ṣe sí báyìí. So mo kí bàbá wa Dáìró lẹ́ǹkan. Thank you so much for the super chat. Let's come back. Now ẹ jẹ́ ká gbọ́ Professor Akin Oyebode. This was 5 years ago. After this now, our Kakini Baba BISI Akande so we have always been saying that the Nigerian constitution is a problem. He is talking about the 1960 constitution. President Bola Ahmed Tinubu does he have the power to pull down this constitution and then we'll start the first constitution that will eventually have the clause
because clause yẹn làwọn kan fi sọ pé Koiki a lè support yín lórí movement because the constitution doesn't have the clause for the dissolution. Àwọn kan tẹ̀ ti pè mí pé Koiki àwọn like break up tó máa ń sọ yẹn, the dissolution of Nigeria. Are we getting there? Is that a signal? Or àwọn sì tún sọ pé kí National Assembly ní kó ṣe National Assembly, all these barawo 419 senator kò sóòtítọ́ kankan lẹ́nu gbogbo wọn. Ẹja gbọ́n ti Professor Akin Oyebode, I won't show his face because of YouTube. Akọgbọ sound yẹn nìkan ni. Ẹgbọ́n sókè bàbá. Immoral conduct. Then we justify that particular conduct. It becomes a self-fulfilling prophecy. And quite sincerely, the judges too, they have part of the blame, but they don't have all the blame. The problem, I think, like the Patriots pointed out a long time ago, is that Constitution, Decree 24 of 1999, is a diktat. It's a military diktat. It tells a lie against itself. What you are brandishing as the Constitution of Nigeria is an illegitimate instrument. There's nowhere where we all agreed that that would be even though it begins with we the people. Ṣẹ̀rí ọ̀rọ̀ yẹn ẹgbẹ́ journalist yẹn bó ṣe sáré intervene iṣẹ́ journalist nìyẹn. She might be saying it on just a normal conversation. Oh, even though the constitution say we the people, tani mọ́mí àti dáàdì ẹ̀ àbí ọ̀nkọ́ ẹ̀ ló jókòó nígbà ṣé ta ló rí constitution yẹn nígbà tó fẹ́ present ẹ̀. We didn't see even gbọ́ bá ṣe gbọ́ wọ́n ní Ọbásanjọ́ fúnra rẹ̀ gan rí constitution Nigeria nígbà tó ń swear yìí ní 1999, and he comes out and say we the people, and we have intelligentians òyìnbó ńláńláńlá aláwọn ọ̀mọ̀wé tó máa wá tún wọn sọ fún àwa pé Koiki ẹ lè gba Yorùbá nation but a máa fix in Nigeria. Please love and share. Ẹ bá wa pín ètò. Grandma Felicia Àjàgbé mo fi tọ̀ọ̀tọ̀ kí mo kí gbogbo ẹ̀yin GR mo rí àwa Grace Olúṣòótọ́ sister mi gbé mi lékè mo rí yín tójọ́ mẹ́ta àwọn kọ̀ọ̀kan tá a bá ti rí bẹ́yìn a kàn máa ń pè yín randomly àní pè yín síkú. Mo kí sister mi aunty mi mọ́mì wa Flecky Candy mo rí woman kan tó ń ṣe cake brain pọ̀ nílẹ̀ Yorùbá. Kéèkì yẹn sheep ní báyìí sheep ní kéèkì yẹn àwọn náà máa ṣe ìyàwó tá a máa ṣe kíní but for now adúpẹ́ fọlọ́. So the constitution that says we the people, I'm asking everybody now tonight, mo kí Yami Ramota ẹ káàbọ̀ sórí ètò, mo kí mùsùlùmí, mo kí àwọn oníṣẹ̀ṣe, mo kí gbogbo yín ifá ni mo wọ̀ lálẹ́ àwọn ọmọlúàbí apparel àwọn lọ́ni Mr. Koiki ẹ máa dára yín lọ́lá tó bá ti ń gbó ẹ̀yẹn ṣàṣọ fún wa ká lè fi mí ránṣẹ́ ẹ bá wa subscribe sórí website wọn kẹ́ rajà lọ́wọ́ wọn kẹ́mi náà lè máa rí aṣọ dáadáa wò lọ́wọ́ wọn. Mo kí olóyè lẹ́ǹkan sí, mo kí bàbá Kító, mo kí ìlànà gbogbo yín pátápátá ti Canada ti America gbogbo different platforms tó wà ní less than a month from now. Bolo ti ń dún iPad yẹn ló ń dún lẹ́yìn àwọn ìpín bolo ti ń dún kẹ́ gbogbo àwọn groups kọ̀ọ̀kan intanet lè ṣe towards the event tó ń bọ̀ ó ní pé ẹ kò gbìyànjú ti yín níwọ̀n bá tágbára yín bá ká. Mo kí àwọn tó wà lórí Twitter space even though it is not fully tonight bí a torí Yorùbá tá à ń sọ àwọn ọmọ Ìgbò ń gbọ́ Yorùbá so tá bá ti rí pé Yorùbá mo ń sọ wọn ní jókòó. Even the constitution say with the people. Nígbà wo lájọ jókòó ta sọ pé with the people. Tẹ́ ẹ bá mọ account number wa mi mo ní kọ́ máa bá mi fi sí ní gbogbo gbà kó lè kẹ́ lè máa rántí náà ni. With the people. There was nowhere that we sat together and we say we the people we pé a fẹ́ constitution tó fún wa. And we have been using this constitution for the last 23 years. Ṣé Tinubu máa ní that guts, that boldness, that jagaban tó ń pè to pull that constitution down? Many people tonight have said no. Some have even argued tonight that yes, Mr. Koiki, Tinubu lè gbé wálẹ̀. I don't know. I don't trust Tinubu and I still remain on that. I could be wrong lọ́jọ́ iwájú pé Tinubu máa fún yín ní that freedom of kẹ́ máa lọ tẹ́ ẹ̀ ní ṣe nǹkan kan èmi ò rò kó máa possible because is kí ni mo fẹ́ sọ tá bá wo background ẹ̀ gbogbo kan mo lè sọ lórí social media ó ní nǹkan tí Aláàfin Tàná tó sọ létí èmi àtolóyè kò ṣe fún public so ìjòrè rẹ̀ mi ṣe stand lórí ibẹ̀ yẹn pé èmi ò rò bẹ́ẹ̀. Like I said, I could be wrong on that.
but for now pé Tinubu máa fún yín ní Yorùbá nation yẹn ẹ tutù ẹ̀ dànù. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa tàbá tí wàá ka ilé tán àwa wọnú ntí Bísí Àkàndé sọ gangan ẹ má bínú pé mò ń jẹ because tá a bá ṣe analysis ní understanding àwọn ọmọ Yorùbá nílé ọkàn wọn ni pé a fẹ́ràn Tinubu àmọ́ constitution tí Tinubu fẹ́ fi govern ilẹ̀ Yorùbá àti ní tó ń pè Nàìjíríà abẹ́ 1999 constitution ló wà though ó lè lo presidential veto láwọn ibì kankan but ṣó lè lò tí Sultan of Sokoto ń wò láti ẹ̀wọ̀n kí Sultan of Sokoto nísìn báyìí Nicholas tó wà nínú Aso Rock wọ́n monitor Tinubu lọ́tún lọ́sì kódà tó bá possible gan wọ́n lè poison ẹ̀kọ́ pàdánù. I am not joking kò sí I don't trust Sultan of Sokoto láti bíbá síbẹ̀ yẹn bàbá yẹn mo trust ẹ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ à ń sọ fún yín nísìn ẹ já padà sọ́dọ̀ Professor Akin Oyèbọ̀dé ẹ kú kalẹ̀ ẹ kú jókòó ẹ kú gbogbo ẹ kú kúkú ni ọmọ Yorùbá máa ń kí ara wa gbọ́n sókè bàbá wa. That's the line that I'm talking about, and I'm not original. The patriots have said it. Okay. Okay, and Ben Nwagboze continues to say it. Okay. I mean, I attend meetings on the black table. Where Ben Nwagboze presides. Okay. And he will tell you that constitution is a fraud. Now, ẹ jẹ́ ká lọ ẹ mọ̀ kí mi máa ń fẹ́ break nǹkan down. Ẹ jẹ́ ká lọ wo English dictionary fraud. Tí bá sọ pé fraud. Kí ló dé tó lò ok lánàá ni tí bá ti parí program tí bá ń replay àwọn videos mi easy ten ni Koiki ṣo máa ń lọ tún àwọn video ẹ wò I wish I have the time kò sí time yẹn bọ̀lẹ́ nkankan tí bá kọ̀ jókòó báyìí bí a ti TV mi bá kọ̀ padà because èmi náà fẹ́ lọ wo àwọn program mi èmi náà fẹ́ lọ educate ara mi ẹ̀rọ pọ̀ sọ pé mi ní international journalist yìí so agbọ́dọ̀ mú news mi wá tá bá sọ pé fraud FRAUD Freddy no Foxoff Romeo Alpha Uniform Delta tí bá sọ pé fraud kí ni wọ́n ń pè ní fraud what is the meaning of fraud because àwa jókòó lórí fraud àwa expect pé kí lu yẹn kó work àwa ń dúró de investors kó wá mo kí Paris TV ẹ bá wa comment so that kémi náà lè kí ẹ̀yin tẹ́ ń wọlé tẹ́ ń darapọ̀ mọ́ wa màá pick yẹn má worry a máa appreciate yín mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí Ọládéméjì Ìbàdàn ẹ ṣé gan ni ọ̀nà ọ̀nà darapọ̀ mọ́ wa ẹ wọlé tá bá sọ pé fraud ṣé mo pori fraud yẹn ni gbogbo àjòkó lórí nísìn whether we know it indirectly or directly because ẹ ṣe gan ìyá mi Tóyìn mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín gbogbo àwọn tá bá pè bẹ́ẹ̀ yẹn tọ̀wọ̀tọ̀wọ̀ ni ọmọlúwàbí ẹ má rí mi bí mi ṣe ń sọ̀rọ̀ pé bọ̀bọ̀ lórí kórí tó ń sọ̀rọ̀ báyìí yẹn ẹ̀gbọ́n mi kan rí mi lánàá báyìí àdìrà kódà wọ́n ra chocolate fún mi àmọ́ ẹ má wọ́n ní kiri wàá mọ́ chocolate níbi iṣẹ́ mi má tún lọ too much inú library tó ti ń ṣiṣẹ́ ọlọ́run pẹ̀lú yẹn ẹ̀gbọ́n mi. So we have sat inside the fraudulent country but because ní understanding yìí tẹ́lẹ̀ èmi náà love Nigeria tẹ́lẹ̀ Ṣòwòrẹ́ náà love Nigeria tẹ́lẹ̀ gbogbo àná la love Nigeria but right now àwa realize pé ọmọ wọn ti gbé wa ní mugun bọ̀bọ̀ kan sọ̀rọ̀ lórí Twitter space ó kọ́ ẹ̀ pé mo record ẹ̀ ni cha tẹ́ bá rí bó ṣe break ọ̀rọ̀ Nigeria ṣe mọ̀ pé bí mi ṣe ń sọ̀rọ̀ ẹ mọ̀ káwọn kan tó bá sọ ní bit by bit English ẹ̀ ló ń sọ ó dà pé lọ́ọ̀yà ni bọ̀bọ̀ náà ó fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́ ó fọ́ ẹ̀fẹ̀jẹ̀sì ó fọ́ Nàìjíríà yẹn ó fọ́ sí pieces so Nàìjíríà we dey ẹ ti dáadáa because ó máa tutù nísìn Nàìjíríà yẹn kò sẹ́ni tó mọ̀ pé fraud ni but Professor Akin Oyèbọ̀dé ẹ jẹ́ ká tún rewind ẹ̀ díẹ̀ kí ni bàbá yẹn sọ. Where Ben Nwagboze presides, and he will tell you that constitution is a fraud. Now tá bá wá sọ pé fraud is in different places mo bẹ̀ yín tí àwọn kan bá pè yín Yorùbá Nation meeting wà bàbá 419 ni wọn ò lè ní wọn ẹ má fún wọn ní code yẹn 6 digit code ọ máa send ẹ sórí fóònù ẹ̀yin àwọn máa béèrè code yẹn màmá ìyá ẹ̀gbọ́n àbúrò ojoojúmọ́ là ń sọ tẹ́ bá ti fún wọn ní code yẹn ọ máa override gbogbo WhatsApp yín ẹ̀gbọ́n mi kan l'Amẹ́ríkà wọ́n náà wọ́n tẹ̀ mọ́ báwọn ṣe forget pé àwọn táwọn wà l'Amẹ́ríkà wọ́n náà lọ change títí kan hospital wọ́n lọ change details wọn níbẹ̀ sometimes it could be touching mò ń bẹ̀ yín there will never be a meeting tíyàn kan máa wá ní ẹ fún mi ní code tí wọ́n send wá
it is that code is an emergency code tí information yẹn kò ń ṣe fún outsider. Ẹ lè fẹ́ change fóònù yín, èèyàn lè ra fóònù kẹfẹ́ ṣe backup kó request fún code yẹn, ẹ̀ mọ̀ pé ẹ̀yin lè ń fi sí fúnra yín. Ẹ̀yin grandma mo mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation àti tó ń lọ nílé sometimes ẹ lè get carried away. Mo kí ìyá mi Adéníkẹ́ Adéyẹmọ Kábọ̀mọ̀ Adékúnlé Idris mo kí yín. Please do not, I repeat, do not give anybody that 6-digit code. It could be very touching. Ẹ lè rí WhatsApp yẹn gbà padà but wá fòrò ẹ̀mí yín Yorùbá yẹn. So Nigeria 1999 constitution is a fraud. So kí wá ní dictionary meaning fraud? Because classroom làwa wà. Wrongfully or criminal deception intended to result in financial or personal gain. That means they've used Nigeria for financial and personal gain. Now, ẹ jẹ́ ká work it together. Even if I am not right 100%, Dangote has taken advantage of that. Bí Dangote ṣe ń ra dọ́là, kọ́ ni mọ̀mísí tèmi ń ra dọ́là, ni màmá tẹ̀ ń ra dọ́là, ni bàbá tẹ̀ ń ra dọ́là, tó fi ń ṣe business nínú Nigeria. That means the Dangote ó fi 1999 constitution ó fi ń ṣe fraud lé gbogbo wa lórí. The same thing goes to BUA and the same thing goes to any one of them. Ká má sọ pé Dangote nìkan. Any single one of them, àti Ọkọ̀yà àti Òkè-Owó, I don't care. Every single one of them, they've taken advantage of that fraudulent 1999 constitution because in terms of wrongful or criminal deception intended to result in financial or personal gain. They've used Nigeria for their personal gain. I want to say, okay, this personal gain will affect the lives and property. As at yesterday, Nabela Abikilurukomoye was killed by the Boko Haram terrorists. In a country to lé fún tó lé kànáà, ta ní military, ta ní air force, ta ní defence, ta ní gúgúrú defence, ta ní ọlọ́pàá, ta ní this, ta ní that, ta ní DSS. Wọ́n lè wọnú gbókọ́ lọ sọ fún wa pé, I mean, how did we get to where people think we are stupid ní 21st century? People will call they lè track ibi tí fóònù yẹn ti ń jáde kẹ lọ bọ́ọ̀sì wọn lóru nígbà tó bá ń sùn kẹ dà nǹkan síbẹ̀ kọ́ sùn lọ kẹ́yìn ẹ̀mọ̀ bí ẹ̀ mo ti wo fíìmù tó ti pọ̀ jù ni bí ẹ̀ fíìmù ti máa ń wò yẹn bí ẹ̀ kiri because tí bá ń gbọ́ pé terrorist wà nínú igbó mama wonder pé ṣé igbó Cameroon lọ wà ní because these criminals have not left our savannah inú igbó lọ sí wà. Why is it difficult to trace the line níbi tó ti ń pè láti lọ attack wọn mọ́ bẹ́ẹ̀? America ti ṣe rí wọ́n fi rescue ọmọ wọn kan ó wà lórí internet. It shows that the country is a fraud. It is not for me and you but àmọ́. So nígbà tí election 1999 dé inú gbogbo á dùn at least a dúpẹ́ fọ́lọ́ pé gbogbo wàhálà tàbíọ́lá yẹn àṣàwọn kan fi ń jẹun ni àwọn ò tètè mọ̀ because à ń bá tiwa náà lọ ó ń lọ díẹ̀díẹ̀ àwọn kan ti wá rí fiction yẹn pé bó ṣe ń lọ yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ constitution yẹn later nísìn ní gbogbo àṣẹ ní understanding ẹ̀ pé fraud ní sẹ́. And this is the constitution tó fi ń govern ìlú láti 1999. So, a person or team intended to deceive others in tó ń pè ní fraud nìyẹn. So they've used the 1999 constitution to deceive every single Nigerians. Ó bá jẹ́ Igbo, ó bá jẹ́ Ibibo, ó bá jẹ́ Atakiri, ó bá jẹ́ Kokokiri. Anywhere you are in Nigeria, they've used that constitution to fraud us. What are the two kinds of fraud? Fraud wá pọ̀ lóríṣiríṣi. Tó bá dé airport, àtẹ tó fẹ́ travel. Ṣé rí ẹ̀ńtẹ́ ṣe ń fẹ́ travel? Àwọn tó wá lo gimmick fún yín. Wọ́n mọ̀ pé jẹ́jẹ́ sí ni ẹ́. Ṣé tó ti travel tó ti lọ tó ń bọ̀? Tí immigration bá fẹ́ fún ní problem ní airport, alambast wọn. But ìwọ tó ṣe fẹ́ lọ. Tó yẹ pé visa yẹn o ti gbé passport ẹ lọ abẹ́ Bible, o ti gbé lọ sí church, o ti gbé lọ sọ́dọ̀ babaláwo, kó ṣàdúrà. O wá dé airport, immigration officer wá ń wẹ̀. Is this your first time? Yes. Mom, orí ìyá mi o. Mama dá wà lálẹ́ ní bíbá yo. Ó ń dẹ́rù bẹ́ẹ̀ ni. Olórí burúkú ni wọ́n. Ara fraud náà nìyẹn o. Ìwọ lè rò pé kó affect ẹ. Ó affect gbogbo wa individually ní one way or the other. Nínú Nàìjíríà, ó ra pure water. Mọ bí tó ti ṣomi yẹn. Ara fraud Nàìjíríà náà nìyẹn. Eunice Uchechi mo ti bèrè ẹ̀. Ìyàwó wa ní Biafra. I don't ask of you. Mo ní ti bá wá Canada wàá ṣe ọ̀dọ̀ gangan àti ọkọ àti ìyàwó àjọ jókòó àjọ jẹ́ Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀.
So that country has been a fraud, but tètè mọ̀ Buhari wà lórí oyè ní 2 years ago kọ́ni students were locked away from school for 8 months ara fraud náà nìyẹn ó máa affect gbogbo wa àsìkò tó máa affect wa ló yàtọ̀ mo ń rí kọ́ọ̀pù tó fi wọlé ní bọ̀ máa ń pẹ́ nìyẹn padà àsìkò tó máa affect gbogbo wa ló kọ̀ yàtọ̀. The court classified fraud under 2 major types, criminal and civil. Don't pay attention to some miscreant claiming to be Igbos talking trash against the Loyegbo. You know, when I read their comment, I just laugh because they cannot see. Some of them have not had meeting with Nnamdi Kanu. At least me, I'm privileged to have had meeting with Nnamdi Kanu. Not once, not twice, not 3 times. And the level of respect he gave to Igboho, it is still there. So I understand that. I read their comment. I don't get worried about that. You know, some of them are just, you know, some of them are DOS. They are not autopilot. And the ones that autopilot, they will not talk like that. Because if you don't know, it is not something we cannot say. Oloye àti Simon, they talk. That's all I can say. Wamansoro. That is all I can say. I can't go more than that. They talk. Ologban àti Oloye, ẹ máa calculate. Ẹ tún lọ pé Igboho kẹsàn-án pé mo sọ bẹ́ẹ̀. Idiot all over the place. Ọ̀rẹ́ ni wọ́n máa ń sọ̀rọ̀. That's all. Ó kù díẹ̀ ni. So that constitution is a fraud. Now àti pẹ́ lórí ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká wá wọnú kí ni Bisi Akande sọ, because this is what I saw and I said òun ni màá fi ṣe presentation mi. The Nation ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní gbogbo headline tó jáde lórí Bisi Akande in the last 20 hours. So I'm going to start with the Punch newspaper. Why corruption is difficult to tackle in Nigeria is the headline. Bisi Akande. Vanguard, Afenifere soul died with Bola Ige. Ṣé rí pé àwọn bàbá yìí ṣé wọn kí mo tẹ̀ túré lé bàbá yìí ń sọ fún wa nísìnyí pé Afenifere tí gbogbo wa pọ́n lé àwọn bàbá méjèèjì àti bàbá Fashakin, yeah, I hope I got the name right, àti bàbá mi dáadáa tí mo pàdé ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ Ayọ̀ Adébánjọ. Bàbá yìí wọ́n sọ nísìnyí pé Afẹ́nifẹ́re sólẹ̀ ó ti bá Uncle Bola Ige lọ. Ẹ lè má mọ̀ tán pè ní Uncle Bola Ige. For that fact ẹ jẹ́ ká kọ́ gbọ́hùn Uncle Bola Ige just to give him a respect. Bàbá yẹn sọ̀rọ̀ nígbà kan rí kí ni bàbá Bola Ige sọ kí n kàn fi lọ sókè kí n fi ẹ̀mọ̀ tíyẹn bá ti jókòó tó bá pẹ́ kò dá náà púpọ̀ so kí n kàn fi dìde ni. Ẹ jẹ́ agbọ́n kan tí Uncle Bola Ige sọ some years back. Wọ́n ní after tí bàbá yẹn sọ̀rọ̀ tán kò pẹ́ náà ni àwọn Ọbásanjọ́ wọ́n ṣe oyè yín ẹ̀dá gbọ́n tán sọ tí bá ti dìde ẹ máa rí màmá olóyè Ìgbòho lẹ́yìn ẹ̀dẹ́ máa rí Koikimedia mo ní pẹ́ lórí ìjókòó kí n tó padà wá. Uncle Bola Ige ẹ bá gbóhùn sókè sá. àwọn jẹ́ àwọn ọmọ wa. mo ń padà bọ̀. tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti bá ọkọ̀ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé sílẹ̀ káàkiri nàìjíríà. èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣí amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. lójú àwọn egbére tí mò ń wí ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí ènìyàn máa wà nínú ẹ̀gbin nínú ìyà nínú ìrẹ́jẹ. a bá sì fojú wo kì í ṣe àwa Yorùbá nìkan ni ìyà ń jẹ ní Nàìjíríà. bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ojì náà ló ń ṣọ̀ọ́dún.
ohun tó ń ṣe Abọ́yadé fọ́ o ìyà tó ń jẹ sógbẹ̀yìn lábẹ́kúta ń kọ́ òun náà ló ń jẹ sílẹ̀ ní kò jáde. èmi tó bá ń pa bàbá àbúrò ní Adó Èkìtì kọ́ tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki nígbà tí mo sọ Ìkejì sí wá rántí tí wọ́n láyé ló ń jẹ́ ìrántí o nígbà tí a wà ní Orúgà ẹ̀yìn náà àti gbọ́ olóyè Adétọ́lá ló ń pè ọ́gà ní Orúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń di ọjà wa kẹ́kẹ́ tí wọ́n ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkejì kúrú. Ọlọ́run fún ọ̀run kẹ́ bàbá yìí. Ìṣẹ́bọ̀ àwọn aláìṣe action group àti NCNC àwọn adé ọgbà àgbà yẹn ló bá kúkú mú ìdè àti túkú ló bá máa kọ́. Kọ́nà fọ́run kẹ́ Uncle Bọ́lá Ìgè. So bàbá wa Chief Bọ́lá Ìgè wọ́n ní nígbà tó ti kú wọ́n ti gbé Afẹ́nifẹ́re lọ ntí Bísí Àkàndé sọ nìyẹn. Another headline, the News Nigeria. Bisi Akande, a living legend, says Oyebanji, okay, Akande to the NAS, throw away, present constitution. Bisi Akande, okay, 2023 lele. Bisi Akande meets Tinubu, okay, I need it. Okay, Ripples Nigeria. Former Osun State Governor calls for the NAS, that is the National Assembly, to replace the 1999 Constitution with the 1960 version. The cable, Bisi Akande, APC, okay, 3 weeks ago, lele, okay, atikabeyen. All right, so now let's pick one of them, which is going to be the Nation. Kanti was on anyway. Everybody knows that the Constitution is a fraud. There is no way Mukiya ba Yawa Folashade Arike Ekabo Soretowa Muki Wente Mba Darakbo Eba Kweto ye ki ale ni much more people to le wa wo to people are important. Let me read everything and then I will open the phone line. I will ask the question again. Can President Bola Ahmed Tinubu has the will or the zeal, the power to pull down this constitution? Because the moment the constitution about wasile, it is also an advantage for the self-determination. Because Ebaranti Ninas and she were on that case. The constitution is going to pull wale. Olakunle Muriembe, welcome to the program. Happy Sunday. What God cannot do does not exist. So let's read it. The first interim national chairman of the All Progressive Congress, APC, and the former governor of Osun State, Chief Bisi Akande, has urged the National Assembly to dump the 1999 Constitution and embrace the 1960 Constitution. Akande, while responding to questions from newsmen on Saturday ahead of his 85th birthday, which is in the next 48 hours, ceremony, held that to give the nod to restructuring of the country does not require much other than dumping the 1999 Constitution. Now, this angle has been the backbone of why some people say kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gba Yorùbá nation tí constitution Nigeria bá ṣe ń ṣiṣẹ́. Because the Nigerian fraudulent constitution does not give room. Kódà kò tẹ́ ẹ fi clause, kò tẹ́ ẹ fi àyè kankan ẹ mọ̀ kíyàn tẹ́ sọ pé ká tẹ́ squeeze wọnú bíbá kò fi sílẹ̀ for the dissolution of Nigeria. And those that crafted this constitution have been told by the colonialists, our colonialists, kàmá màdárù kan gbogbo alákùkù mọ̀ wọ́n, àwọn amúnisìn, àwọn tó fi wá sínú bí tá wà lẹ́nìí,
What more don't say? They've drafted it in a way that every power of the Nigeria today is in the center. Your governors are as useless as tissue paper. Wọ́n lè ṣe jack shit ni mo sọ lórí ilẹ̀ tí wọ́n jẹ́ pé àwọn ni governor lé lórí. They can't touch anything. So sometimes man wonder around Ondo State has the Ondo, Awalani the largest second development in the world. No, ẹ lọ wo gbogbo ilẹ̀ Ondo. Wọ́n rí títì fi ṣe. Tó bá jẹ́ pé àwa la ní bitument yẹn lóòótọ́. Ṣé mọ̀ pé ẹ kọ́ táì gbogbo nulẹ̀ wa láti tí yàn ti bá jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìlú yìí wàá rí pavement wàá rí gbà míì mọ́tò tó fẹ́ jáde látara pavement yẹn wọ́n ti ṣe ibi tó yẹ pé ó gbọ́dọ̀ flat so that mọ́tò yẹn á lè ráyè kọjá especially àwọn ilé tó ń gbé lẹ́gbẹ̀ẹ́ títì that means pé wọ́n ta ilé yẹn wọ́n ta títì yẹn wọnú close to inú ilé yẹn but kò ṣe free ó ń san council tax padà fún government àwa máa jáde Ondo State has the second bitumen in the world àníkàyé máa sọ gbogbo yẹn kò sí lábẹ́ àwọn governor wa abẹ́ federal ló wà that is the fraud tó fi fún wa bàbá ìwà ń sọ nísìnyí pé káwọn National Assembly àwọn senator wa àwọn olè senator bíi Amosun èmi á máa dárúkọ t'Ògùn state ẹ̀yin náà lè fi comment ti state yìí sí tó mọ̀ ti gbogbo state Àlímọ̀ṣọ́ ni Yáyì wà tẹ́lẹ̀ olè ó kúrò l'Àlímọ̀ṣọ́ ó tún sá lọ sógùn state ó ń prepare rẹ̀ bí a láti fi jẹ governor ìyẹn ló ṣe sá lọ sógùn state olè àti Gbénga Daniel 419 tó náà ń ṣe lift sí Olúmọ̀rọ̀ èmi débẹ̀ mo rí lift yẹn lò èmi wàá mọ̀ bí ó ti ń ṣiṣẹ́ nísìnyí o wọ́n dẹ̀ sọ pé engineer ni àwọn engineer olè àmọ́ bó ṣe get engineering kíní wọn. So you are telling people that are sitting tẹ́ bá lọ wo the video of the Senator Adeyeye most of those same politicians àwọn kankan sì wà níbẹ̀ kódà àwọn kan tún ṣeré pa while they were talking about something so sensitive in the house wọ́n ṣeré pa ni tẹ́ bá lọ wo video yẹn dáadáa ẹ lọ type ẹ̀ orí Sahara ló wà. They are not interested because àwọn mọ̀ pé tí bàbá yẹn sọ is the fact bàbá yẹn sọ̀rọ̀ débi pé you can't bring anybody and say crime is local. So Bisi Akande náà wá ń sọ fún the National Assembly wọ́n ní Gbénga Daniel is not even Yorùbá man olórí burúkú ni máa yẹn ẹ lọ Máyégún ló mọ̀ ọ̀rọ̀ ẹ̀ dáadáa ẹ̀ pé Máyégún náà bá wọn ṣe politics díẹ̀ lórí àgbà kó tó kó wá sí Scotland mo ti gbọ́ program kan èmi ò ṣe politics mo tẹ̀ mo understand wọn but ó lè ní Gbénga Daniel. The 1999 constitution he said the 1999 constitution was not written by anybody else. The National Assembly must retract its step on the constitution. Now àwọn kan lè ní bọ̀ Koiki ṣé a máa wá dúró kí wọ́n bring down constitution kọ́rọ̀ Yorùbá nation kó tẹ̀síwájú ni no that is not what I'm saying. In the process of asking for the right to self-determination look Scotland was given the privilege in 2014 they refused to go because they were deceived. It's a deceit by English people, by England, especially the Conservative Party pé àwọn máa remain inside European Union. So the Scottish people lost out. They literally lost out from not accepting the referendum that gave them the opportunity to exit the union. Now wọ́n wá ń bèrè fún nísìn àwọn òyìnbó tó gbọ́n parliament wọ́n sọ fún wọn pé no a lè fún yín mọ́ we gave it to you in 2014 ló now. Àwọn hotel ní opportunity yẹn right now in the fraudulent 1999 constitution that Bisi Akande wá ń sọ fún mi nísìn the same thing tẹ́mi ti ń pariwo láti 2019/2020 nígbà tá a bẹ̀rẹ̀ full campaign of Yorùbá nation. This constitution kò ní àyè kankan and that is why fẹ́mi ṣe sọ pé orí M1 la máa fi já constitution yẹn wá sílẹ̀ àwọn kan wá ní no Koiki ó dà pé o ti ń go too far. Ẹ jẹ́ à give room for diplomacy ẹ jẹ́ give room ẹ má da Yorùbá nation rú ẹ bẹ́ẹ̀ ṣe ń gbé yìí àfẹ́ràn àní support yín àwọn kan tẹ̀ tún máa béèrè pé àwọn olẹ́jọ́ ń ṣe Yorùbá nation ọmọ Yorùbá ń bí èmi pé àwọn olẹ́jọ́ ń ṣe Yorùbá nation ìyẹn ní gbogbo àjẹ lọ́wọ́ báyìí nísìnyí ìyẹn mo ṣe béèrè pé ṣé Tinubu ní àyà láti já wálẹ̀ kí ọ̀nà lè ṣí díẹ̀ fún èyí tí ẹ̀ ń rò pé Nàìjíríà ṣì máa dáa because tó bá ti já constitution yẹn wá sílẹ̀ that also will be the beginning and the end of Nigeria ìlú òṣì ìlú òfò. So if you thinking that Nigeria is going to work kò lè work
lórí baba Bọ́lá Tinubu because he's still operating the fraudulent constitution bá ṣe kà fún yín lẹ́ẹ̀kan pé fraud ní constitution yẹn. And if you want me to play that again I can do that because video yẹn sì wà níbi tí mo tọ́jú ẹ̀ pamọ́ sí. ẹja tó padà sẹ́yìn díẹ̀ bàbá mi Professor Akin Oyèbọ̀dé ẹ bá mi gbóhùn sókè sá. That particular conduct becomes a self-fulfilling prophecy. And quite sincerely, the judges too, they have part of the blame, but they don't have all the blame. The problem, I think, like the Patriots pointed out a long time ago, is that Constitution, Decree 24 of 1999, is a diktat. It's a military diktat. It tells a lie against itself. What you are brandishing as the Constitution of Nigeria is an illegitimate instrument. There's nowhere where we all agreed that would be even though it begins with we the people. No, that's the lie that I'm talking about, and I'm not original here. The Patriots have said it, okay, and Ben Nwagboze continues to say it. I attend meetings on the Black Table where Ben Nwagboze presides, and he will tell you that Constitution is a fraud. That we have to jettison it and do an autochthonous constitution for ourselves. So please let us. Bóyá nígbà tí Yorùbá ò sí nínú power gbogbo ohun táwọn bàbá yìí sọ níjọ́ náà lọ́hùn for a Yorùbá man to be a professor tó ń ṣe ìtọ́ fún ẹni ọ̀nọ́rẹ́ o tó kàwé fún kò yí sí it's a big task. Mo ní bàbá kan tá a ṣe máa ṣe interview fún ẹ̀wọ̀n kí bàbá ṣe wà bẹ́ẹ̀ èmi àti wọ́n sì sọ̀rọ̀ láàárọ̀ yìí through WhatsApp. But money either can travel up power new, Abama share through Zoom new. We're still working on the modality. But I'm gonna bring him up. Baba in 1980 ni wọ́n ti gba PhD wọn 1982 ní UK ní bíbá. Kì máa sọ country tó ti gbà. Nígbà òtútù burúkú ẹ mọ̀ ṣe bí nísìnyí tẹ́ òtútù bá mímí nísìnyí máa lọ tán yíta. Nígbà yẹn tó yẹ pé kíyàn wá kàwé pẹ̀lú PhD ó wá ṣiṣẹ́ fún Nàìjíríà for 20 years. Kò wá rí ẹyẹ kò rí nǹkan kan mú jáde ńbẹ̀ ìwọ́ṣẹ́ wa ń sọ pé Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá ó jẹ́ yé máa sọ gbogbo jágbajàgba yẹn bàbá yẹn ti padà sí Ọlọ́run ló ní kí bàbá yẹn fẹ́ ẹni tó níwèé nílùú yìí ló jẹ́ kó lè padà wá gbogbo ṣe ẹ̀ńtọ́ ẹ̀mí àkìtẹ̀ ẹnu ọmọ fẹ́ kẹ́ fi gbọ́ mo gbà ẹ̀mí àti wọ́n sì sọ̀rọ̀ láàárọ̀ yìí so mo pity àwọn tó ń tẹ̀ bí ní 1990 ìwọ tó bí ní 1990 ìwọ ló máa wá sọ fún àwa pé Nàìjíríà máa dá bàbá kan ṣe wàhálà ó gba PhD ní 1982 ọmọ Yorùbá ó ń gbé ní London nísìnyí bẹ́ẹ̀ tó gbé ní UK kò tẹ́ ń ṣe London lọ́wọ́ outside London lọ́wọ́ 1982 ni bàbá yẹn gba PhD 20 years wọ́n wà lára àwọn tó move Lagos State lọ sí Abuja nínú ministry kan tó bá ṣiṣẹ́ màá fẹ́ kó jẹ́ pé àwọn ọlọ́mọ afẹnu wọn sọ Lagos yẹn ó wà lára àwọn tó move the whole ministry as a DG ó wá ṣiṣẹ́ fún 20 years olórí burúkú tó kó bá bàbá yẹn ó ti kúkú àkútúkú lọ báyìí nísìn wọ́n ì tí gba bàbá yẹn padà gbogbo wàhálà owó pension nothing Ọlọ́run ló ní kí bàbá yẹn kàn jẹ́ elder citizen àbí aláṣẹ máa pè wọ́n ní UK pé wọ́n níwèé nílùú yìí lọ́ ṣe ń fún wọn ní support nílùú yìí so when we are here sitting down and talking it's a serious tó bá yẹ pé business náà ló ní Yorùbá nation serious business ni because politics in Nigeria fúnra rẹ̀ gan business gidi ni wọ́n prepare for 2027 nísìn gbogbo owó tó yẹ kó fi ṣe àtúnṣe fún ìlú they are not going to use it it's a fraud because the country is sitting on the keg of gunpowder but we are all living in denial and dúró de miracle máa wá but àwa wà lára miracle yẹn tó bá ń dúró pé olóṣèlú ni miracle irọ́ ló pa Tinubu nísìn à ń wò báyìí àfẹwò tó fẹ́ ṣe wọ́n ní tó bá débẹ̀ ó máa ṣe yes ó ti wà too early ká máa wòran lọ ojú ló ń kán ìbòjì òun máa débẹ̀ ẹja padà sọ́dọ̀ Professor Akin Oyèbọ̀dé. Recognize the limitations of the 1999 so-called constitution. We need a constitution which reflects the spirit of the age, which captures our imagination. Okay. And that's why I say acquiescence by the generality of the people is what has pretended to lend legitimacy to an otherwise illegitimate instrument.
that constitution is an illegitimate instrument. tó bá dẹ̀ ti ń lo nǹkan tó wà illegitimate tó ń lo fake drug ó lè lálàáfíà tó ń gbélé face my face you ẹ má bínú ẹ̀ tẹ́ ń gbé nínú ẹ̀ ó lè lálàáfíà ìtorí wàá máa sick nínú irú àwọn ilé yẹn. Ó yẹ ká ti eradicate gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá níbi ta ní àwa civilized ta ní àwọn engineer bàbá kan pè mí Malaysia ló wà tẹ́lẹ̀ kò ń ṣe gbogbo náà ẹ̀yàn kan máa sọ pé kò ṣe gbogbo èèyàn tó wà ní Malaysia ló ń ṣe drug but mostly in tó ń ṣe ní area yẹn nìyẹn máa tí wọ́n wá bíá miss call ni mo wá pè wọ́n padà but mo save wọn as engineer but Malaysia àwọn ni Mr. Koiki àwọn náà ti padà sí Nàìjíríà mo ní but àwọn tún to ìlú mi wọ́n ní kí n jọ pé ẹni kìnnà pé ṣe mo rántí pé engineer làwọn mo ní mo mọ ẹwà ayé àwọn engineer wa ń káàkiri tí ẹ ká wà lórí ilẹ̀ wa ká máa develop ká máa plan ká máa ṣe this ká máa ṣe that project mi a máa sọ pé in 30 years ó gbọ́dọ̀ ready ìmí 20 years rí Lagos Ìbàdàn expressway rí ṣe wọ́n gbé fún Babalákin ó ṣe tiẹ̀ gbogbo ẹ̀ di jágbajàgba jógbójògbó Lagos Ìbàdàn expressway títí dọ̀la àbọ̀ ti parí ẹ̀ ìtẹ̀wá ńlé bí àmì ni mo ti kúrò létí pẹ́ tó jọ mẹ́ta ṣé wọ́n ti parí ẹ̀ Lagos Ibadan expressway not that we don't have engineers ani so let's go back here again. According to him ẹjọ tẹ́ bá gbọ́ mi mọ́ lórí Instagram kọ̀ọ̀kan fẹ́ wọlé nísìn so gbàtẹ́pọ̀ àwọn ọmọ yẹn akúkú tẹ fún ọ tá a bá ti wà lórí program àwọn kúkú ní mọ̀ bí a wà lórí program sí lórí program sometimes àwọn team mi wọ́n dẹ̀ ti wọ́n ni wọn ọ gbọ́dọ̀ máa check all the time when I'm live òṣìgbà ìlọ́run máa pè. According to him, I would prefer the 1960 constitution for Nigeria. It is the best. For example, in the 1960 constitution, you are a member of a national and the state assembly. You are a part-time, you go to your work, politics wasn't working. Àwọn military ló inject ọ̀rọ̀ owó wọnú politics olórí burúkú ni wọ́n látòkè délẹ̀ pátápátá àwọn ló gbé ọ̀rọ̀ Robert Clark òun sọmọ́rọ̀ tiẹ̀ pé àwọn ló inject máa ṣe security vote because wọ́n fẹ́ fi protect ara wọn kó má bàa gba ìjọba mọ́ra wọn lọ́wọ́ so wọ́n pump owó sínú politics amakulex mú kí ẹ ń bẹ̀ ó dẹ̀ kùnà owó ọjọ́ kò ní tán bẹ̀ láìláì fún ẹ. Thanks so much my brother. And I think there was somebody that comment before you, Mr. Adewale Mokinsa, Mr. Bafemi, any Jimo Ibrahim. According to him, Onoma preferred the 1960. So I'm going to open the phone line now. Ejeka get the opinion that listeners were not. Now, BISI Akande on sọ̀rọ̀ pé kí àwọn Senate kó pull down 1999 constitution. Ṣé fipò máa dá lóhùn àbí wọ́n kàn máa sọ pé bàbá yìí ti dàgbà díẹ̀ at 85 bàbá yìí lọ jókòó sẹ́gbẹ́ kan kí ló dé pẹ́ lọ́sẹ̀ ń ṣe ni lọ́sẹ̀ ń produce ẹ̀ ni okay. So gbogbo yín náà lẹ mọ nọ́mbà wa ẹjá pè wọlé ẹjá gbọ́ ìtẹ̀fẹ́sọ àti angle tẹ́tú fẹ́ bá wa fi sọ̀rọ̀ ní alẹ́ lórí ìrìn àjò Yorùbá nation. Kò sí kankan tó dá dúró lóòótọ́ it could be quiet lóòótọ́ it could be like there's no activities but there's a lot of activities because the online activities is making a lot of headwaves. The military knows that, Tinubu knows that, his government knows that, but it is entirely up to us to keep the momentum going. It does not matter what the plan is that whatever we say we are going to get, tabati wa determine am I get it. Nigeria is very, very fragile. Oko need more push peacefully. A collapse. But táwọn ọba wa jókòó pé ó máa collapse. Kò ní collapse bẹ́ẹ̀ o because the politicians are already planning for 2027. So let's take few calls and then while I'm preparing for what Kayode Mola said, mo fi padà sórí conversation yẹn +44 ẹ fi code sí 74 04 40 5917 òun ni nọ́mbà láti fi bá wa sọ̀rọ̀ +44 74 04 40 5917. Let's take one or two of you
before we move further. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé happy Sunday wherever we are. There's a lot happening in Nigeria. Bama sọ̀rọ̀, what is happening in Nigeria is not going to change anytime soon. People are now raising money for kidnappers that they call. Even though we know that there's nothing called kidnappers, these are Boko Haram terrorists. Our Nigerians that one raise owó báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí lórí social media. One raise 60 million naira tó fẹ́ kó fún terrorist. Terrorists now one wò wá lórí social media pé yes, keep it coming. Dizima 123, we have to keep the momentum going for the Yoruba self-determination, and that is exactly where we the medias come in, and that is why the momentum must not drop. I know that the momentum of hey, who rally this in Nigeria, but there's a lot of things that will still come in place. But for now, the online activities have never slowed down. I've monitored, even though there's a lot of people that do different things, but on this platform, we will not change what we are doing for any single reason. Nigeria, and we move on. I'm not looking for justice for anybody, because if you're going to need the justice, in Nigeria. So why should I be fighting for justice for somebody when I am looking for justice for myself? I need justice for my family in Nigeria. We can't get that justice. Our responsibility, not that they are lazy, they are hardworking. They have not been given the opportunity. What the opportunity from Dangote? What be from BUA? What be from Tony Elemelu? What be from Otedola? What be from Okoya? What be from Okeowo? Gbogbo wọn long gba lani gbogbo man get caught deceiving pé a kin gba government contract kankan gbogbo wọn pátá ló ní influence nínú Nigeria, in the Nigeria today. But me, I don't have that influence because we are citizens of Nigeria. So when people say we are looking for justice for somebody, I'm sorry, if you're going to want justice for family me. So we're going to go straight into some of what is trending on the social media, so that you can have the feel of what people are saying and what people are discussing. The social media is the only place where everybody is putting their anger, either through the Twitter space, through the Facebook, YouTube. There's a lot of activities of different videos around on the social media. But as of today, in this Sunday, 14th of January 2024, Patami is trending. I think I read a little bit about him. I don't know who is Ahmed Musa. I don't know who's doing football here. Super Chickens is shooting that ball. I don't know because I don't follow it. The United States of Biafra is trending. People joke about them. They say that nothing like Biafra is going to happen. Well, I pray you will understand that it will happen. And it will happen that it will have impact on every part of Nigeria when it eventually happens, if we do not allow it to happen diplomatic. When we don't do things diplomacy, you prepare for the worst case scenario. Arewa is trending. I went to look at why Arewa is trending. What kidnapping? I think they look at them from the north, even though they want to kidnap them. Àwọn Twitter handle kan wà tó ń pè ní is because or something like that. Ṣé mọ̀ pé wọ́n tẹ̀ gbé àwọn ọmọ tó kú yẹn, èmi ń pariwo ní London, àwọn wọ́n gbé. So people are now, it's like a backlash pé àwọn tó kú kan ará north ni wọ́n jí gbé tọ́pa. Why are you not talking about it? It just shows that that country, human sympathy is dead. It is gone. We the diaspora are very concerned. Many àwọn tó wà nílé wà concerned. But majority of Nigerians are also in blood. Demonic country. So that is also trending. Also, Sanusi is trending. I don't know why Sanusi is trending in Nigeria. What's popping is trending. I read a bit about him or whoever is behind there. One day or something like that could deliver. So Otun raise a fun project economy. So they refuse to give the money as well. Abuja is trending. Abuja is no longer safe, even though that is the seat of the government. As we speak tonight, Abuja is not safe. But please and please, wherever you are, let us be careful. Peter Obi just tweeted 2 hours ago. The report tragedy killing of Nabaha Tasolano Al-Qadiriya, a student of Ahmadu Bello University Zaria, who was kidnapped. So that means talk panu wonye agbalagba nu eni. Àwọn mẹ́fà Tasolano, who was kidnapped alongside her father and the siblings in Abuja. Nínú Abuja ló ti kidnap wọn.
You see, Peter Obi náà sọ pé bandit. You see, these are crazy politicians. With anyone, I mean, you know, why is Peter Obi also saying bandit? Because puppet lòun náà anyway. Àwa ò ní pé wọ́n ní bandit. These are full Boko Haram terrorists that are killing innocent Nigerians and kidnapping innocent Nigerians as well. I think we missed a call. I'm going to go back to that caller, ID Noble. So it shows how insecurity currently ravages the nation. The insecurity in Nigeria is very high. I'm going to go back again while the caller is speaking. Láti lọ prepare Kayode Mola. I got to start winding down because it's Sunday and I've taken a bit of the time in the house. But so far, we have about 30 something minutes left. Egbos, okay, ID the Noble. Mungboyin brother mi. Ẹ̀kúrọ̀lẹ́ sá. Ètò nìyẹn. À ń gbọ́ yín sá. To me, possible in the sense that someone will bring it down. President will make suggestion, House of Assembly will make suggestion. Only pass the bill here. Okay. But tí mo bá second there, tí mo bá approve it. Àwọn nọ́tánà dẹ̀ rí gbogbo ẹ̀ náà láti make suggestion before. Tani gbọ́dọ̀ ní constitution kan nínú. Okay, láti restructure wọ́n nínú. Okay. Láti ilé wọ́n nínú. Okay. All is no. Okay. So to me, if we rí ó ti fẹ́ ṣe because wọ́n ti believe pé anybody tó bá fẹ́ ṣe nǹkan báyẹn it's against them. Okay. It's against them. So that is the major problem pé wọ́n ti fẹ́ jí pẹ̀lú wọn ní nọ́ọ̀tì ni. That's the reason why I say pé anything about restructuring constitution. Yeah. This or that. Ti fẹ́ gbọ́. Okay. So ìyẹn lọ́dọ̀ sí ni wọ́n lè bring the suggestion pé ká fi lè fi tún wá lóṣù. Okay. But it cannot start. So tẹ́ ẹ̀ sọ ni pé ní gọ́ọ̀mẹ̀ntì Tinubu lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo pé constitution tí Bisi Akande sọ yẹn is all a gimmicks. Ẹ jẹ́ kí ìyàwó Bisi Makanjuola, mo kí bàbá wa Bóyè, mo kí it is King AY, mo kí bàbá mi Abíọ́dún Adérẹ́kọ̀, ẹ káàbọ̀ sórí ètò gbogbo yín. Ẹ bá wa pín ètò náà. Thank you so much everybody. Mo gbọ́ yín ID Noble Italy. Game ni. Because of that, it's against them. Okay. It's against them. So because of them, our against them. Wọn ò ní fẹ́ fọwọ́ kàn. Wọ́n ní fẹ́ fọwọ́ kàn. Àwọn godfather wọn náà ní nọ́ọ̀tì náà wọ́n máa ṣe kí ló forúkọ ẹ̀ wọ́n máa múnú bí wọn ni wọ́n máa wọ̀nù wọn ni. Okay. So the only thing. Ṣé mọ̀ pé ẹ̀tẹ̀ bá mi àdìmọ̀ ṣé mọ̀ pé àwọn north ló pọ̀ jù wá lọ. Tabako ilẹ̀ Igbo àti Yorùbá gánṣẹ́ wọ́n sì pọ̀ jù wá lọ. Mo dẹ̀ ń gbọ́ pé wọ́n ní Lagos Ibadan expressway is yet to be completed by Comrade Plan B. Ẹ ṣé gan ni. Wọ́n ní 90 states gbogbo àwọn tó kù gbogbo south ẹ̀ta àlẹ́ àní 12 so kí alábẹ́ ṣe apart from that bólú kí lórúkọ ẹ̀yẹ́ ti bólú àwọn godfather wọn tí wọ́n ní ọ̀nà ẹ̀gbọ́n òun ò tiẹ̀ tó bẹ̀ kán tiẹ̀ délé gan kánábẹ́ àná sọ̀rọ̀ pé ọ̀dọ̀ wa nígbà yìí òun ti ní àwọn senators wa representatives wa wọ́n ti ṣe nǹkan tó wù wọ́n. Àwọn ò tó bẹ́ẹ̀ kan ní pé wọ́n fẹ́ ṣe nǹkan tó wù wọ́n. Because àwọn ní bàbá ní gbẹ́jọ́ tó lè dí pẹ̀lú wọn. So àwọn tí wọ́n á sin àlè anything. Nǹkan tí àwọn ẹ̀ẹ́dẹ́dá president ni o or àwọn politician ní nǹkan tó lè ṣe tó lè mú kán bring down that constitution. Oníkan make sure pé àwọn náà máa jíjà àwọn èèyàn kán kọ̀ sí unrest. By protest. By whatever. Okay. Ìyẹn gẹ́gẹ́ nìkan náà lè ṣe. Wọ́n ti fáwọn èèyàn protest pé no, wọ́n gbọ́dọ̀ bring am back pé the whole south entirely because wọ́n bá ní pé north ò lè join wa in any protest. Àtàwọn àtàrà wa ló kù. Okay. So that's just the only thing pé wọ́n á somebody serious protest. Okay. Serious protest. So serious protest tó lè shut down system yẹn láti fi push fún that. Okay.
because our people here wọ́n need the iron hand and the secondly sẹ́pà àgọ́ ní ṣe ṣe yẹn ni pé wọ́n mọ̀ pé tí protest ẹ̀ tó bá ń lọ bí tó tí ò yẹ kó lọ. bóyá yẹn lọ ṣe ń sọ pé kíyàn kankan má sọ pé you no go gree ní 2024 o ẹ mọ̀ pé ọlọ́pàá ti jáde àti sójà pé kọ́mọ nàìjíríà kankan má sọ pé you no go gree lọ́dún yìí o because ẹ fẹ́ fi wá dà lóru ni. ó jẹ́ pé ó lè lead that to the breakdown of the country entirely. So ìrọ̀tà politician náà ló máa ń wà very careful yẹn so mo ní 100% assurance ẹ̀ kò sí ìrọ̀tà lè fi sí constitution yẹn. ok except pé àwọn ìlú bá dìde. kára ló bá dìde ẹ ṣé gan ni bàbá wa IDD Noble irọ́ là ń pa ẹ ṣé gan ni bàbá wa IDD Noble àwọn ti bá wa ẹ ṣé gan ni thanks so much wọ́n ti bá wa mú láti ibi tí a fẹ́ yẹ kó wọlé sí lára wọ́n ní constitution tí mo kí bàbá wa Ayere Olúwatósìn gbogbo ìtawà lórí Instagram mo kí we are no longer on the TikTok in case you are looking for me on the TikTok that platform is shut down we've closed it for now because wọ́n like òtítọ́ níbẹ̀ kò ń ṣàwọn èèyàn wa tó wà níbẹ̀ o the platform itself tó pera wọn ní TikTok so every now and then they're bringing us down so we've shut it down. Let me give us some of the headline nínú paper lẹ́ni as well then I'm going to go straight to Kayode Emola. Even though I know I'm very, very pressed with time. We've done 2 hours, 27 minutes so far. I only have about 33 minutes left. This program is not going to go beyond 3 hours. We will come back and continue it. Bàbá wa Olóyè Ìgbòho rán mi sí pé YouTube channel kan táwọn fi síta tí mo ti post ẹjọ́ wọ́n ní káwọn gbogbo ọmọ Yorùbá ẹ bá wa subscribe. Mo kí gbogbo àwọn medias wa pátápátá. So these are some of the headlines. We are doing our best to make sure that we continue to post. I just got another phone. That is why I can't get you and your family. You are well done. Okay, I don't know what comment was that. Moki Baba Kinlade Emmanuel. Koikimedia. Let it post in your. So let me see what comment is that. Keep the comment coming. I'll read it. I'll pick it along the line. Moki Antowa Lori Twitter. They can see me, and we're also live on the Twitter space. So we're live on Twitter as a video. And I'm live. I have about 35,000 followers on Twitter. I need more of you to follow us back to back on that platform as well. Mo kí Kúnlé Bakers then kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń fi àdúrà àti owó tẹ́ fi ràn wá lọ́wọ́. All right, let me just which meeting they will call me for when Olayomi Koiki the spokesman are still alive. Okay. So thanks so much, Gani Oloyede. We're almost there. The lecture will end in 3 hours. In 33 or about 30 minutes. The Vanguard, President Tinubu shed more light, more weight, sir, as the president called the cost of governance, put government NAS leadership under pressure. They talk about AFCON. I don't know what is going on. Tinubu raises special panel on social investment programs. Sunday Standard, event that shaped the year 2023. Buhari wọ́n gbé pictures síbẹ̀ àti Emefiele Ole tó kó gbogbo owó fún Dangote. A sọ̀rọ̀ nípa ti IBB lọ́la kọ́lọ̀ kó ṣọ́mi dọ́là. I hope I will have the time. Ibrahim Badamasi Babangida resurface, says that military regime will not happen again. Kí ló dé tó ń sọ fún wa pé military regime is not gonna happen? Ṣé wọ́n pé last year ẹ̀wọ̀n kí ta bá ń sọ̀rọ̀ sometimes àwọn èèyàn máa ń ní irọ́ níjọ́ there was imminent for a coup ní last year. Ṣé wọ́n wò nísìn pé Tinubu náà tó ti wà ń bẹ̀ nísìn ó ti change the structure àwọn military personnel kó ti gbé ọmọ Yorùbá síbẹ̀? Ṣé yẹn ló ṣe wò pé kò likely pé kí coup ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà? Ṣé yẹ kí Babangida ṣì máa sọ fún wa pé a ní rí coup mọ́ ní Nàìjíríà? Ṣé mọ̀ pé òun gan fúnra rẹ̀ olóbùkún ni ìyẹn kan. Ó tún wá ní òun advocate for two-party system. Kí ló mean by that? Ẹ rántí SDP àti ṣé NRC ní nígbà yẹn? Ó ní there will only be 2 political parties. These are the people that are still talking. Irú àwọn kò tẹ́ kó máa sọ̀rọ̀ mọ́. And the last one, he calls for restructuring and devolution of powers. Babangida ń pè fún restructuring àti devolution of power. Tó bá dọ̀là lágbára Ọlọ́run, I look into it kọ́lọ́kọ́ fún wa ṣe. Then disquiet as Cardoso, ìyẹn CBN governor, moves to return some Central Bank of Nigeria department to Lagos. Tó bá lè move gbogbo Abuja gan ẹ̀dá padà sí Lagos state so that by the time tá bá máa pín kò ní sí nǹkankan l'Abuja mọ́.
So that is on that. I'm going to move swiftly, on the next slide, which is Kayode Emola. So ati Kalano. So I'm just going to go around it again, in summary. Inti brother one saw in Kayode Emola ni pé in every part of the world, I love to bring my map now closer. Ilé ayé bó ṣe wà báyìí. Títà àwọn kan bá dá, títà àwọn kan bá bàjẹ́ táwọn kan ní dání. I really don't. We don't need Lagos as capital in Lagos. I mean, in tó ń ṣe ni pé ó move àwọn bí àwọn tó jẹ́ nǹkan tó jẹ́ sensitive. So tó bá lè move ẹ̀, tí Cardoso bá lè move ẹ̀ wá sí Lagos, kò ń ṣe pé kó wà ní capital. Wọ́n lè move gbogbo nǹkan l'Abuja kó padà wá. K'Abuja sì máa jẹ́ figurehead níbẹ̀. So I think maybe there's a strategy. Tí Tinubu náà work behind the scene. I don't know. I haven't got any intelligence to that. But kí ló máa ń fa problem around the world? Òun ni ilẹ̀. Àti a máa share YouTube link yẹn ní ìsìn a share lẹ́ǹkan fẹ́yìn tẹ́ ń béèrè pé link wo ni bàbá wa olóyè ní káwọn yẹn lọ subscribe sí àwọn fúnra wọn lọ pè mí láàárọ̀ yìí pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé kó bá wa lọ ṣe kí ni kó bá wọn fi ọwọ́ sí YouTube channel yẹn àwọn fúnra ara àwọn làwọn wà behind it so gbogbo ọmọ Yorùbá I post I think kó ṣì wà nínú history mi. But my poster kí n tó lọ again àti poster lẹ́ǹkan but my poster again ká tó lọ so a dẹ̀ ti play video tó ṣe síbẹ̀ tó fi bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ lọ́tún lọ́sẹ̀ ọ̀rọ̀ mọ́ ò lè sọ pé bíbá ló wà nísinsìnyí máa kó delay wa but I'm gonna find it and post it before we go màá lọ wá jáde má worry so let's go back to Kayode Mola so ilé ayé tá à ń gbé nísìn. We are seeing a lot of things unfolding in our eyes, whether we believe it or not. Ìgbà tó gun Russia bẹ̀rẹ̀ àti Ukraine, ó dàbí irọ́ ni kò lè ṣẹlẹ̀. Eventually, àwọn West wọ́n back Ukraine. Kódà Rishi Sunak ṣe lọ kó £2.5 billion sterling. Ó ṣe lọ kó lé wọn lọ́wọ́. Kíjà ẹ̀ sì lè máa lọ. Ojú ayé wa náà la rí tíjà tó bẹ̀rẹ̀ pẹ̀lú Hamas àti ká sọ pé àwọn Israel àti Palestine. But àwọn Hamas ló lead the ṣé mọ̀ pé sometimes tí ẹ bá dá sùúrùtù sílẹ̀ kò sẹ́ni though it's painful over 20,000 people have died in Palestine but you can see the row tó jáde ní gbogbo àgbáyé àwọn ò pray pé kí over 20,000 ọmọ Yorùbá kú o but the chances pé Nigeria ó máa dissolve without a bloodshed chances yẹn ṣì slim. From my own looking at things right now, slim, because there is a lot of stakeholders in Nigeria in different sectors. Ṣé shipping line lẹ́fẹ̀ẹ́ sọ ni àwọn cartel tó wà nínú shipping line. There is a lot of different things to hold in Nigeria. So tábà ní kí Nigeria kò pín pé kò ní sítájẹ̀ sílẹ̀ èmi náà pray bẹ́ẹ̀ but again I doubt it. So while we are seeing pressure pẹ̀lú ọ̀rọ̀ Palestine àti Israel kí n kàn mẹ́nu bà díẹ̀. Òun ni pé àwọn èèyàn rí òkú tó ń kú okay tí Hamas bá tẹ̀ pa wọ́n tó lọ síbẹ̀ ní October 7 because argument Israel nìyẹn pé they have the right to self-defence kódà Anthony Blinken continue to say it David Cameron ó sọ̀rọ̀ ní orí Sky News láàárọ̀ yìí mo ní mi ní international correspondent yìí wọ́n bi David Cameron let me see if I can pull that quickly kí ni wọ́n bi David Cameron ẹ jẹ́ n padà sórí Twitter mi. They were asking David Cameron pé ó dà pé nígbà tó sọ̀rọ̀ ní committee kan ní last week ní London jẹ́ lọ sórí Sky pé ó ní Israel ń commit genocide ó ní no òun sọ bẹ́ẹ̀ ó ṣe òun gbọ́ ni o ó ní ó dà kí ló wá rí sọ̀rọ̀ South Africa tó gbé Israel lọ sí Hague for genocide kí ni 6 people arrested over suspected plot to disrupt London Stock Exchange. Okay, breaking news. Mo fẹ́ lọ sí ibi tí David Cameron ti sọ̀rọ̀. It is hard to think of this danger and insecurity around the world. Ẹ jẹ́ n share kíní lọ sórí Facebook mi kí lè play jáde. Torí tá bá ń sọ fẹ́yìn tẹ ẹ mọ̀ pé ẹ prefer àwọn òyìnbó ẹ mọ̀ pé ẹ like òyìnbó kó sọ̀rọ̀ ẹ mọ̀ pé mi ò ń ṣe òyìnbó. Bí àyẹ̀lẹ̀ ṣe fẹ́ bí ẹ ṣe ń dó kí David Cameron tó bà ayé jẹ́ tó bá ọ̀run jẹ́ òun àti Tony Blair àwọn lẹ́nu dúró dè kọ́ wá sọ fún yín pé Nàìjíríà máa pín àwọn òní ẹ̀fà sọ fún yín yẹn
sọjá gbọ́n kan tó sọ mo fẹ́ lọ post link ẹ̀ sórí Facebook mi màá play jáde so ẹ jẹ́ wá play jáde nísìn mo kí gbogbo alẹ́ kan sí we are just 30 minutes less away from the broadcast. Yoruba Nation is the only hope. Mo kí Pastor Mo Baba Akilade mo kí ilé nǹkan sí. Nobody is coming to save us. We will pray, we will work hard títí tá máa fi dé final bus stop wa. Ẹni tó bá wù kó bọ́lẹ̀ láàrin méjì ẹ tún join wa láàrin méjì padà náà ni. Let us play this now. Kagbọ́n kan tí David Cameron sọ láàárọ̀ inú wọn interview ẹ̀ lórí Sky tí bá sọ fún yín pé the world ilé ayé tá à ń gbé nísìn is full of mess kò ń ṣe ìgbẹ́ o mess gidi. The West are pushing, Russia is pushing, China is pushing, the Middle East is pushing. There's a lot of problem around the world. So let's play that out. Kagbọ́. Lord Cameron Dokwe told Sky News that lights are absolutely flashing on the global dashboard. Red light on flash ní gbogbo àgbáyé. That means pé problem wà. Tí Nàìjíríà náà wà níbẹ̀ but kò tí débi tí ó máa flash wá sókè. So ẹ jẹ́ ká gbọ́n kan tí David Cameron or Lord Cameron as it's called right now. Òun ni foreign secretary wa. Bẹ́ẹ̀ni David Cameron sọ pé Cameron didn't perform well in Iraq and attacking oh my God and troops. So we know what they're doing. We know what they're doing. In your view, is the real enemy here Iran? Well, there's no doubt that the Sherry ilé ayé tá ń gbé bí West bá sọ pé Iran is this and that àwọn kan agree pẹ̀lú wọn. That is why it is beautiful that where we are today right now. Bẹ́ẹ̀ni kan bá ní ẹni tẹ́ ń ṣe yẹn kò lè bọ́ sí ìrọ́lẹ̀ ń pa okay àwọn tó jọ lọ́pọ̀lọ́ mo sọ fún pé international community làwọn bá sọ̀rọ̀ because wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá ti tẹnu bọ̀ yìí ó máa difficult láti stop ṣẹ̀dá àgbọ̀n kan tó sọ lẹ́ẹ̀kan sí. And this again is linking to ti Káyọ̀dé Mọ̀lá sọ nínú article ẹ̀ lánàá which is titled Emancipation Avoiding the Next World War. Mo kí bàbá wa òkè Káyọ̀dé ẹ káàbọ̀ sórí ètò ẹ̀dá gbọ́n tí David ní láti lójú ẹ̀ kákọ̀ gbọ́ audio yẹn nìkan. Main actor in the region who is behind these proxy groups is Iran. Iran backs Hamas. They back now Hezbollah. ẹ má bínú mo láti because only proxy ni àwọn tí wọ́n ń jà yẹn pé actually Iran gangan ló ń fọ́ndẹ̀ ta ló ń fọ́ndì terrorism ní Africa ta ló ń fọ́ndì terrorism ní Nàìjíríà kí ni wọ́n ṣe ń fọ́ndẹ̀ nítorí pé resources kan wà láwọn ibì kankan tí wọ́n ò fi jẹ́ kí bẹ̀yẹn kó ní àlàáfíà. I won't mention countries but ọlọ́pọlọ ló mọ̀ pé ntí Koiki ń sọ tòótọ́ àwọn ló ń fọ́ndẹ̀. So if you are thinking that àwọn òyìnbó ló máa wá sọ fún yín pé kí Nàìjíríà kó pín you will be very very stupid ibẹ̀ ló máa wà puppet ní Tinubu for the West gbogbo ẹni mo fi sọ puppet làwọn olóṣèlú yín fáwọn colonial rulers tí wọ́n rúlu wa tó bà ayé jẹ́ tó kó wa lẹ́rú for over 200 years plus lọ́ fi kó wa lẹ́rú wọ́n pa àwọn bàbá ńlá wa wọ́n jù wọ́n sínú omi wọ́n fi wọ́n lọ ṣe sugar cane whatever wọ́n ṣe underground àwa ń gbé níbí báyìí nísìn wọ́n wá sọ fún mi pé go back home kí ni ló ń pè ní home mi náà níbí báyìí àti takú ti ànábì Muhammad tí ó ti bá sọ pé Jésù ní sàn fún abínú gbóhùn sókè David Cameron kí ló ń sọ. They back the Houthis. They provide them with weapons. They also back. Weapon òun ni tó fi ń jà ẹni tó bá ti ní weapon ò ní agbára kódà kó jẹ́ kékèké ló ní ò ní agbára òun làwọn Biafra ń sọ pé ọ̀rọ̀ Biafra táwọn ń sọ it has gone past ọ̀rọ̀ máa sọ̀rọ̀ mọ́ weapon làwọn need ìyẹn ni Simon Ekpa sọ pé we need a lot of weapon owó weapon ni kẹ́ dá fún wa nísìn àwọn máa ra ní black market ní ọ̀nà kan náà àwọn máa ra ní ìyẹn ọkàn àwọn need owó weapon àwọn ò dáwọ́ weapon nísìn owó campaign làwa sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ because dáwọ́ weapon owó campaign là ń ṣe
ẹ dáwó síbí ẹ ṣe sound ẹ gbogbo ta dá ibo ló wà no ṣe látọdún mẹ́ta ṣé ẹ̀yin ò gbọ́ pé wọ́n sọ pé federal government gan ó ń ṣe kàńdákì sí wa abeg call Jesu as you want to none has the monopoly of the name. Eunice no good my sister ó ní kí n pe Jesu náà you know so what we are right now àwọn ò tí ní that capacity kan jáde kan sọ pé ẹ dáwó weapon Biafra ti wà ní level yẹn already and ẹ mọ̀ kí tó bẹ̀rẹ̀ pé èèyàn kan sọ pé ìbọn ẹ̀ máa ń pa Koiki ọ̀rọ̀ bọ́ tó ń sọ lórí social media yìí ṣe sùúrù díẹ̀díẹ̀ ojoojúmọ́ ni wọ́n ń sọ̀rọ̀ weapon ní different news around the world mo kí bàbá mi àyàwó Afísóyè Sunday wọn ní ẹ̀kọ́ ètò náà nìyẹn mà so weapon ń ṣe weapon ó bá ti ní weapon ẹni tó bá ní weapon ló láyé alájà okun kábíyèsí Elédùmarè yá dáadáa mo rí yín lẹ́nìí tálàfíà lẹ́wà gbogbo àjà ń kọ́ ń bẹ̀ happy new year ọmọ yín pè mí lánàá àná múra kí mo rí miss call oníwàhálà ọlọ́ọ̀bá wa pẹ̀lú yín àwọn ìyá àgbowó nìyẹn so táwọn kan bá ní ṣe gbowó ń bọ̀ ní gbowó ní láti wálé àwọn ìyá àgbowó wà ń lé so weapon nìyẹn ok tí bá lé 200 men tó kó AK-47 identity kì í ṣó yín báyìí that means pé military máa sọ pé yes bàbá òsínwín ni bọ̀bọ̀ Koiki yẹn ìtọ́ lè ṣe ni but àìtí dé stage yẹn a ṣì wà ní stage diplomacy bí bàbá wa Alànà the oracle ṣe sọ pé ká máa ṣe but èmi mọ̀ pé ó máa dé stage kan nínú ìrìn àjò yìí lọ́la ni next year ni 3 years ni 2 years ni whenever a sì máa sọ̀rọ̀ weapon but àìtí lè sọ̀rọ̀ weapon nísìn ìyẹn ni David Cameron ṣe sọ pé àwọn Iran ló ń fọ́ǹdì àwọn Houthi pẹ̀lú bàbá weapon so ẹ má máa jẹ́ kí ilé ayé máa dàbí pé abá ti ń sọ̀rọ̀ weapon pé violent là ń sọ níbi ebóhùn ni David Cameron sọ̀rọ̀ weapon ní sí pé àwọn kan ló ń fọ́ǹdì wọn ṣèbí Ukraine ní sí 2.5 billion ni àwa náà lọ gbé fún wọn kí la ṣe kọ́ fi ra gúgúrú àtẹ̀pà ni ìbọn ló ní kó ra owó tó kó fún àwọn èèyàn ti fi ń jalè because wọ́n probe Ukraine lọ́wọ́ ní some American Senate pé owó tó ti kó fún yín pé kẹ́ fi ra weapon kẹ́ fi protect ara yín against Russia ẹ ti kó jẹ kò síbi tí kò sí ṣe but irú èmi nísìn èmi ò ní kẹ́ dáwọ́ weapon nísìn mo ní ẹ fún wa lówó nísìn ká fi máa ṣe campaign lọ là ń sọ ẹ dáwó síbi tó ní ká bá dáwó sí ká fi máa ṣe campaign àìtí ìdáwó weapon máa dé stage kan débi pé kódà ìyàn rẹ̀ ń dáwọ́ ẹ̀ lọ títí torí pé àwọn weapon tá à ń sọ yìí ẹ lè ríra ní Tesco wọ́ọ̀dẹ̀ ń ta lójú ẹlẹ́gbàá even though pé weapon kún nínú Nàìjíríà bí wèrè báyìí ọwọ́ oríṣiríṣi èèyàn ló wà bá a ṣe ń sọ̀rọ̀ báyìí so ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ni èmi dẹ̀ ń sọ fún yín pé èmi ò kì í ṣe blogger mo ní right láti máa sọ̀rọ̀ weapon because David Cameron ìyẹn Lord Cameron Secretary of State òun kò ń sọ̀rọ̀ weapon ìyẹn tẹ bá wọn Simon Ekpa tẹ ẹ̀ ń wo kó ń sọ̀rọ̀ ìbọn tó Simon Ekpa ṣe ń sọ̀rọ̀ ọ̀bọ̀n báyìí yes ó ní right láti sọ̀rọ̀ ọ̀bọ̀n because that is the only language tí zoo understand nígbà tó ń jáde tó ń ju flag wọ́n yìnbọn pa wọ́n tó bá bí Nigerian army dá kó lọ síbẹ̀ níjọ́ Monday weapon ni tó bá ti kí ni Fúlàní terrorist fi ń dẹ́rù bà wá kí ni ó fi ń dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá nísìn weapon ni àwọn bàbá wa tó wà nínú igbó wọ́n gbé ṣakabùlà dání èèyàn gbé AK-47 49 tó yẹ pé tó bá gbọ́wọ́lé trigger báyìí búlẹ̀tì bíi 20 máa jáde kàkàkàkàkàkà ẹ̀rọ wá gbé ṣàkàbùlà àkàkàkàkà ìgbògbò kó tó gbé mi báyìí tábàtẹ̀ sọ pé àwa ní kan bàbá ńlá wa which time ò lè sọ pé kò sí a gbọ́dọ̀ ní weapon but àìtí débi tá a máa sọ̀rọ̀ weapon bí àwọn Biafra because àwọn ti kọjá level àwọn campaign àwọn ti wà ní another level so ẹ má máa compare wa pẹ̀lú Biafra but tó bá náà wọn fẹ́ lọ ẹ má yẹ ká dìlé wọn tó bá máa forí Tinubu fàgbọn ẹ jẹ́ kó fi fàgbọn kí Tinubu rí ẹ̀kọ́jọ́ máa lọ tí Tinubu bá mọ̀ pé òun fẹ́ wàhálà kó fún wọn ní exit plan kó sọ pé Simon Ekpa let's sit down not in Nigeria and we will give you access to go àwọn north nísìn àwọn fi weapon fi disturb wa because gbogbo north àwọn governors yẹn they are Fulani díẹ̀ nínú wọn ni Hausa máa sọ pé rẹ́ni mò ń ṣe gbọ́n kan tó sọ ní bíbá ó ní Iran ló ń fund àwọn Houthis
Play the TV. Yeah. Change it. I'm almost done. I'm just 15 minutes away. So I bought a dinner. So weapon is not something that is bad. Àwa ò lò nísìnyí ẹnu làwa ń lò. Wọ́n dẹ̀ ti sọ pé Koiki tututututu irọ́ ló ń pa okay no problem. Ẹnu yìí náà la sì fi máa jà. Bí ẹnu yìí ni máa gbé lọ sí ojú ẹlẹ́gba nígbà tí àwọn zoo military bá dé nígbà táwọn náà bá rí pé àwa náà dúró tán. Tọ́rí pé àwọn boys yóò ṣeré ìyẹn ni wọ́n ṣe ń bẹ̀rù Biafra. Gbogbo tí Simon Ekpa ń sọ kò sílùú kan tó lè stop Simon Ekpa láwọn ọ̀rọ̀ tó ń sọ because only right to self-defence just like bí Israel náà ṣe sọ pé àwọn ń defend ara wọn just like bí Hamas náà ṣe sọ pé àwọn ní right láti ní country tiwọn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ẹ lọ gbọ́ kan tí brother uncle mi kan send ọ̀rọ̀ tí màá òbí tí wàá lè play nísìn tí màá dẹ̀ try láti play ó wà lórí fóònù mi. Mandela kọ́lọ̀ fọ́ọ̀rùn kẹ orí ta ló fún Amẹ́ríkà ní right láti máa power gbogbo kó máa ṣe police gbogbo àgbáyé ta ló fún wọn ní right kò sẹ́ni kankan tó fún wọn ní right and that is the advantage ta gbọ́dọ̀ lò nísìn because the world is not stable so tíjà bá ti bẹ̀rẹ̀ lókè lọ́hùn a gbọ́dọ̀ make sure pé a gbàsí fún Nàìjíríà dáadáa a máa wò pọ́mọ Tinubu ni ká gbàsí fún Tinubu ká forí ẹ̀ fagbọn ká gbàsí fún torí pé kò fẹ́ gbọ́ràn torí a sọ fún pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ká fà wálẹ̀ ẹja gbọ́n tí Lord Cameron sọ gbóhùn sókè Lord Cameron. Armed groups that are acting within Iraq and attacking British and American bases and troops. So we. ẹgbọ́n ọ̀dọ́ sọ àwọn ò láìkì yẹn ṣe rí Biafra àwọn tí ì ṣe gbogbo àtàkì British institution àbí kankan kò sí tó kàn án pẹ̀lú yẹn but ti Nàìjíríà wàá disorganize nínú ọdún yìí ṣọ̀rẹ́ ọdún tàwa yìí tó bá mọ Ifá lọ fi Ifá wò tó bá mọ ọ̀pẹ̀lẹ̀ lọ rù ó tó bá mọ àwẹ̀ gbà wọnú àwẹ̀ lọ kó ní kọ́lọ́hún tẹ̀ síjú tó ń lọ nínú ayé kó fi wọ̀n ẹ́ is a very very another important year èmi ò ní kankan máa ṣẹlẹ̀ o but ọdún tàwa yìí is going to be very very tough again. jókòó kó máa sọ pé they play ní London èmi náà ń play ní àwọn eléyìí ti dààmú ṣẹ́rí wọ́ọ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ ní Middle East wọ́ọ̀ ní ṣó ẹ̀ fún yín ní CNN àti kìíní torí pé wọ́n mọ̀ tó bá ń ṣó ẹ̀ continuously ara máa gbé àwọn aráàlú yìí lánàá ní London gbogbo protest tó jáde wàá fẹ́ tó 1.something million kí ló dé nítorí pé àwọn èèyàn láìkẹ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni Mr. Idris àwọn òyìnbó yẹn they are very very hypocrite àwọn ò fẹ́ jẹ́ kó affect àwọn nǹkan wọn ní Middle East àwọn kẹ̀rẹ́ dẹ̀ ní bàbá wàhálà àwọn colonialist àbí kí là ń pè wọ́n àwọn ò ní dárúkọ wọn bọ̀ gbogbo yín tí ń bá tẹ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó yẹ yín ibi tá à ń lọ ta ló dá wàhálà sí wa lọ́rùn so ibi tọ́rọ̀ wà nísìn is either they allow diplomacy or ó máa di irin sírin ìyẹn mo sì sọ pé ní 3 years ago tá a bá bọ́ sórí M1 a ṣe ń ṣeré ni bọ̀ bàbá kí tó yóò ní announce M1 lórí social media Ìgbòho ní announce M1 lórí social media media èmi náà ní announce ẹ̀ bọ̀ gbogbo ala máa rí báyìí mo dẹ̀ sọ fún yín pé 72 hours ìyàwó mi wà bẹ́ẹ̀ ó ń gbọ́ 72 hours èmi náà ń bọ̀ nsàlẹ̀ journalist gbọ́dọ̀ wá cover event èmi ò ní jọ màá jókòó àwọn máa ṣẹlẹ̀ máa wà níbí bẹ́ẹ̀ náà àjọ máa wá sàlẹ̀ ni journalist wà lójú ogun nísìnyí tó ń follow sójà tí Biafra bá bẹ̀rẹ̀ wàhálà gidi nísìn máa ra ticket wà láìtàlá máa bọ̀ nílé máa lọ sọ́dọ̀ Biafra torí mo mọ̀ pé tí bá sọ fún wọn pé Koikimedia ni tí mo dẹ̀ fẹ́ wà lẹ́yìn sójà wọn wọ́n á máa protect mi tá máa fi máa bó ṣe ń lọ lágbàáyé nìyẹn ẹ̀yin owó news ni ẹ má wá wo news wèrè Nàìjíríà ẹ wá gbọ́ Koikimedia fact lẹ máa gbọ́ níbí báyìí ìjà gidi ń bọ̀ ní gbogbo àgbáyé ẹgbọ́n kan tí wọ́n sọ wọ́n ti lọ fa wèrè ní kinní kan ká má sọ ìtókù àwọn kékeré wà lórí social wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí wọ́n ti lọ fa wèrè ní kíni wo Middle East a máa ṣé tèmi lẹ́ni tutututututu in tó máa gbóná ẹgbọ́n kan tó sọ ó ní ó ti wà red ẹjẹ́ rìn wáìnì díẹ̀ gbóhùn sókè David Cameron ọ̀rọ̀ àárọ̀ ìlélẹ̀ gbàtẹ́ kúkú ní gbọ́ news. In your view, is the real enemy here Iran? Well, there's no doubt that the malign actor in the region who is behind these proxy groups is Iran. Okay. Iran backs Hamas. They back Hezbollah. They back the Houthis. They provide them with weapons. They also back armed groups that are acting within Iraq and attacking
British and American bases and troops. So we know what they're doing. We know what they're doing is wrong. We call them out for it, and we're very clear about that. Our view is, look, take a step back from this. I mean, it's hard to think of a time when there's been so much danger and insecurity and instability in the world. The lights are flashing red, as it were. Flashing red. Danger, insecurity in the world. You want to say, it not go happen. Anyway, mo ti ń gbọ́rùn nǹkan ní kitchen, ẹ ká wine it down. Mo kí gbogbo alẹ́ nǹkan sí bàbá mi Oyèládé Amusa mo kí ń sà bàbá wa Bámidélé Mohammed mo fi tẹlẹ́dùmarè kí wa Amusu Ṣẹ́gun mo kí yín mo kí ọmọdé mo kí àgbàlagbà ìyá mi Jelila Eniola ẹ ṣé gan ni mà. Thank you so much for everyone. Bàbá wa Sheikh Rasak Abolore mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín àdúrà gbogbo wa máa gbà dáadáa ju bí a ṣe ń fẹ́ lọ nínú ọdún yìí. Bàbá wa ìyá mi Ọmọbọ́lá Ọládìméjì wọ́n ní Koikimedia is around bẹ́ẹ̀ ni wọ́n ti dé around báyìí ogun tó ń lọ lágbàá ilẹ̀ máa gbọ́ níbí báyìí. Mo kí àròlé mo ti ń gbọ́rùn oúnjẹ èmi kan concentrate mọ́ báyìí nísìnyí ìyàwó mi ti dá wa lálẹ́ báyìí gbogbo kitchen báyìí ló ń ṣe pàpàpàpàpà ṣayẹ ká gbé wálẹ̀ báyìí so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí i ẹ jẹ́ ká fọkàn balẹ̀ ẹ jẹ́ ká máa monitor nǹkan tó ń lọ àwa ò ní ṣépè fún Tinubu but a máa drag ẹ̀ a máa púlẹ̀ torí pé kí ni Yorùbá nation ta fẹ́ yẹn ó gbọ́dọ̀ gbọ́ ni a máa ránṣẹ́ láti bíbá a máa gbọ́ lọ́hùn bọ̀ yàn mí pé a máa disrespected mo sọ pé ó fún lóyè ní ọ̀wọ̀ tiẹ̀ àwa náà dẹ̀ fún lọ́wọ́ tiẹ̀ náà kò jù bẹ́ẹ̀ lọ òun ló wà ń bẹ́ẹ̀ nísìn kóun náà ọmọ olójú ọdẹ ṣe ń tẹ́ ẹ kó ṣe náà Mr. Koiki that 20 billion Rishi Sunak gave Ukraine and immigrant go pay am back àwọn tó máa wá sanwó school student ló máa san àtàwátà wà nílé Ọlọ́run kó ṣàánú wa gbogbo ẹ̀ ló lọ sókè nísìn àbá ti lọ sọ́jà nísìn mo lọ ràn àkọ́kọ́ ní Dustin land mo pè ìyàwó mi mo ní kí ni ṣe wá wọ́n bá oníbàálẹ̀ mi ṣèbí mo sọ fún yín tó bá yẹ pé èmi ni mo lọ rà nísìn máa ní bí mo ti yọnu owó yẹn ẹ̀bẹ́ ìlẹ̀ lọ rà fúnra yín nísìn mo ní kíní náà òun náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ náà kó ṣàánú mi mo àbá dẹ̀ gbedele tán nísìn àwọn ọkùnrin tá a bá jẹ mo kí bàbá mi Saheed Balogun ẹni tí mo bá wá dárúkọ ẹ má fi ṣèbínú bí ṣe máa ń sọ we love you all ẹ bá wa pín ẹ jẹ́ kó kárí ilé bí àkàrà ni ẹ jẹ́ kó pín alájà mo kí ní gbogbo òkè lọ́ọ̀ ní àjà mo kí ní Abẹ́òkúta mo kí Ajagun àwọn èèyàn ti ń tẹ aṣọ yẹn wọ́n ti ń tẹ̀ sí mi lójú báwo ni wọ́n ṣe máa gé tiẹ̀ wọ́n máa ná àǹkárá má ti ń lọ́lẹ̀ ẹni tó bá fẹ́ ra àǹkárá mo bá kò gbọ́dọ̀ kú comrade sọ̀rọ̀ lọ́sàn àti òkè bí ọ̀run kò sí wọ́n ná àǹkárá yẹn ti ń lọ́lẹ̀ so ọ̀dẹ̀ mọ̀ bí wọ́n máa produce mi I don't know but wọ́n lóye ní kọ́ sì máa ta àǹkárá lọ sẹ́ ẹ ní kọ́ bá wa produce àǹkárá àwọn tó fẹ́ ra àǹkárá ó ṣìpù ju kọ́ máa sọ pé kò sí àǹkárá carnival ni mo tún bẹ̀yìn lẹ́ẹ̀kan sí ẹ má ríran pé nǹkan kan máa ṣẹlẹ̀ níjọ́ yẹn o nothing ò ní ṣẹlẹ̀ o àlọ́jà o ẹ gbọ́ mi dáadáa o kò dí Yorùbá nation lọ́wọ́ o à ń lọ sìnkú ni o so kẹ máa sọ pé wọ́n ń gbógun bọ àṣọ yẹn o ẹ gbọ́ wa dáadáa o àpè ọba kódà àpè Tinubu náà kó máa bọ̀ àpè chief of staff gbogbo wọn la pè we are going to bury the Yorùbá nation mother ìyá ẹ̀ lẹ́rìn lẹ́yìn mi kẹ́rì so má wàá jalè níjọ́ yẹn o sórí kámẹ́rà Koikimedia tó bá lọ pick ẹ pé o kò lọ ṣe pickpocket táwọn boys bá nù ẹ nìkan Nasarawa ló ti máa bá rẹ o kọ́nà kó ṣàánú ẹ o so mo kí gbogbo alẹ́ nǹkan sí o ìyá dáadáa ló kú tá a fẹ́ lọ sin òkú wọn so mo kí gbogbo àwọn olúwo ẹ support wa tá a bá wá ní kẹ́ support voluntary ni kò ń ṣe dandan voluntary but ẹ bá support 3 million làwa need for media wa fún that day tí bá dẹ̀ ní that day media tèmi máa ti travel ahead ẹ kúkú máa bá ṣe máa ń lọ wọ́n dẹ̀ ti promise pé Mr. Koiki ẹ má wá lé o ẹ má ra ticket pẹ́ ń bọ̀ ń lé o èlò làǹkárá àǹkárá ìjẹrẹsì ni màmá kò wọ́n jù ó ràn pé bí i 2,500 àbí 3,000 kò ń ṣe tó wọ̀n tẹ́ bá send message sí mi ẹ lè communicate pẹ̀lú any other media nílé náà àti àwọn tó wà labroad wọ́n máa sọ bẹ́ẹ̀ ṣe lè ra àǹkárá tó o bá ń wá account number mi má mix number papọ̀ kó má lọ sanwó sẹ́lòmíì o 309-680-8848 ẹ̀yin tẹ́ ń fún wa kò ní tán níbẹ̀ ẹ̀yin tẹ́ fẹ́ fún wa tí ẹni ọmọ ìbúdẹ̀ ṣe máa ń sọ pé mo fẹ́ kọ́ fún lówó àní ni ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ èyí tó ṣe kókó jù nìyẹn everybody is invited olóṣù ẹ máa bọ̀ kò sí tó kàn wá so ìjà kọ́ là ń bá lọ à ń lọ sìnkú ni ẹ gbọ́ wa dáadáa o mo kí bàbá wa olóyè Ìgbòho mo kí gbogbo àwọn tó ń prepare Ìbà Gani Adams bàbá dáadáa mo kí yín bàbá mi Ọláwálé Jíbọ́nà wọ́n ní I always enjoy your lecture bó ṣe láti rí nìyẹn so ẹ jẹ́ ká wind it down torí I am just almost out of time. My name is OLAYOMI KOIKI. It is Koikimedia bringing the world closer to your doorstep.
ẹ má ní any question ẹ lọ sórí website ni section kan wà níbẹ̀ ani do you have any question ẹ̀yẹn type ẹ̀ síbẹ̀ màá reply yín èmi personally ni màá reply yín ẹ support wa we need a lot of help with our media so ẹ má dẹ̀ gbàgbé GoFundMe wa gbogbo ẹ̀ náà kó lè fi dá náà nínú ọdún yìí ni 2024 is a very very tough year mo kí ìyá mi mo kí àwọn family mi náà mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo state pátápátá mo kí ní Brazil o mo kí ọmọdé mo kí àgbàlagbà happy weekend àbí weekend tẹ̀ ti tán àtúntò wọnú Monday bí ojú ojí mi lọ́la àwọn kan ti máa ní Koiki ní òtútù gbogbo ẹ̀ wá dúdú gbogbo aago mẹ́rin bá ti lò nílùú òyìnbó báyìí gbogbo ẹ̀ máa dúdú ni kọ́lọ́n bẹ́ẹ̀ Elédùmarè kó já rí Yorùbá nation wa ìgbà ní kíákíá ọdún wo ló máa bọ́ sí I don't know kí gbogbo akákọ̀ prepare mind wa pé anytime any day tó bá ti yá àbọ̀ sí má believe gbogbo nonsense àwọn jagbajanti sọ ti gba country o gbogbo yẹn fàbú ni gbogbo ẹnu mo fi sọ jìbìtì ló wà níbẹ̀ wọ́n ń ṣe awareness ní tèmi rí níbẹ̀ nìyẹn kódà Wálé Àlè ẹ̀gbọ́n mi ó ti ya jábọ́ tiẹ̀ but at the end of the day Yorùbá we are one but ọba náà wọ́n ṣe pẹ̀lú wa ẹ fi wọ́n sílẹ̀ wọ́n ní Tinubu can't single-handedly pull down the constitution so we hope and see. Thank you so much. Have a very good afternoon. Good evening. Bye for now. Orílẹ̀-èdè. Kàgbéga. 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 Kàgbéga fàyèrè. Ìgbàgbọ́. Ìgbàgbọ́ wà níbẹ̀. Bàtí bẹ̀rù. Bàtí bẹ̀rù làwọn ọmọ. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká jọra. Ìṣọ̀kan. Ìṣọ̀kan tó mìíràn. Ìkẹjẹ ká máa lè bá. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire. Àtọ̀hún tó dára. Ọmọ Olúwa dìde. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Tó àdúpẹ́ fún gbogbo wa brother mi tẹ ní bàbá yín kú Ọlọ́run bá ń foríjì wọn dáàdi wa ẹ̀gbọ́n mi Jimoh ẹni I lost my dad last Sunday that is why I have not watched or got in touch kọ́lọ́n kó foríjì gbogbo kú o kọ́lọ́n kó wà pẹ̀lú ilẹ̀ Yorùbá o wọn nígbàlẹ̀ mọ́ wa lọ́wọ́ o inshallah láṣẹ Èdùmàrè ó tún di ìgbà tá a bá ríra àwọn kan máa ń bèrè pé nígbà wo ẹ̀yin ní kẹ́ tán notification bell yìí nígbà tá a bá ti jáde ẹ̀gbọ́n wa akọ máa play kankan tá a máa fi máa close gbogbo broadcast yẹn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ó yẹ yín nísìn so that is about it good night and bye for now Yorùbá nation no going back. Brother Island Aja, maybe blue side, Jagamo, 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 that's Ibo, Ibo, don't get you out of this, you might be too much.